Now, before we call it a day with you, are you representing very dark man in the case against Mr. Chimbo? Yes, indeed. You said he does not even have 100,000 naira to pay when he has been asked to pay 1.1 billion naira. For what? Pay 1.1 billion naira for what? Over what? You know, I don't want to discuss this issue because this is not a court of law. And again, I don't want to reveal our strategy to the other side. So we have no comment. This is nothing serious. He's going to be arrested. Oh my God, we are so scared right now. You're scared? Yes. It's a joke. It's a complete joke. Yes. ó náà lẹ ti gbọ́ lẹ́nu Dèjì Adéyanjú tó jẹ́ agbẹjọ́rò fún very dark man yìí o ṣùgbọ́n dẹ́ndé ọ̀rọ̀ ń bọ̀ ẹ̀ tún gbọ́rọ̀ lẹ́nu Dèjì sí o nínú ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọ lè tún ní ẹ káàbọ̀ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi tàkùrẹ́ tòǹdó mo fi ti gbogbo ilẹ̀ Yorùbá tẹ̀gbátẹ̀gbá ti Ọ̀yọ́ tọ̀sún gbogbo bí pátápátá bó ti jẹ̀bú mọ́ ni mi ò kí mo fi kí ti jẹ́sà káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọ ìlú tòní lérèfé náà láwọn gbà wọlé náà lágbà wọlé ojú fèrèsé láti yọjú ẹjá kúrò lórí ti very dark man lórí ẹ̀sùn tí wọ́n fi kàn ní lọ́ọ̀yà rẹ̀ ń sọ̀rọ̀ sí ẹjá wá dọ́dọ̀ ti El-Rufai níbi tá a ti gbọ́ El-Rufai mọ̀ fẹ̀sùn kan àwọn mínísítà ààrẹ Tinubu tó bá sì ti di ẹ̀sùn wípé èèyàn ń gba rìbá ẹ̀sùn wà bàjẹ́ ẹ̀sùn corruption kì í ṣe èèyàn kan ní ẹ̀sùn máa ń bá ẹni tó fún èèyàn àtẹni tó gbà wọ́n láwọn mínísítà kan sanwó kan tó gba portfolio ni mo ní tá ń fún wọn portfolio ṣé bá ààrẹ Tinubu ló yàn wọ́n síṣẹ́ ṣé wá ṣe ń tóun sọ ní wípé ààrẹ Tinubu gbowó lọ́wọ́ wọn àbọ̀n ní ẹ́jẹ̀ǹtì tí ń bá wọn gbà gbọ́ wẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ lónìí o wọn El-Rufai ló sọ bẹ́ẹ̀ gbọ́ gbogbo àlàyé tí Dr. Abati ṣe lórí ọ̀rọ̀ yìí. Over the few years and months, we've been looking for clues. Police, they've investigated the matter and they've arrested a couple of people. Yeah. And as God will have it, a confession came through to me. Okay. And it did not come through narrating how Mohbad actually had a fight with the wife. It came with a clip, 30 seconds video from the brother, Adura Aloba. And upon that, the onus was on us as a foundation to further investigate that and ensure that we see through to it and know that, is this real, is this not real? And we put up a press conference to smoke more information out. And luckily, he attended. Yeah. He was given the open field to express himself. And it led to another revelation. That was when we got to know that the 3 seconds video has an extension, and it is a 10 minutes video. Wow. And then in the confession, via TikTok DM, he wrote, he said, I have a video of a fight between Cynthia and my brother. And then he further explained. Cynthia being? Wumi. And then he further explained that she pushed my brother and he knocked his head on the floor. Okay. Now I said, for me to believe you, can I see a clip or anything related? He sent a 30 seconds video, partly blood. I'm like, I investigated. Is this Mohbad's house? And at the end of the day, went through the police, we got an order to enter into Mohbad's house. And the tiles of the floor looked like that video that was sent to me. I said, I'm not going to stop. And then I wrote a petition to the Assistant Inspector General of Police. I wrote to the Lagos State Command, SCID. Suddenly, nothing is happening. A snail-paced investigation was going on, and I was ambushed. Okay. The Commissioner of Police invited me. Oh, it's not Adura that was shutting you up. It's one Damola Ainde Abib. Ainde Abib was also one of those that took Mohbad's body to the hospital, and it was declared BID. So either of them, they are credible witness. I pressed further. And that was when it came to the press conference, and it declared that, yes, in that video, 3 people were there. Mohbad, the wife, and 1 person. He refused to mention the name. We became more curious. You know, they came, they disrupted, and he left. I went to report to the IG. I can't do this on my own. I can't put laws into my hand. This guy has got something to say. And he was invited to the IG. That was where he gave the identity, the description of a third person, one Zomo. He now said, oh, the third person is one Zomo, and the wife, and Mohbad. Okay, what does he do? He gave a description. I started doing everything I can to smoke the guy out. And by the time I was doing that, the wife came on your show, on TVC here, and said, oh, it's one guy, Mohbad's friend. That was the person she was fighting with. You were fighting with your husband's friend. And Mohbad will now be recording your fight for 10 minutes in his own house. So you think there are several lacunas in this investigation? Terrible lacunas. And when you look at it, there are allegations of fight here, there, and there. And I'm looking at it. This is Nigeria. We want it to get better. Whatever the case may be, sentiment must be set aside. Fine, the public was so much loud, and attention was shifted on people from outside. But this is homicide. And
with the look of ẹ̀wọ̀ things. mẹ́rẹ̀ ibi tá a já sí orí ọ̀rọ̀ Mohbad ní update làwa fún yín. Yomi Fabiyi ó kó ọ̀rọ̀ dàálẹ̀ ibi tí Wùmí ti lọ ṣe interview station ìkànnà àwọn station tó lọ ní Yomi náà gbà lọ wọ́n wá ń bí pé kí ni gbogbo ohun tó ń fa wàhálà. Ó kó gbogbo ẹjọ́ bí àdúrà ṣe sẹ́ndì kílíìpù kan sí ẹ̀sìn mọ̀pá gbé máa nǹkan náà wà tó pera rẹ̀ ní African kìíní kan tó tọ́gbọ́n sọ̀rọ̀ sí Yomi tó ní fídíò tí ò sí nǹkan kan nú ẹ̀ náà sẹ́ndì sí Yomi ṣùgbọ́n Yomi ní ríbì kan tó jọnú lé Mohbad náà sì gbàbẹ̀ lọ́rùn sí rí pé àti táìsì tán fi ṣe lé Mohbad àti tó wà nú fídíò the same thing ni pé gbogbo àwọn kìíní náà wá ń sọ wípé àṣé oní 10 minutes míì tún wà yàtọ̀ sí oní 3 seconds fídíò ní 3 seconds tán sẹ́ndì sóhun bó sì fóònù ẹ̀ sì wà ńlẹ̀ ẹ jẹ́ ká wá ká ní access sí fóònù olóògbé ìyàwó rẹ̀ náà wá ẹnìkẹta tán fẹ́ dárúkọ tẹ́lẹ̀ wọ́n tún dárúkọ òun náà ìyàwó ẹ̀ náà tún ṣe mistake dárúkọ títí tóun fi morúkọ ẹni yẹn òun gba ọ̀dọ̀ AIG lọ AIG ní ọkọ̀ fẹ́ da gbogbo ẹ̀rù mọ́ lójú ṣùgbọ́n nígbà tó yá ló ń sọ fún AIG pé òun ò lè dá ṣiṣẹ́ yìí ẹ̀yin iṣẹ́ yín gangan ni àwọn kan ń ṣèrànlọ́wọ́ ni àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn wá ń bi léèrè pé kí ló rò pé ó ń dá iṣẹ́ ìdúró kí ló rò pé wọ́n lè ṣe wá tún mẹ́nu lé ọ̀rọ̀ fóònù yẹn gangan pé ẹni tó ní tó di fóònù Mohbad mú gangan ni àṣírí wà lọ́wọ́ rẹ̀ pé wọ́n ní ìwà àti wọ́n ní Mohbad Wùmí ń bá ọ̀rẹ́ Mohbad jà ó sì tó 10 minutes wọ́n lòun ló wà nínú fọ́nrán 10 minutes yẹn táwọn ń wá báyìí táwọn fẹ́ ní access sí ó sì sọ pé ọkọ rẹ̀ ló ń rìkọ́dù torí wọ́n ní Wùmí náà wá sórí TVC bí náà ló wá tó ti wá sọ pé ọkọ òun rìkọ́dù àwọn póun ò bọ́kọ òun jà pé bọ̀bọ́ yẹn ló ń bá jà ṣùgbọ́n fọ́nrán yẹn wọ́n ló tó 10 minutes sí ọkọ rẹ̀ wà mọ́ wọ́ọ̀ràn níbi tó ti ń bá ọ̀rẹ́ rẹ̀ jà fún 10 minutes òun náà ló sì mú fóònù dání tí ń rìkọ́dù yẹn gbọ́ àwọn mẹ́ta ló sì wà mẹ́yàn kan ní ó sá rìkọ́dù kọ́mọ̀ yẹ pé wọ́n Yomi ní ó tu gbogbo àṣírí tá à ń wáyé ní ó tu ta. And when you look at it, the 3 seconds video has an extension, and the phone is with the Commissioner of Police in Lagos State. The former Commissioner of Police, when I was invited to the Commissioner of Police, I was the victim. I was the one that wanted to be defrauded. I asked that, have you seen the extension of this video? The police officer told me in clear terms that they are not treating, or they are not going to be looking into that area. They are only going to be looking into impersonation. I said, your command is investigating a bigger crime, homicide, murder, and you're looking for what by Mohbad. And somebody sent this kind of a message with a 3 seconds video that you know the remainder is in the same phone with you. And you don't want to open it for me to see. You don't want the world to see. What is going on? The officer said that is not the area of interest. Now they are shielding that phone, which is a key. To be honest with you, if that phone is opened, it will lead us to something that will bring closure to this matter. We have the opinion that the key suspects that are needed in getting justice for Mohbad are in that video. So what more have you done to ensure that the police can gain access to that video and conclude this investigation? Thank you so much. I've written to the Commissioner of Police. We're meant to do a protest on the 27th of February. The Commissioner of Police, new Commissioner of Police, Mr. Moshood Jimo, he said, please don't do it. Honor me. Bring your protest to the command. Come and express yourself. And I gave my speech. I expressed myself that your command is not meant to cover up for criminals. There is a phone that is domiciled in this command, Commissioner of Police Special Squad 1. They have the phone. Okay. The 3 seconds video has got violence in it. The extension is in the same phone with you. Use the phone and copy it to the DPP, Director of Public Prosecution, so that it can help them in coming up with the advice. They refuse to do that. And so, that is the bone of contention now. So let's talk about Wunmi now. Has she been involved in this investigation with you as well? Because she made some allegations some time back. No, the point is, it's quite sad. It's funny that while I'm fighting for the father of our son, I'm fighting for justice for Mohbad. Yeah. She's meant to cooperate with me. But what I am seeing is unnecessary banters, blackmails. And for somebody like me, I'm not going to be moved. lẹ́yìn náà ti ríbi tí Yomi há sí ó há sọ́wọ́ ìyàwó Mohbad sọ́wọ́ àbúrò Mohbad sọ́wọ́ àwọn ẹbí Mohbad ó há sọ́wọ́ ọlọ́pàá ta lẹ rò pé ó lè gba justice fún Mohbad ṣùgbọ́n ọ̀rọ̀ yóò ti tan ogun nìbọn ro Mohbad ọ̀rọ̀ rẹ̀ mọ̀mọ́ yìí ni ayé tí wo bí tí ó twist sí yóò rí justice èmi gbàgbọ́. láti dé Rivers State níbi tá a ti gbọ́ pé Wike náà tún rìnrìn àjò lọ sí Pọ́tà ó lè bá Fubara ẹ̀sìn mọ̀ páwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin bẹ̀. wọ́n ti lọ on indefinite recession wọ́n ti close the house kò sí èèyàn lásẹ̀mblì mọ́ bó tiẹ̀ jẹ́ wípé Fubara sì ń dúró dè wọ́n ṣùgbọ́n ẹ̀gbọ́n gbogbo tí Wike ṣe o gbogbo tó sọ gbogbo tó ṣẹlẹ̀ gangan lónìí náà ni àwọn tó sì tẹnu àbùkù bá ó ti bọ́n sọ̀rọ̀ náà ti ìjọ people tó jẹ́ pé bẹ́ẹ̀ gan ni Fubara ti wá
bẹ́ẹ̀ náà ni àwọn kan ti wá ń jáde wọ́n làwọn ò ní gbà wọ́n gbọ́dọ̀ àwọn ní Niger Delta Freedom Fighter wọ́n kó bọ̀ jáde wọ́n kó gbogbo ẹ̀ wọ́n kéwé sórí. ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n múra àjà ni o àjọ fojú wa wò lónìí. báwo eléyìí tá a mọ̀ fi àní pẹ́ nínú ìròyìn ti lérèfé lónìí ẹjẹ́ àdọ́dọ̀ ti ọlọ́ládé Mr. Sake Mr. Money bàbá rẹ̀ lẹ́ ń wò bàbá rẹ̀ náà gbóhùn òkè bẹ́ẹ̀ náà làwọn òye kan àwọn ẹbí àtàrà wọn ṣùgbọ́n bàbá rẹ̀ wípé irọ́ bí ìyàwó ẹ̀ bá fi ilẹ̀ tó jẹ́ ìyá Àṣàkẹ́ àwọn ò ní fi ilẹ̀ wọn sì gé àwọn létí lọ ń ta wọn ó dárúkọ ara ẹ̀ ìyẹn bàbá gangan ó lóun kọ́ lòun sọ lásàkẹ́ ó lórúkọ ọ̀yẹ́ ìdílé ìyá ló ti mú yùn ó lọ́lọ́ládé tó ń sọ ó ló ń jẹ́ ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kì í sorúkọ kò jórúkọ tó ń fún orúkọ ìyá rẹ̀ ní jẹ́ ó ní rárá o ìjà ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun lóòótọ́ tó jẹ́ ìyá rẹ̀ ṣùgbọ́n báyìí ìjàlódé tó ní dòwe o gbogbo ẹ̀yin tẹ́ bá dá sọ̀rọ̀ wọn ni kò mọ̀ dá kéèyàn tètè mọ̀ gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀ o bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ torí ọlọ́ládé Mr. Sake náà ti sọ̀rọ̀ ṣùgbọ́n inú àkójọpọ̀ ròyìn láti mú yẹn wá ní àkọ́kọ́ fi eléyìí domi tútù wájú tí bàbá rẹ̀ lákọ́kọ́ mú ṣáájú wọ́n ṣàlàyé àwọn nǹkan kan bẹ́ẹ̀ ni wọ́n mẹ́nu bà ọmọ rẹ̀ náà tán ń pe ìpè wípé kó wá ṣe DNA ìyàwó tó bímọ fún náà wà ń kalẹ̀ gbogbo ẹ̀lẹ́gbọ́ àwọn ti sàlẹ̀ ìkọ́ ẹ̀ bá ń tẹ̀ sí tá a bá dénú àkójọpọ̀ ròyìn àmọ́ gbọ́rọ̀ lẹ́nu ọlọ́ládé Mr. Money fúnra rẹ̀. Ẹ̀sà máa ń kọ́ nípa máa ń ìsàlẹ̀kọ́ àwùjọ yóò ìsàlẹ̀kọ́ a máa ń kọ́ ọ̀rọ̀ mọ̀ lóbì àtẹ̀dọ̀hún ayé ìṣòro. Wọ́n ní bí ìgbẹ̀yìn lápò ìgbẹ̀yìn wá ṣẹ́ni pàìmáàtì ìsàlẹ̀kọ́ láwà ṣẹ́ni ojúlọ́pàá jẹ́ ti ayé lẹ́wà rẹ̀. Orúkọ tèmi ní Fàtáì alias Malo Bàbá Ahmed Àyìnbí Ọlọ́ládé ọdún sí. Àṣàkẹ́ mọ̀ mọ́ Àṣàkẹ́ yẹn ìyẹn lè yẹ nìyẹn. Ẹ̀kọ́ lè mọ̀ pé ìní bàbá ẹ̀ ní. Orúkọ tèmi sọ ni Ahmed Ọlọ́ládé Àyìnbí ọdún sí. Orúkọ ẹ̀ nìyẹn. Orúkọ tó ń lò ó fi ń kọ́ ni. Òun náà Àṣàkẹ́. Bàtẹ́mi náà ń kọ́ ni. Malo làwà àwọn náà lò. Bàtàwọn náà ń kọ́ ni. Malo làwà àwọn náà lò. Èmi sọ ni Bárẹ́ Mustapha Abíọ́dún tí gbogbo ẹ̀yin lọ́gà tẹ̀ pé gbogbo ẹ̀ káàkiri. Pé gbogbo nǹkan tá a sọ pé fake ni kò jẹ́ fake o. Bàbá àkọ́kọ́ tó bí Àṣàkẹ́ ni. Ìyàwó ẹ̀ tó bímọ fún lélẹ̀. Ó fi sínú àtọ̀wọ̀ ẹ̀lẹ́kùnlẹ̀ ìlẹ̀. Tí bàbá ẹ̀ ń tọ́jú àwọn méjèèjì lọ́jọ́ wà yìí lọ́jọ́ ń tọ́jú ẹ̀. Yínká TNC, we need to stop all this trash about this man. Gbogbo wa la gbàgbọ́ gbogbo ẹni tẹ́ gbàgbọ́ alágbàdo àtẹ́kọ̀ ọmọ tọ́jú wa. And to all men, ẹ gbàgbọ́ àgbẹ̀ atọ́kùnrin àtòbìnrin kí ọmọ ní àánú wa lójú. I'm begging you, Ọlọ́ládé Mr. Money. Wale, I'm going to send this thing to you. You know we have talked, and you need to send Solamide, which we will be promising in the midnight. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. He should come and go the meeting. Even kí gbogbo Nigeria dá 10 billion fún bàbá ìlérí. If Àṣàkẹ́ should drop 1 million, it's going to make him happier than the money we have donated to him. That is one thing I want you to know. And Quran ti sẹ́yìn Ramadan lawa. Ó ti ní ayé ọ̀sán ìzáàrù. Gbogbo nǹkan tábàṣe láyé ìyá máa jèrè ẹ̀. Ọlọ́ládé, I want you to grow. Which you have grown already, and we need more about it. Almighty Allah will keep on putting you more enough about it. Please take care of your daddy. I'm begging you for the sake of Almighty Allah. Malo for daddy ẹni, kò ṣe daddy ti tèmi o, daddy ti ti ẹni o. O lè fi bàbá mi ṣe bàbá o, bàbá ti ti ẹni. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ tó máa fi tọ́jú bàbá ẹ̀. Me, I'm not going to go to your mother's matter, but you need to do the needful and take care of your father. ó dá ẹjẹ́ àyàbàrà ẹjẹ́ adé Ọ̀ṣun state lẹ́dẹ̀ gangan là ń lọ níbi tá a ti gbọ́ wọn ní ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ògún Fúnmiláyọ̀ wọn ló fàbọn yóò fi ìbínú ó fi yin èèyàn kan àwọn ìyá tí wọ́n ta ọtí pẹlẹbẹ káàkiri wọ́n ní ó ra energy drink lọ́wọ́ rẹ̀ ó sì sọ pé òun ó transfer owó fún kò sì tètè transfer owó nìyóhùn bá fàlẹ́ tí a sọ wípé bọ̀dá ẹ fún mi lówó mi ọjà mélòó ni mo gbé sórí tẹ́ tún fẹ́ mọ́ yọ́ ń bẹ̀ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ní bó ti fàmọ́ yọnu pé sóò mọ̀ mí ni nílẹ̀ yìí Ògún Fúnmiláyọ̀ bá yìnbọn ó sàpà ẹni ẹlẹ́ni ṣùgbọ́n wọ́n ní ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí mo ní à ń sọ fáwọn ará bí wọ́n tí ìmọ̀ tó tẹ̀ wọ́n Nàìjíríà ọjọ́ tí gbogbo ó bá polúkúrú musu báyìí àwọn ajínigbé ó mọ̀ jáde lápò ọ̀tún àwọn jàǹdùkú ẹlẹ́gbẹ́ òṣèlú wọ́n jáde lápò òsì lọ́wọ́ iwájú ti ẹlẹ́gbẹ́ òkùnkùn ó jáde àwọn ajínigbé sowó apààyàn tẹ́rọ́rìsì agbébọn àwọn jihadisi gbogbo wọn jọrọ lura àwọn ogbè ó wà yóò bá dàrú bí ẹsẹ̀ tẹ lọ ẹ mọ nǹkan kan tẹ́ Nàìjíríà ẹ mọ wòra yín ràn ẹ jẹ́ àkọ́ bẹ́ẹ̀ lè láàmú fi káde gbogbo abala lérèfé àti láàní pẹ́ Amẹ́ríkà là ń lọ o wọ́n ní ààrẹ Trump tún gbọ̀nà mí yọ o lamẹ́ríkà wọ́n ní ambassador wọn ní Amẹ́ríkà láti South Africa ambassador South Africa lamẹ́ríkà wọ́n ní òun náà lé dànù pé kó gboko bàbá rẹ̀ lọ kó ń jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálà mo ní Trump ti ń wo ọ̀nà tí ó gbà tí ó fi yọ oró lára South Africa
ẹ̀bá náà ń tẹ̀lé Russia gọ̀ǹgọ̀sù èdìdà rẹ̀ bó ti gbọ́n tó náà ló gọ̀tò wọ́n ń tẹ̀lé Russia ọ̀nà tí Trump ó fi ṣìyàn lè sí ni ọmọ wa lọ́rọ̀ kan wọ́n sàní wọ́n ti lé padà lé wọ́n láwọn ò fẹ́ l'Amẹ́ríkà tó bá wù South Africa kán yànyàn míì wá wọ́n lélẹ́yìí wọ́n ló ń sọ̀rọ̀ sí Amẹ́ríkà ó sì ń sọ̀rọ̀ sí president àwọn wọ́n ní ó ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tó lè da ogun lẹ̀ wọ́n ní torí ẹ̀ wọ́n ní àwọn ò fẹ́mí ẹ̀ láàtàn àwọn mọ́ wọ́n ní kó kẹ́rù rẹ̀ kórè mọ́ púrúfù superiority rẹ̀ láti South Africa rẹ̀ pápápá wọ́n lé dànù bóyá àwọn tí South Africa náà wà létí USA dànù àmọ́ wo nítorí South Africa náà wọ́n gbàgbẹ̀rẹ̀ àmọ́ wo ilé tí ó fọwọ́ lálẹ́ jù fúnra wọn torí Trump náà sì rèé kò gbàgbọ́ wà ní ríjù báyìí lọ́nà abala lérèfé ní pápápá gbogbo ilé tá a ti mẹ́nuba ẹjẹ́ rè kógojá lórí ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí báyìí ẹ bá pín kó kálí kó kákó ẹjẹ́ pàdé ńbẹ̀ ibẹ̀ la fi pàdé sí yóò dáa fún wa. àsìtò ń tọkẹrẹ jómijó àwọn náà jọ ń jà ó jómijó ìjàre mo wá là àsìpì mi ní mú jẹ èmi kọ́ àsìlò fi ọ̀kẹ́rẹ́ ní mú jẹ èmi sọ̀kẹ́rẹ́ o ìjàre mo wá là o òòyà ẹgbà mi lọ́wọ́ rẹ̀ jómijó rí kó sọ̀nkì láfi bẹ̀rẹ̀ ìyá wa tó fún wa lórin ẹ̀ bá wọn pàdé nínú abala comment section àwọn náà fún wa lórin náà rán wa létí bẹ́ẹ̀ náà ni èmi náà rántí kan bó ti jẹ́ wípé bàbá Fẹlá náà kọ́ ń gbà kan náà ìyẹn làwọn èèyàn máa rántí jù àlùjàn kíjàn àlùjàn kíjàn gbogbo ẹran pa yèyí rẹ̀ jẹ́ àlùjàn kújàn lọ́tún gbé tiẹ̀ òwúrọ̀ ọ̀run ajá ni bàbá Fẹlá lò ṣùgbọ́n lọ́tún náà lò nínú kinní yẹn lọ́tún gbé tiẹ̀ òwúrọ̀ ọ̀run o àlùjàn kíjàn lọ́tún náà ni ajá nínú orin yẹn àti mí ìṣe ẹ̀pọ̀ ìkan eré orin folk song ìkan orin àlọ́ àpamọ̀ àpagbè àlọ́ àpagbè wà àlọ́ àpamọ̀ wà àlọ́ pọ̀ lóríṣiríṣi ṣùgbọ́n bàbá wa kan náà àbí ìyá wa wọ́n pàkíyèsí wa sí pé a ti lọ́pọ̀ o a ti lọ lójúpọ̀ o mo ní ó dáa àṣàyàn bẹ̀ orin ni mo fi gbé wọlé mo fi kí n káàbọ̀ nínú ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè tòní gbogbo yín mo rí gbogbo ìdájọ́ tẹ́ ẹ ṣe fún Ọ̀gbẹ́ni ọmọ yẹ́lẹ̀ jùlọ ó ti yẹ́lẹ̀ fún ó yẹ́lẹ̀ fún ó náà sì rìn ó ti yọ mẹ́sẹ̀jì ó ti yọ kọ́mẹ̀ntì ẹ̀kọ́ lórí kínní mo mọ̀ bá pín ní ẹ̀ ní ó ti yọ kó mi aláwọ̀ òbí onímọ̀ náà fìkì ó wá sì sọ ni ṣùgbọ́n ó ti forí kó tó fẹnu ara rẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ̀yin olólùfẹ́ wa gbogbo ẹ̀ ń bá nawọ́ ọbí sẹ́yìn náà kó tó na ẹyọ kan báyìí yóò mọ forí rẹ̀ kó ní ẹ̀ẹ̀mejì ọ̀nà méje ni yóò mọ forí rẹ̀ kó bá ṣe ń gbìmọ̀ bí fún yín báyìí torí ìfẹ́ tẹ́ fi hàn mí bẹ́ẹ̀ náà ni ìgbìmọ̀ wọn yóò mọ parẹ́ mọ́ wọn nú èyí tí ò bá parẹ́ mọ́ nú yóò forí ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ kò jù bá náà lọ ẹ mọ̀ kọ́ wà ìṣépè ń bí àsìgbèpè láàyè ṣùgbọ́n nínú ti èní yìí pẹ̀lú èpè táwọn èèyàn dá padà fún ẹni tó ní wọ́n bá ń dá padà fún àìṣépè ń bí gbogbo ilé ìtẹ́ bá rí inú abala comment section lónìí wọ́n kó jọ wọ́n bá ń dá padà fún ẹni tó ní ni yóò dá fún yín gbogbo wa kò sí tí ó kù kó òjijì láàrin wa láṣẹ Ọlọ́run Ìdùmarè á pẹ́ á lò ọjọ́ wa tán láṣẹ Ọlọ́run ó tún wá forí ọ̀fẹ́ kún àtàánú kò ní yẹ lẹ̀ fún yín ọmọ ẹ̀yẹ yìí ló ti yẹ lẹ́fẹ̀ẹ́ léyìí o ní tó sì pè ní orí yóò dá fún yín ó sì rìn ìfẹ́ làwa ló ń bí ṣùgbọ́n àní gbà kéèyàn kan kó wá sọ kó wá introduce ní táàkì ṣe ń bì torí ẹ̀ á palẹ̀ ẹ̀mọ́ fún a kò lè lọ́wọ́ ni ó ní àwọn ìròyìn pọ̀ nílẹ̀ àráàyè tiẹ̀ yóò ti bá àná lọ ó ti di past lónìí ọjọ́ karùndínlógún 15 of March oṣù kẹta nínú ọdún 2025 náà ni o ọdún oṣù tó ti pín méjì báyìí tí ó bá tún fi di ọjọ́ márùndínlógún mi á tún ti lo oṣù tán á tún bọ́ sínú oṣù kẹrin abẹ́ẹ̀rí à ń lá àlùyọ́ lọ ti wà nù ṣùgbọ́n nínú àlùyọ́ tá à ń lo àǹfààyọ̀ pọ̀ tiẹ̀ àwọn ògbàbàmíjẹ́ láàyè àgbà depression láàyè ń bí nítorí orúkọ pọ̀ tẹ sọ mí oyè pọ̀ tẹ fún mi bá rìn gínìgínní bá bá rìn yàn gínìgínní bá bá rìn yàn kí ni mo ń ṣẹlẹ̀ èyí ọmọ rẹ́rìn ni bàtà wà lọ́mọ kékeré tó bá rìn wọn gánigánì báyìí àmọ́ rẹ́rìn ni nítorí bí mi bá rìn gínìgínní ẹ̀yin náà rìn mí gánigánì ibà rìn gínìgínní tí kú mi àti kú yóò rìn gínìgínní èmi náà níbọ̀ pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dá àyà ó gbóye tẹ́ fún mi lórí ìkànnì ó ní mí nì kì í kàn ṣe pé akàrò sọ torí nínú abala comment section àyà ó wà ọ̀pàpọ̀ parada ọ̀gá rẹ̀ ó dà àyà
nínú àkójọpọ̀ òròyìn náà àyà ó tún paradà dọ̀gá rẹ̀ lábàámọ̀ báṣẹ́ lọ àmúra dára wa lára yá àmúnú ara wa dùn ọlọ́run sì fayọ̀ kún wa bẹ́ẹ̀ torí ẹ̀lẹ́ tún ṣe pè mí ní ibà ayọ̀ mi kún ibà ìfẹ́sowápọ̀ ìfẹ́ là ń lò bí ẹ̀rí pé gbogbo oyè yẹn ló nítumọ̀ ẹ tún pè mí ní ibà ọ̀páka ọkọ̀ òpè kìí ṣe mi ìwà aṣọ kọ yín ẹ̀yin bàbá wa ẹ mọ́ bínú sí mi lórí ìkànnì lásìkò tá a bá ń kàròyìn nínú ìpàdé ọlọ́mọ ìlú gbogbo ẹ̀ ń bá láyà bí èmi lọ́kọ wọn bẹ́ẹ̀ náà lẹ tún pè mí ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo táwa ń sọ bí àtẹnu àbùkù báyẹn sáà rìpọ́ọ̀tù ni sáà wà á lẹ́ẹ̀jẹ̀ ni ẹ̀sùn ní lágbàtà tí ń kàròyìn àpabio ní ìsìn àfẹnu tàbùkù àpabio àwọn akọ́lá àkàròyìn tí náà tàṣí ẹ̀ ń fojú ẹ̀ rí làwọn àǹkà fẹ́ bó ṣe jẹ́nu àwa ò ní àǹkúrí pa afẹ́ báyàn lórúkọ jẹ́ bó bá ṣe rí làṣẹ mọ́ là mọ́lẹ̀ ìgbà tí bàbá Ọbásanjọ́ jáde tó sọ̀rọ̀ sí Buhari sáàsọ ìgbà tí USA lọ́nà fẹ́ sanction Nàìjíríà ṣé àṣọ bó ṣe rí àfómìlà wa ìyọ́pọ̀ ń bẹ̀ àìsí ìfikún bó bá ṣe rí bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà gbé wọn débẹ̀ sẹ́mi ìgbé yín débẹ̀ náà ni ẹ tó lè pè mí ní ibà síjú abẹ́ǹkò ibà kanjú abẹ́ǹkò sẹ́mi kanjú abẹ́ǹkò náà ni gbogbo ìtẹ́ fi mí jẹ ló nítumọ̀ àwa ìkànnì dédé wà wàwí ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lẹ́wàá fi sí ibà kéde fún Yorùbá Nation káàbàtà ṣé ní ìṣẹ́bà kéde fún Yorùbá Nation oyè sí pọ̀ lọ rẹpẹtẹ bó sì ṣe pọ̀ tó náà ló ṣe nítumọ̀ ìyá wa Sadi Johnson ti ẹ̀ ní ọjọ́ wò láwùyé a máa ń kára mọ́ ní ó ti dá abẹ́ wọ́n dá àwọn ẹ̀wọ̀n jà á pọ̀ pápọ̀ lọ́pọ̀lọpọ̀ jù ká mọ̀ bá àgbà táìmọ̀ ara wa nínú àkórí ìròyìn láti mọ̀ dàm tútù wájú táàmù tẹ̀lẹ̀ tútù níwọ̀n bá Yorùbá tá a gbọ́ iná àwa mọ́ gánìṣì àmọ́ dára sí kékeré àgbọ̀ Yorùbá púpọ̀ kékeré tí báyìí la gbọ́ ṣùgbọ́n kékeré tá a gbọ́ náà mọ́ fi dára alára àgbà ìdá Ọlọ́run ní jẹ́bẹ̀lú fún aláràdà kò ní gbára lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa mo sì dúpẹ́ tẹ́yìn náà ń tẹ́tí lẹ́kọ̀ọ́ tẹ́ ń wá àyè lẹ̀ tẹ́ ń wá ẹ̀yin náà àyè wà fún yín nínú kọ́mẹ́sẹ̀sàn àjọ ní platform yìí ni ó dá o gbogbo ilé ìtẹ́ rí nínú lérèfé ibo láti rí ojú bó láti yọjú ojú wíńdò ojú fèrèsé láti yọjú eléyìí táwọn ọjọ́ inú lẹ̀kùn yọjú nísìn táwọn fi gbéra wa débẹ̀ nú àkórí ìròyìn bí táti mọ́ dam tútù wájú táti tẹ̀lẹ̀ tútù nígbà bàbá fẹ́ kọjá létà torí àṣeélẹ̀ làbọ̀ àbá torí ẹ̀ láṣẹ kọ́kọ́ mọ́ júwe ara wa síbi tá ń lọ náà kó mọ́ bá pẹ́ bí tá ń lọ òsì jìnnà ibi tá yà ló pọ̀ o lónìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ à ń lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu mítìn kan lààrẹ Tinubu pè ní yàjò a wà mú fún dìtẹ̀ wa fún yín lórí ọ̀rọ̀ bó ṣe ń pa àwọn kìrìsìtẹ́nì ààrẹ Tinubu bá sáré yà lọ pé mítìnì ààrẹ Tinubu bá gbóhùn sókè wípé ẹ wo àwọn dáadáa gbogbo ẹ̀yin tẹ́ ń fojú ẹlẹ́sìn kan wo àwọn wọn láwọn èyí ṣe ẹlẹ́sìn kan o wọn ní gbogbo ẹ̀sìn náà wà fún wọn náà yìí ṣe religious vagabonds ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ní àwọn èyí ṣe dàda dídín ẹlẹ́sìn tó gbẹ̀sìn sórí tó tẹ̀sìn ti wọnú ọpọlọ rẹ̀ tí ò lérò ti ń rò tó ti ń fi ẹ̀sìn dá nǹkan rú mo ní ṣé wọ́n ìdá ìlú wá yẹ kẹ́ẹ̀sẹ̀ wa mọ́ sọ̀rọ̀ nígbà tí USA fẹ́ sanction yín ládùúgbò bá ṣe ń pariwo tó pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá ọ̀rọ̀ sàríà wà ń bẹ̀ ọ̀rọ̀ wọn tí ń pààyàn tí ń bẹ̀yàn lórí ẹ fi gbígbọ́ sára ìgbọ́ ẹ̀ ń wòran ní ìsìn tí USA ti wá mẹ́nu lé kò ṣe bẹ̀rẹ̀ ní ìsìn yìí ẹni tí ò bá rántí wọ́n ràn yín létí bẹ́ẹ̀ náà ni bàbá wa tó sọ̀rọ̀ pásítọ̀ Fẹ́mi Emmanuel àtúntì tọ ọ̀rọ̀ wọn ní dọ́wọ́ lórí live show àtún mú fọ́nrán wọn wá fún yín ṣé mọ̀ pé bàbá yẹn yọ sọ fún wa lórí ọ̀rọ̀ sàríà wípé ẹ̀yin tẹ́ ń fojú ojú wípé Nàìjíríà kì í ṣe Muslim country tẹ́ ń fojú wò wọ́n ní ẹ ti ṣe mistake o wọ́n lójú Muslim country náà fi ń wo Nàìjíríà ń ta wọ́n ní bí Nàìjíríà wà lára àjọ OIC Organization of kìnnìkan Islamic wọ́n ní ṣe bá Nàìjíríà la gbọ́ pé ó mú Nàìjíríà débẹ̀ torí ẹ̀ náà ṣe ń pùrù sí sàríà wọ́n lájẹ̀ndà ní sàríà ààrẹ ẹ̀ náà ló ṣokùnfà ti Trump kì í ṣèdá yìí ni Trump ṣe bẹ̀rẹ̀ sí bá wọn fà á mú fọ́nrán kan náà wá fún yín mo fẹ́ kẹ́ ẹ mọ́ fọkàn bá ń bá lọ ẹnìkan tó ti jẹ́ past president ní CAN Christian Association of Nigeria tá a gbé wá lọ́jọ́ sí tó sọ wípé òun wà lára àwọn tó lọ sí USA tó ń lọ fẹjọ́ sùn Congress pé wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà pàpùpà ẹ ti rántí yóò bóyá láṣẹ àlámúwá wá jẹ́ ìrántí wípé láyé ìgbà tí Buhari wà lórí oyè ni Buhari gan ló dá kínní ilẹ̀ ṣùgbọ́n wọn àti ìjogún omi náà wọ́n wá wò gbogbo àwọn táàrẹ Tinubu kó jọ yìí lóòótọ́ ẹ níyàwó yín ẹ lọ́mọ rìdíìmù nìyẹn ẹ ṣe kàn sí pásítọ̀ Adébóyè kẹ́ ẹ kàn sí bíṣọ̀bù ní Ọ̀tà tágbára wà lọ́wọ́ wọn nu gbogbo àwọn tẹ́ lọ kó jọ èmi ò níwọ̀n lágbára náà o àwọn ti Catholic náà agbára ń bẹ lọ́wọ́ wọn ṣùgbọ́n àwọn èèyàn wá ní ẹjẹ́ àgbọ́ àbájáde ìpàdé wọn náà kó mọ̀ jẹ́ wípé wọ́n fẹ́ lọ ṣe àyídáyídà mú níwọ̀n ṣàyídáyídà kankan bá a bá mú kúlẹ̀kúlẹ̀ ìpàdé wọn wá fún yẹn rí ibi tí àwọn
fada yẹn náà ti sọ̀rọ̀ wọ́n sì sọ̀rọ̀ tó dáa ẹ wá ọ̀nà tẹ́ fi ṣe kínní ìtumọ̀ ẹ̀ náà ni pé Nàìjíríà fẹ́ kí USA àti àwọn yòókù sẹ́mọ̀ pé tí USA bá ti dá sí UK ó ti gbọ́ sí pé Canada ó ti gbọ́ sí gbogbo àwọn Europe ó ti gbọ́ sí wọ́n sì mọ̀ pé wọ́n ń pa kìrìsìtẹ́nì bó ti rẹ̀ pé kìrìsìtẹ́nì nìkan kọ́ náà ń pa lóòótọ́ ṣùgbọ́n wọ́n pa kìrìsìtẹ́nì púpọ̀ gbogbo ayé ló sì mọ̀ sí nígbà tí Deborah èèyàn kan ṣoṣo wọ́n sì pa lójú kámẹ́rà wọ́n sì dáná sun ìyún gan lásán ẹ̀rí wá wọn lè ṣe narration míì wọn lè yí story ẹ̀rí wá gbàtí mo tiẹ̀ ti ń rí nínú ìbàdàn nínú ìpàdé yẹn á mú bọ̀ wá fún aṣọ ọgbà tó tónu lórí ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ o á sì mú àtúnrán ilé tí fọ́nrán pásọ Emmanuel tó ń kàn lábẹ́ fún wa a ti sọ fún yín pé tí ogun ẹ̀sìn yóò dà á lẹ̀ yóò lágbára báwọn bá mójútó báwọn ò ní kó yẹn pọ̀ bí o àwọn alálàáfíà wà ọ̀tọ̀ àwọn ológun oníjàgíjàgan wa àwọn náà sì ń fa wàhálà yìí bẹ́ẹ̀ náà ní tá a bá kú òǹbẹ̀ ní pápápá àgbẹ̀yìn dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o níbi tá a ti gbọ́ tán ní arábìnrin tí ó kú lọ́jọ́ sí Àwẹ̀sù Mojísọ́lá Àwẹ̀sù wọ́n ní wọ́n sì ń wá kíní fún onílọrin ọmọ tí wọ́n ní ó tẹ̀lé ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n ní ó ní kó tẹ̀lé ńlọ pàtí tọ́rẹ́ rẹ̀ bá rántí arábìnrin àgbẹ̀yìn débẹ̀ nínú ìròyìn wọ́n ní ìyá ẹ̀ tí wá ń pariwo síta pé ọmọ òun nìkan ní retí òun ṣùgbọ́n nígbà tí wọn àjò sọjọ́ fún ní ìsìn ìyá Mojísọ́lá Àwẹ̀sù ní wúwo ẹ̀yin abiyamọ ẹ máa fi ọ̀rọ̀ yìí ẹ máa fi lọ àwọn ọmọ yín obìnrin létí àwọn ọmọbìnrin náà ń gbé pàájù àwọn ọmọbìnrin ilé ìtànṣẹ́ ẹ̀pá ń lọrin náà láìpẹ́ yìí náà ọmọbìnrin ni àwọn ọmọbìnrin náà ń gbé pàájù nídìí wá fẹ́mi wọn ò fi orí ẹ̀rọ ayélujára sí ni wọ́n ní gé ìrètí yín lórí àwọn ọmọ yín kúrò láṣẹ Ọlọ́run Èdùmàrè ọmọ wa ò ní kúkú òjijì o ṣùgbọ́n ká máa fi ọ̀rọ̀ ká máa fi lọ wọn létí torí ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń gbọ́ bá wá kú òun bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ ìròyìn kan tá a mú wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti Ọlọ́ládèmí Àṣàkẹ́ ọ̀rọ̀ mọ̀ tí ń bẹ́yìn yọ Ọlọ́ládèmí Àṣàkẹ́ mọ̀ ti jáde orin ló fi dáhùn o ló fi sọ̀rọ̀ o èmi wá ń wo ọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ mọ àwọn kan ló fẹ́ mọ ọjọ́ ti Mohbad mo ní ṣé lóòótọ́ ṣùgbọ́n àwọn kan ní ká má fi pé ti Mohbad pé ká jẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ ti Mohbad mo ní ṣùgbọ́n a mọ̀ bóyá ó jọra wọn àbí ò jọra wọn bá a bá mú fún ẹran Ọlọ́ládèmí Àṣàkẹ́ wá fún yín inú ìròyìn lérèfé láti fẹ́ lò tẹ́lẹ̀ ṣùgbọ́n ìròyìn gùn a sì ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ bàbá rẹ̀ ìtọ́jú rẹ̀ náà ní ìyá rẹ̀ ti lọ fẹ́ lòmíì ajíwèrè ni bàbá rẹ̀ náà pé ibẹ̀ náà ló náà ti ní inspiration tó fi ń kọrin ìyẹn Ọlọ́ládèmí Àṣàkẹ́ pé orin orúkọ tó ti ẹ̀ ń jẹ́ yẹn orin orúkọ Àṣàkẹ́ pé orúkọ ìyá rẹ̀ ni nítorí ó ti gbin èébú ẹ̀san sọ́kàn wípé bàbá àwọn ẹ̀yin ọkùnrin náà a máa ń sọ fún yín gbogbo ayé ló ń tẹnu ba ìkànnà àwọn celebrity tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé ó ṣe ń gbè sí Àṣàkẹ́ lẹ́yìn pé Àṣàkẹ́ ò tọ́jú bàbá rẹ̀ ní ìrìkan kìnìkan ẹ̀yin ọkùnrin ẹgẹ́ bí kọ́gbọ́n ọdún alẹ́ gangan obìnrin mẹ́sàn-án wo bàbá níta ló mọ ẹ̀sán gbàdù tí ò ní í fún ọ lára yóò dúró de ọ̀dọ̀jọ́ alẹ́ tó ló ti wọ̀ pé ó ní ìdí òun Áfíríkà sì rèé ọkùnrin máa ń fẹ́ tó jù lọ ìyàwó wa máa ń kéré sí àjù ìlú òyìnbó ni a ṣẹ̀ ń làwọn àwa ń lo òyìnbó la ṣẹ̀ ń gbà pé a lè fẹ́ tó jù wá lọ Áfíríkà tradition kò fààyè gbà ọkọ máa ti ẹ̀ ju ìyàwó lọ fíofío ní nídìí èyí ọkọ ní kọ́kọ́ máa ń lọ nítorí ẹ̀san máa ń dùn gbà àwọn obìnrin máa ń gbẹ̀san gidi wọ́n dùn dé ọ̀dọ̀jọ́ alẹ́ ni pé ara àwọn tó sì ṣe kébékébé ìwọ tó pe ara rẹ lọ́kọ ọ wà á sọkọ òun lọ́jọ́ alẹ́ kọ́lọ́ wọn á tún jẹ́ kẹ́mí rẹ̀ ogun kó mọ́ gbùngbùn yà gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà mọ̀ fi yọlé ọ lọ́wọ́ ó rí bọ́mọ bá wálé tó wá kí wọn tó bá kó 150,000 lẹ́pẹ́ bàbá àti ìyá ẹ fi sọ̀rọ̀ àjìjà ìyàwó kan yọ 10,000 fún wọn ni yóò kó 140,000 sápò ìwọ kó tiẹ̀ tún wá lọ níyàwó méjì àbí mẹ́ta àti ẹ bọ̀ ẹ̀yin ìyá wa tá bá ń wá ẹ̀san ẹ̀yin gangan lẹ̀san àgbẹ̀ ilé bẹ̀ lórí ọ̀rọ̀ ti Ọlọ́ládé kì í sọ̀rọ̀ eré kì í sọ̀rọ̀ àwàdà wa kẹ́kọ̀ọ́ tó pọ̀ ńbẹ̀ o ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ fọkùnrin ó sì pọ̀ ńbẹ̀ fẹ́yìn ìyá wa náà ẹ̀yin náà máa yọ ẹ̀rọ amọ̀ gbẹ̀san díẹ̀díẹ̀ ìyá kìíní bẹ́ẹ̀ mi tiẹ̀ béèrè pé ìyá Àṣàkẹ́ dá wọ́n ní sẹ́mi mọ̀ pé ìyá Àṣàkẹ́ gan ló wà lójú rẹ̀ pé orúkọ rẹ̀ ní gbé kiri orúkọ rẹ̀ ló fi lálùyọ́ ìyá ó sì lọ fẹ́ lómìn mo ló ga o bẹ́ẹ̀ náà ni ọmọ tán ló bí náà ìyẹn Àṣàkẹ́ fúnra rẹ̀ tán ní kan wá ṣe DNA lè lórí à ń bọ́ ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ á sì mú ìdáhùn tiẹ̀ náà wá fídíò tó ṣe bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ tó mọ̀ náà ló fi dáhùn iṣẹ́ orin ló fi dáhùn. tá a bá kọ́ ń bẹ̀ tán á dé orí ọ̀rọ̀ ti àǹtí Natasha o
ní ìsìn àwọn sẹ́nẹ́tọ̀ ti sọ wípé ṣé àmọ́ pé ẹ rántí pé wọ́n gba petition ẹ̀ ṣùgbọ́n ó represent petition yẹn wọ́n ti wá láwọn fún láàyè kó wá sọ̀rọ̀ báyìí kan náà àwọn tó jẹ́ deputy chief ẹ̀yìn kìíní ló wà ẹ̀yìn Akpabio ló wà ṣùgbọ́n a fẹ́ mọ̀ bóyá ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ fún láàyè àwọn àtàkpabio wọ́n jọ pè wọ́n pọ̀ níwájú kọ́mítì bẹ́ẹ̀ náà ní bàbá kò ń bẹ̀ àbí kó jẹ́ wípé ká tó débẹ̀ láàfin lè ṣe àkọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn obìnrin kan tó jẹ́ wípé wọ́n lẹ́yìn Akpabio náà wà wọ́n gbé placard wọ́n gbé banner wọ́n kọrí sílé ọ́fíìsì UN amúdíẹ̀ wà fún ìlànà tá aláfin lẹ́kùnrẹ́rẹ́ lónìí ẹ̀kúnrẹ́rẹ́ àti sí ó ti jiná báyìí wọ́n wá kọrí bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀yìn Akpabio náà wà ń táwọn o ṣùgbọ́n àwọn wà lẹ́yìn Natasha Analawa ní àbó lẹ́sìn wà lẹ́yìn èèyàn méjì gbogbo bánà yín tá a rí lọ́wọ́ yín ẹ̀ ń sọ wípé ẹ̀yìn Akpabio lẹ́wà ni bó lẹ́ tún ṣe wá ganu sí máìkì tẹ́ ní ẹ̀yìn Natasha lẹ́wà wọ́n ló ní àlàyé nínú àlàyé wo ló nínú ìkànnì wọn tó ganu sí máìkì ní ó ti sòun náà rí pé wọ́n ti aráàsì òun náà rí ó ti ẹ̀pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n òun kó ẹ̀rí jáde mo lé mi ò rẹ́rìí yín mọ́ o wọ́n wá ń sọ pé kí Natasha náà kó gbìyànjú kó kó ẹ̀rí jáde mo wá ní àfún wọn láàyè wọ́n ń sọ̀rọ̀ ká tó mú ti sẹ́nítọ̀ àwọn sẹ́nítọ̀ wà fún ìyẹn deputy chief mo wá fẹ́ bí ẹ̀yin èèyàn tèmi ẹ gbọ́ so àpò ti tó fún Natasha torí kì í ṣe àwọn ará bí nìkan ló ń béèrè ẹ̀rí àwọn èèyàn náà ń béèrè ẹ̀rí káàkiri Dèjì náà Adéyanjú tó jẹ́ agbẹnusọ lọ́yà agbẹjọ́rò fún VDM òun náà mọ́ tàbí ọbẹ̀ báyìí ó ti ẹ̀jẹ̀ pé yúùtù ni ṣùgbọ́n ìmọ̀ gbéná kojú wọn gan òun náà jáde síta pé ẹ̀yin Natasha gbogbo àwọn wà ṣùgbọ́n kí Natasha kó ẹ̀rí jáde mo wá ní ṣé ẹgbọ́n ṣé ó ti tọ́ àpò tí Natasha ó kó ẹ̀rí jáde àbó fi ń ṣe káàdì ó fi ń ṣe jókà fún wọn àbí kó jẹ́ kó dé kóòtù nígbà tẹ́jọ́ ti wà ní kóòtù kó tó kẹ́rì jáde bó ti jẹ́ wípé kò tí ì gbé ẹjọ́ harassment lọ sí kóòtù ẹni tó sì ganu sí máìkì náà ní òun kó ẹ̀rí ó lóun rìkọ́ọ̀dù ó ní bó tiẹ̀ ṣe fídíò ó ní bó ṣe ọ́díò Dèjì náà ní bó tiẹ̀ ṣe olùjẹ́rìí torí wọ́n ní olùjẹ́rìí bíi méjì tí Natasha dárúkọ báyìí wọ́n lẹ́yìn Akpabio náà wà ó wọ́n ló dárúkọ pé sẹ́nitọ́ Bámidélé mọ̀ sí wọ́n ní bọ̀dà Bámidélé látèkìtì sí ní gbogbo alamọ̀ pé yín Akpabio náà wà pé kì í sẹ́yìn gbogbo táwọn rí àwọn òrírí tí Akpabio tó ti àrásì Natasha ọmọ ní àwa náà ti ń sọ o pé bẹ́ẹ̀rì bá pọ̀ bó ti ẹ̀ṣẹ́ yọ kan ṣoṣo kó fi yín àwọn ọmọ Nàìjíríà lójú kó jẹ́ gbóòórùn rẹ̀ wò pé ẹ̀mọ̀ pé bá fẹ́ ṣe oúnjẹ tó dùn yóò kọ̀kọ́ mọ̀ gbóòórùn àtòkèrè láti tí mọ dídùn ọbẹ̀ ká tètè mọ dídùn ọbẹ̀ rẹ̀ lẹ́yìn ìsìn àwa náà ti ń sọ fún orí ẹ̀rí làwọn èèyàn ń padà sí báyìí o pé bí Natasha ò bá ní ẹ̀rí gbogbo aláṣẹ ń fi sẹ́ńtímẹ̀ǹtì sí ó kan àwa náà fi sẹ́ńtímẹ̀ǹtì sí ẹmọ́jà àtàrà wa ta ni èèyàn ò lè lọ UN kó mọ̀ lẹ́rìí èèyàn ò lè ṣe kinní kan Natasha gbọ́dọ̀ lẹ́rìí o ẹ̀rí sì pọ̀ èèyàn lè fi èèyàn sẹ̀rí pé ó sojú rẹ̀ péèyàn bá wá péèyàn sẹ̀rí ṣé ẹni tọ̀hún rẹ́dí àti jáde báyìí lákọ̀ọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ká ló ní ọ́díò tàbí ní fídíò ìbá dáa o ìbá sún o ṣé ẹ rò pé Natasha lẹ́rìí kí n mọ́ ti sọ kódà ẹ bá ń dànù kọ́mẹ́sẹ̀sán sáàkó ẹ̀rí rẹ̀ ti tó àbí kó filẹ̀ di ẹjọ́ àmú gbogbo àwọn tó sọ̀rọ̀ wá fún lórí ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà labákò mẹ́ àdé rìvásì ọ̀rọ̀ ìròyìn tí sáà ń jẹyọ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan báyìí kò sì ká mọ́ gbé ìròyìn Natasha kò sì ká mọ́ gbé ti rìvásì ìròyìn rivers àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti tilẹ̀kùn Fubara àwọn tilẹ̀kùn mọ́ lọ́jọ́ sí wọ́n ti close iṣẹ́ sàn pátápátá báyìí wọ́n ti láwọn gba holiday indefinite mo ní bó wá ní Fubara ó sì gbé bọ́jẹ̀tì ta ló fẹ́ gbé bọ́jẹ̀tì fún ta ló fẹ́ bá ń bẹ̀ ṣé ẹ fẹ́ kó báwọn ọmọ rivers ni bó lẹ́sẹ̀ náwó wọ́n ní wọ́n ń dẹ Fubara ni wọ́n ní Wike ló sì wà lẹ́yìn wọn mú gbogbo àná láti róye rẹ̀ wọ́n náà ń dẹ́ ni wípé tó bá rè ṣèèṣì kọ ọwọ́ bọ owó rivers tó lóun fẹ́ mọ́ ná lẹ̀ di ìgbà tán bu ọwọ́ lu budget wọ́n ní ibi tán ti fẹ́ mú gangan nìyẹn pé tán fẹ́ fi impeach ẹ̀ wọ́n ní tẹ́lẹ̀ ó ti commit offence impeachment tẹ́lẹ̀ wọ́n ní tó bá tún wá lọ mọ̀ọ́mọ̀ sí pàápàá jùlọ lẹ́yìn tí Supreme ti dá ẹjọ́ yìí mo wá ní kí ló máwọn náà tán ti session wọ́n náà ṣòfin mẹ́ta tán tó lọ mo ní òfin tán sí òkàn wá òfin tí ó help wọn tí ó gbé wọn lẹ́sẹ̀ náà ṣe òfin bọ́n ṣe ìdìbò local government òfin ìdìbò wọ́n ṣe rìfọ́ọ̀mù lórí òfin ìdìbò àti kan náà báyìí ó ṣàjẹ́ mẹ́ta papọ̀ ṣùgbọ́n yóò nǹkan la wá sọ bí kò sí wípé wọ́n ń dẹ Fubara ni Fubara sì ti gentle ṣùgbọ́n àwọn ọmọ rivers náà ń sọ̀rọ̀ owó ẹ̀ náà láàbù ń bọ̀ ẹni tó lóye jù wá lọ à ń gbé wọn wọ̀ wọ́n ganu sí máìkì wọ́n jẹ́ òye wa gangan ọ̀nà tí wọ́n fi ń gbà dẹ Fubara ṣé wọ́n lè impeach ẹ̀ lóòótọ́ wọ́n bá impeach ẹ̀ sí kò ní dá wàhálà lẹ̀
àwọn ìjọ Wike sì ti sọ pé àwọn ìjọ ò lẹ́nu, ìjọ sì ní Fubara, a sì mọ̀ pé wọ́n lẹ́nu o, wọ́n lè kanna o. Ó dà, à ń bọ̀ bẹ́ẹ̀ á fún yín ní gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ́là lórí ọ̀rọ̀ ti ètò security tó mẹ́ẹ̀ Nàìjíríà. Ìkànnà àwọn ọ̀gá ológun mọ̀ ti jáde, pàápàá jùlọ àwọn èèyàn sọ pé bóyá torí Trump tó lóun ó sanction Nàìjíríà lórí bọ́n ṣe ń pààyàn ní Nàìjíríà, mo ló lè jóun náà mo ní ilé ìtàn jáde sásìkò mo náà ti máa jáde ti pẹ́ tẹ́lẹ̀ ẹ̀sìn mọ̀ wọ́n CDS tán deny visa lọ́jọ́ sí àwọn náà jáde báyìí wọ́n wá sọ̀rọ̀ ní orí àgbàgbé, mo ní àmú ọ̀rọ̀ wọn wá fún yín. Wọ́n sọ̀rọ̀ wọ́n ní wọ́n ti ń tán tiẹ̀ wá sọ tó jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ lé lórí ni wípé ṣé mọ̀ pé Mali, Burkina Faso àti Niger wọ́n ti kó nù àjọ ECOWAS náà wá ń sọ ní ìsìn wípé tí Niger àti Mali àti Burkina Faso tán bá padà sínú tán tiẹ̀ mọ́ tiẹ̀ padà sínú àjọ ECOWAS ṣùgbọ́n tí wọ́n ò bá ní democracy tán bá padà sínú ìṣèjọba alágbádá, wọ́n ní Nàìjíríà ní yóò forí kó skibọ̀ rọ́bì ọ̀rọ̀ bọ̀ skibọ̀ wọ́n ní ẹnì kí ló dé tí mo rẹ̀ nínú tèmi sáà ń dùn ni, inú mi ń dùn, ayọ̀ mi ń kún nítorí iṣẹ́ rí tí wọ́n máa ń kọrin kan, bàbá wí fọ́mọ ẹni àgbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo kórí ọ̀kẹ́rẹ́ tó lè dórí àwo wọ́n ti kìlọ̀ fún. Torí ẹ̀ bàbá wa Sunday Igboho, bàbá Banji Akíntóyè náà ṣe ti ń kìlọ̀ fún wọn ti pẹ́ nínú tíọ́rì. Gbogbo ẹ̀yin tẹ́ lọ skul dáadáa, tẹ́ lọ skul jù á lọ, ṣé ẹ mọ̀ pé ẹ ṣe tíọ́rì ẹ tún ṣe practical, ó dìpẹ́ lórí kọ́ọ̀sì yín. Irú tẹ́ ẹ bá ṣe chemistry ní ìsìn ẹ ṣàkọọ́lẹ̀ rẹ̀, ìdánwò àkọọ́lẹ̀ ẹ tún lọ nú láàbù ẹ tún rè ṣe practical. Bàbá wa Sunday Igboho ti kìlọ̀ fún wọn theoretically, ṣùgbọ́n practically báyìí wọ́n ti wá learn in the hard way gẹ́gẹ́ bí ọ̀rọ̀ VDM. Àwọn ó sì fi rọ́nà lọ ni àwọn sọ bí nǹkan ó bá ṣẹlẹ̀ kó mọ́ tọwọ́ wa wá, àwa ò báyàn fa wàhálà Ọlọ́run náà dojúkọ. Bàbá wí fọ́ọ̀mù ẹni àgbọ̀ ọmọ tí ò gbọ́ lánàá orí ọ̀kẹ́rẹ́ rẹ̀ kòkó láwo ó dàbí ọ̀rọ̀ ọmọdé ẹni tán kìlọ̀ fún mọ́ràkìtàn rí dẹ́ olóhùn ó lọ sẹ́ àṣà ó gbé ó ní rárá o kankan náà lòun àtàṣà àjọ ní ìyẹn ni ó dáa ó lè jẹ́ kó mẹ́ àmú ọ̀gá ológun tó sọ̀rọ̀ wá fún níbi tó ti sọ pé Nàìjíríà ni ó fi orí kò kí ló kan Nàìjíríà bí àwọn ìlú tó dárúkọ orílẹ̀-èdè tó dárúkọ ẹ̀ tán bá ní ìṣèjọba alágbádá. Èyí Nàìjíríà tó ní ìṣèjọba alágbádá gan-an ìtumọ̀ rẹ̀ dà so nítumọ̀ létí tí ó lè já kó bẹ́ẹ̀ ẹ̀yà mọ́ wọnú ìròyìn mi lọ àtúngbé yín délé ìgbìmọ̀ asòfin níbi tá a ti gbọ́ o tán sọ pé wọ́n mọ̀ ti buwọ́lu ọ̀rọ̀ táàkì mo ní àwa náà gbọ́ bẹ́ẹ̀ lánàá Dèjì Adéyanjú ó sọmọ́rọ̀ rẹ̀ àwa àmúwá fún yín wọ́n ṣe buwọ́lu táàkì o gbogbo tó fa àríyànjiyàn tẹ́lẹ̀ tó fẹ́ fa wàhálà láàrin ààrẹ Tinubu àtàwọn Fúlàní àwọn Haúsá tó láwọn ò ní gbà wọ́n náà fẹ́ ra àwọn máa jẹ wọ́n ní VAT pàápàá jùlọ àwọn náà fẹ́ fi mú mọ́lẹ̀ ṣùgbọ́n ní ìsìn ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep wọ́n ti tọwọ́ bọ̀ ó ti ń lọ gírígírí wọ́n bá sì ti tọwọ́ bọ̀ ilé ìgbìmọ̀ asòfin kékeré gbẹ̀ngbà mélòó láwọn ti stamp rọba stamp ààrẹ Tinubu ó sì tọwọ́ bọ̀ náà náà pé àwọn rọba stamp àmọ́ àfún bí sẹ́sàn ṣe lọ lónìí náà ni kò ní dọ̀là sẹ́rí ìròyìn síkùn lẹ́sà ẹ̀wọ̀n tó bẹ́ẹ̀ ni pé ibi tá a rí ìròyìn tó ní mọ́ rèé síbẹ̀ náà ni àwọn kẹyọkan ilé táwọn fi káre gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí èèyàn kan náà jáde ó ní Tinubu kọ́ ló máa ṣe president 2027 mo ní wòlíì wo ni wọ́n ní kì í ṣe wòlíì o mo ní tàwa ni wọ́n lólóṣèlú ni mo ní ẹ̀mọ́ kọ̀rọ̀ rẹ̀ sí wọ́n ní wọ́n ní ẹ̀ka ọ̀rọ̀ rẹ̀ sí o wọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn lábẹ́ ìṣèjọba Buhari pàápàá jùlọ àwọn mínísítà mo ní sáwọn mínísítà tó wá láti ilẹ̀ Yorùbá náà wà bẹ́ẹ̀ wọ́n ló ń jọ bẹ́ẹ̀ o wọ́n ní ṣé mo sáà rántí pé Arẹ́gbẹ́ṣọlá ó ti kúrò nínú ẹgbẹ́ APC mo ní kí wàá ní fi ń ṣe yẹn sóò ní dún kòkò mọ́ ààrẹ Tinubu ni wọ́n ní kì í sóhun wọ́n ní ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́ tí ó dára mọ́ wọ́n ní bẹ́ẹ̀ náà ni ní ilẹ̀ Haúsá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ ẹgbẹ́ APC wọ́n ní gbogbo wọn náà ń bínú sáàrẹ Tinubu tó ti ń fi ẹgbẹ́ APC lẹ̀ wọ́n fẹ́ dìtẹ̀ mo ní kí táwa ń retí nu àwa ń retí káwọn dìtẹ̀ lúra wọn ní kẹ́jẹ́ káwọ olómìnira ká ṣe kí ni ká lẹ́nu ọ̀rọ̀ káráàyè lọ wọ́n ní ẹ mọ̀ pé APC AP àti C bẹ̀ ní ti AD tán dàpọ̀ mọ́ CPC tilẹ̀ Haúsá náà fi wá fọ́ọ̀mù APC ṣùgbọ́n wọ́n ní PC ẹ̀yìn rẹ̀ wọ́n náà ti fẹ́ yapa ní ìsìn wọ́n ní A nìkan ló dá dúró mu ní ṣé lóòótọ́ wọ́n ní lóòótọ́ ni wọ́n ní wọ́n sì ń
ṣiṣẹ́ abẹ́lẹ̀ wọn lọ́wọ́ wọn ní ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n ń bínú sí ààrẹ Tinubu náà fẹ́ dìídì ìgbìmọ̀ pọ̀ wọ́n fẹ́ sọ position kún láwọn wá ni wọ́n ní kí mọ̀jẹ̀ kan dárúkọ mo ní nínú àkójọpọ̀ ròyìn àmọ́ mo ẹ̀sìn rántí nígbà tí Buhari náà ń ṣèjọba ó ṣe kí ni ó pọ̀yìn sí Tinubu ni kò rán ńgbà náà gbogbo àwọn tí Tinubu sì fà á lẹ̀ látòrí Ọ̀ṣínbàjò Fáyẹmí wà ń bẹ̀ BRF wà ń bẹ̀ láti ilẹ̀ Yorùbá pàápàá jùlọ Arẹ́gbẹ́ náà ṣe mínísítà wọ́n ní gbogbo wọn pátá BRF ò kọ̀yìn sí ààrẹ Tinubu ńgbà náà ṣùgbọ́n àgbọ́ ìbáṣepọ̀ wọn púpọ̀ wọ́n ní ààrẹ Tinubu náà ń wò wọ́n ní wọ́n ní ìgbà ẹ̀san rèé wọ́n láàrẹ Tinubu ń gbẹ̀san lára wọn ni ó wá ń bí wọn nú mo ní El-Rufai náà sọ lẹ́nu ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà láàbẹ̀ níbẹ̀ lónìí kò sí tó kà wá pẹ̀lú wọ́n ń ṣe ìdìbò wọn ṣe ìdìbò àbẹ̀gbẹ́ òṣèlú wọn o kò sí tó kà wá pẹ̀lú wọn ṣùgbọ́n kí ni ìlérí tí mo ṣe fún yín mo lá fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ òjúbà náà lọ ná àwọn àkórí ìròyìn tòní ní pápá àpapàlà tí ó mọ kábàlà Sanwo gẹ́gẹ́ bí òyìnbá fíìmù jẹ náà ní ibà Sanwo ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news ẹ jẹ́ àtò dáadáa káyà picture ayọ̀ wa náà rè ẹsẹ̀ cheese mo sin ẹni mo ti mọ yàrá jù ìgbọ̀n fáláhùn wókè ifá kan ò sí para àti pápá àpá ẹ̀yìn náà ti fáìn jù ẹ sábọ̀ sójú kámẹ́rà ẹ̀ ti wà photogenic ẹ̀yìn bàbá ẹ mọ́lẹ̀ sí bẹ́ẹ̀ o pákà mo ti yà yín gbogbo ẹ̀ náà borí yín ta ayọ̀ ló bá dé wọ́n ní lo picture kankan nù wa fún RIP láti Ọlọ́run Èdùmàrè alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ múlẹ̀ ẹjẹ́ Adéjìgá wá níbi tá a ti gbọ́ tán ní Gàmbàrí kan pa Fúlàní mo ní kí ni kò lẹ́jọ́ núnà bàbá wa máa ń sọ wọ́n ní lóòótọ́ ni ìròyìn kan níbi tí ọwọ́ ti tẹ ọ̀daràn kan mo níbo ló ṣe jọ́ ọ̀daràn wọ́n ló pa ọmọ ọdún 14 mo ní ọmọ àlùmọ̀jèrè yìí wọ́n ní jẹ́ àdìsí lẹ́ni tó pa mo ní síròyìn wá rè àyá níròyìn ní òde àpòdé wọn rí táwọn ti wá létí abájọ tún fi ìdí òwe Yorùbá múlẹ̀ pé Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú o wọ́n ní ọmọ ọdún 14 wọ́n gé orí rẹ̀ wọ́n gé nǹkan ọmọkùnrin rẹ̀ wọ́n wá gé àwọn ẹ̀yà rẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́ wọ́n wá fọ́n ká bí ìgbà téèyàn bá fi rúbọ sójú títì wọ́n ní ṣùgbọ́n ọwọ́ ti ba arákùnrin yìí mọ̀ ní ó dáa wọ́n wàá mú báyìí tiwa wọ́n wàá mú tóyín létí kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń para wọn náà o torí àwọn náà pa Deborah lọ́jọ́ sí ṣùgbọ́n ẹ̀jẹ̀ Deborah kò sùn owó ń pariwo tantan ni. gbọ́ wíwín ọ̀rọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí lórí ọ̀rọ̀ sanction mú yín débẹ̀ connect tó jọra wọn mọ́ra wọn yóò fi yíya Ọlọ́run ní jẹ́bẹ̀ Ọlọ́run ló yé wa òun lọ́gbọ́n wa ní mọ́ wa dá gbogbo ọlá ìmọ̀ ògo ìyìn gbogbo ẹ̀ pàkápàá la dá padà sọ́dọ̀ Ọlọ́run òun ló mọ bí ó ṣe yí padà ọ̀pá àpapàràdà tí ó fi fún wa láàánú àtòrí ọ̀fẹ́ ń táwà fẹ́nu ṣùgbọ́n ògo rẹ̀ kò sẹ́ni lè gbá o orí ẹ̀ láti máa dá ògo rẹ̀ padà ó dá ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ á sáré dé ọ̀dọ̀ ó dá ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ á tẹ̀lé ìgbìmọ̀ aṣòfin lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n kankan mọ́ lórí ọ̀rọ̀ tọba sá ẹ wò láti ìgbà kan ti dé látàbújá ọ̀rọ̀ nǹkan kẹsẹ̀ ràgó ogun tá à ń gbọ́ o ilé ìwé ìròyìn gan wọ́n ràn gbé àwa náà kàn já díẹ̀ láàyàn lórí ń tá à ń gbọ́ sí ń sọ fún yín wọ́n ní owó tí Mẹ̀ràndà rí ìtọwọ́bọ̀ 5 billion wọ́n ló ń bí Ọbaṣá nínú torí owó yẹn Ọbaṣá ti pèlò rẹ̀ lẹ̀ fún 2025 budget fún àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Èkó lówó yẹn wà níná náà ni wọ́n ní ṣùgbọ́n ọdún tí Ọbaṣá ti máa ṣe bọ́jẹ́ẹ̀tì fún lẹ́gbìmọ̀ aṣòfin wọ́n fẹ̀sùn kàn allegedly ara ẹ̀sùn kan fi kàn pọ́ máa kówó jẹ wọ́n ló wà lára ẹ̀ wípé kì í ṣẹ́tù wọn dáadáa wọ́n bá bu owó kan fowó mọ́tò wọ́n láwọn ó kàn rí pé mọ́tò tán lọ rà fáwọn akànjẹ̀bí ìjẹ̀kúrẹ́dí mọ́tò kan wọ́n ní this is the first time in the history of lẹ́gbìmọ̀ aṣòfin Èkó tí èèyàn kan tó jó lórí tí ó sì ra mọ́tò tó wọ̀ tí ẹ̀ fún wọn gbogbo ẹ̀ wá lọ sí 5 billion naira wọ́n nígbà tó tún wá ra mọ́tò fún wọn tán àǹtí Mẹ̀ràndà tó wá ṣe pápánbarì pé ó ti sọ iye tó ń fẹ́ fi ra mọ́tò tí ọmọlẹ́gbìmọ̀ kọ̀ọ̀kan ó gbà gẹ́gẹ́ bí owó mọ́tò wọ́n ní láǹtí Mẹ̀ràndà bá tún ṣe bẹ́bẹ́ wọ́n rí mọ́tò yẹn rà lẹ́dínwó nítorí wọ́n rà á ó ṣèèzì ni mélòó ni ọgàn lè gbìmọ̀ aṣòfin ẹ mọ̀ pé èèyàn ó bá rẹ yọkan ru mọ́tò yẹn 2025 model ó yàtọ̀ sí kéèyàn lọ ra 10 lórí igba ẹ̀yìn náà ẹ mọ̀ báwọn ìyá lọ́jà sí máa ń ṣe pé mo fẹ́ ra báàgì gàrí kan ṣùgbọ́n tí n bá máa ra 20 ńkọ́ ṣe mọ̀ pé wọ́n fẹ́ ó ṣeé ṣe kan dín owó ẹ̀ wọ́n ní tó ṣẹlẹ̀ nu wọ́n ní owó tó wá dín lórí ìkọ̀ọ̀kan séǹjì ẹ̀ wọ́n ní láǹtí Mẹ̀ràndà bá tún pákéjì ẹ̀ sínú envelope gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àlẹ́ jẹ́ lílo wọ́n bá tún fún ẹnì kọ̀ọ̀kan láwọn yẹn bá ní èyí àwọn ìrèlè ìrí wọ́n ní ara tó motivate àwọn yẹn nìyẹn wọ́n sì ní ẹ̀wò ilé ìmúlá ìdùn ọbẹ̀ ìdùn àwọn ò ní gbà kí ẹni tó ń rá àwọn máyé kó wá gbogbo wá ní bọ̀dà ń kówó lọ
ó wá náà láti mọ̀ pé wọ́n fẹ̀sùn kan bọ̀dà múdà náà bọ̀dà múdà ìbúlẹ̀ yìí wá máa ń kówó lọ nígbà tẹ́ jẹ́ spíkà àti bọ́ọ̀dà ní àlẹ́jẹ́lì àwọn láwọn tó ń ṣètù lókè lọ́hùn wọ́n pẹ́ lọ pẹ́ sẹ́túmẹ́ǹtì òkè wọ́n lòun ló yọ wọ́n bá a ṣe gbọ́ o àlẹ́jẹ́lì ní okò kan wá torí ẹ̀ làwa ṣe ń pe bọ̀dà múdà yìí pé ẹ bá wọn fà á ẹ láàrú náà sí irọ́ tó bá fẹ̀sùn kan yàn wọ́n fẹ̀sùn kan bọ̀dà múdà ni bóun náà ṣe sọ pé bọ̀dà múdà ń kówó ń kó fáwọn kan lókè ṣé owó bíntín ló wá ní lójú ta ni àwọn owó ló wà lókè tó ń kówó fún àbí káwọn aróòkè kan tó máa rọ̀jò owó padà sórí ọ̀dọ̀ bọ̀dà múdà ìrọ́ náà pamọ́ yín ẹbọn fà ẹ mọ́ withdraw ẹjọ́ ní kọ́ọ̀tì o ẹ mọ́ withdraw ẹjọ́ ní kọ́ọ̀tì o owó dírọ́bà tán ló ń lọ lábẹ́lẹ̀ rẹ o wọ́n sì lọ́rùn tí ìníyànjú lè padà bẹ́ẹ̀ kí bọ̀dà múdà lè jókòó bẹ́ẹ̀ kí wọ́n lọ́rọ̀ tí ìdènú kò tí ìyanjú lọ́kàn àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin bóun ni ó sì wá yanjú ẹ̀yin náà wò náà tán gbìmọ̀ yọ̀ ọ̀yàn kẹ́yìn kan wá fagídí dá èèyàn yẹn padà bẹ́ẹ̀ ṣé ó lè rí bákan náà mọ̀ ó lè rí bákan náà mọ̀ àwọn ìyá lọ́jà ni wọ́n sọ pé wá rí bákan náà padà wá o eléyìí ò lè rí bákan náà mọ̀ wọ́n ní tí ń ṣẹlẹ̀ ilé-ìgbìmọ̀ asòfin náà mo ní ó bá tiẹ̀ wá kówó lóòkè lọ́hùn ẹ tiẹ̀ yọ́ọ́lẹ̀ náà ẹ jẹ́ káwọn tìsàlẹ̀ náà gbẹnu sí ebi èèyàn ló yan àwọn náà wà ẹ wo ìjà bàbá àṣàlẹ̀ àtọwọ́n àṣàlẹ̀ ní o ẹ mọ̀ ọ̀jà àbọ̀n dá sí o tiwa ni wípé ṣé kò níyànjú ṣé ìgbàdúrà kò níyànjú. ẹ jẹ́ àpò mẹ́wọ̀n nínú ìròyìn ní ìtààmú mú wá nù abala ti Sanwo ó náà ní ìròyìn ti Amẹ́ríkà ò níbi tá a ti gbọ́ wọn ní bàálù kan wọn ló tún laná aṣáàdùpẹ́ wípé wo àwọn èèyàn abẹ̀nà torí ní Colorado wọn ní airport ló ti ṣẹlẹ̀ ó balẹ̀ báyìí wọn lórí támáàkì òkè gan làwọn èèyàn ń gbà tẹ́ bá rí àwọn èèyàn wọ́n ṣe tò sórí ìyẹ́ bàálù mo ní ìyẹ́ bàálù àti ẹ̀mọ́ tóbi tó báyìí wọ́n ní sọ ọ̀wọ́ bàálù rí ni mo ní mú òjókòó sẹ́gbẹ̀ẹ́ wíńdò rí ẹ sọ wà á dé Muritala airport rí kó orí bí tán páàkì bàálù sí mo ní wọn ọmọ ẹmọbìnrin ń pẹ̀sán wọ́n èrò pọ̀ kan tó tán jáde láti inú emergency kínní tí bàálù ń laná tó ń jóná báyìí mo ní ẹ̀ tí ẹ̀dùpẹ́ tí ìṣe orí òfurufú ló ti laná àbí tó jẹ́ pé ṣe ló lọ jábọ́ níbi kan tó gbọ́ná gbu wọ́n ìrí èèyàn sá wọ́n ní wọn tí ìrí casualty kankan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n láwọn kankan fara pa díẹ̀ ní ṣùgbọ́n a dúpẹ́ ní Colorado mo sì ti ń pàkíyèsí yín sí lamẹ́ríkà ẹ má wòra yín ràn o bàálù yín tí ilé iṣẹ́ bàálù yẹ́ láyé yín kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ sẹ́ ní ìdí kẹ́ ẹ gbà àwẹ̀ ni ẹ dìde kẹ́ ẹ jagun nínú ẹ̀mí o ó ti ń pọ̀ ju o ọlọ́run mọ̀ sọyìn gbogbo ẹ̀yin ìyẹn wá tẹ́ wà ní Colorado ní wáyé tí o nǹkan ò ní sẹ̀mí ó dáa bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ tiwa náà bí ẹja àfilẹ̀ ìkádé gbogbo rẹ̀ tẹ́ ẹ bá rí ẹ̀kún omi Naples kìíní kan ti ẹ̀sẹ̀lẹ̀ ń jẹta tí àwa dọ́kàsì ń bí mi pé sí kò dọ́dọ̀ wa mo ní irú rẹ̀ ìdọ́dọ̀ wa ó jìnà sí a ilẹ̀ rírì ló ṣẹlẹ̀ ń bẹ̀ earthquake gangan ló ṣẹlẹ̀ ń bẹ̀ ní Ìtàló Naples ní ṣùgbọ́n jìnà ó súnmọ́ Rome ó jìnà láwọn aṣáàdùpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣùgbọ́n ẹ̀kún omi flooding ni wọ́n ń lọ ń bọ̀ aláàtì lóríṣiríṣi wípé red alert níbí o red alert níbí o aṣáàdùpẹ́ sẹ́ẹ̀rí bí táwa wà àárín àwọn mountain làwà wà níbí àárín àwọn mountain làwà aṣáàdùpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ̀wọ̀n báyìí ẹ̀wọ̀n báyìí àní rí jù báyìí lọ́nà abala Sanwo ní pápá àpá abala yìí olólùfà ní ọmọ kan o níbi tẹ́ ti mọ gbóhùn sókèrè àyà ti sa gbogbo ẹ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá ẹ̀yin bàbá tẹ́ dúró tì wá tẹ́ bá wa dá ọmọ àlè gí wá ọmọ yẹ ẹ̀lẹ́ tẹ́ bá wa dá lóhùn ó ti sá lọ ó ti yọ kọ́mẹ̀ntì rẹ̀ tá a pín ní lánàá ó ti yọ kó ń bẹ́ẹ̀ ṣùgbọ́n wọ́n ti bá wa dá lóhùn ó ti forí kóhun tí ó kó ń lò pé òjò ẹ̀lúùlú ni bí ẹ̀lúùlú lọ́rọ̀ rẹ̀ ń ló forí pòjò ń ló fẹnu pòjò ó sì forí ara rẹ̀ ṣe kíni ó fi kó òjò tó tún wá fi ẹnu pè ó wá rọ̀ lé lórí dáadáa wọn ará ìyá mi bá ń rọ̀ jo ohun tó fẹ́ lè lórí ọ̀dà fún yín yóò yẹ yín kò ní yẹ ẹ̀ ló yẹ bá ń tẹ́sílẹ̀ agbára pápá àròjọ mùsùlùkùn abala yẹn lólùfẹ́ wa abala comment section. mo máa kí káàbọ̀ sínú ọ̀bọ̀lá ti comment section tòní o àtúbáyọ̀ akíngbàlà bàbá mi ní ọ̀gbẹ́ni Bobby mi tó stand straight ẹ̀ ṣe ọ̀dà fún ẹnikẹ́ni tó bá ro kúrò yìí ló máa kú o àbẹ́ẹ̀rí ó ti forí ara ẹ̀ kó o gíwá ajáde ìjàmọ̀ lẹ́yìn ẹ̀kún ẹ̀yìn lẹ́ẹ̀lẹ́kẹ̀ àwọn ọ̀tá o àṣẹ́gun abẹ́ òjijì elédùnmarè lẹ́wọ̀n máa gbé títí láyà mi wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ wọ́n kó popcorn sílẹ̀ ibẹ̀ Yorùbá Nation going back your friend from New Jersey New Jersey lẹ́wà yóò dá fẹ́yìn náà gbàdúrà tẹ̀sí fún mi. bẹ́ẹ̀ náà ni ìyá Fatima Abubakar wọn ní sir Bobby good morning thanks for updating us on ancient characteristics wọ́n tẹ love sí a pẹ̀lú ojú wọ́n ní your enemies will not end well o all causes rain on that notorious has been signed up àmì kún fire kún Yorùbá Nation going back inshallah Robbie ẹ ṣe gbogbo yín pátápátá ni mo rí messages yín tá a bá ní àlọ́ gbogbo messages
release ibi tán ti fi èpè félépè nítorí wọ́n ní bí ewúrẹ́ bá fojú ẹ̀ yóò fèpè félépè ni Gíwá ti forí ara rẹ̀ po ń gan ti sá lọ ó ti delete message tó kọ ń gbòògbúrò àwọn àbíàmọ́ ẹ ṣe gbogbo yín tẹ̀rọ ìgbà yín ká yóò dáa fún ìwọ̀n níwáyé tí o ẹ kó àdúró tì mí o iṣẹ́ tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ lẹ́ ń ṣe bẹ́ẹ̀ náà ni at Rashidat Adekola wọ́n ní bí ewúrẹ́ bá bojú ẹ̀yìn àmúṣiṣẹ́ sọ́tàn ni yóò fẹ́ pè fẹ́lẹ́ pé bákùnà bá bojú ẹ̀yìn yóò fẹ́ pè fẹ́lẹ́ pé ọmọ yẹmi Gíwá kò mọ yẹmi mọ́ ó ti yẹ ẹlẹ́ fún wọ́n ní bí bẹ́ẹ̀ ni wọ́n ò bẹ orí rẹ̀ ojúmọ́ ò ní mọ́ kí pátákó alápatà ò mọ́ fi ẹ̀jẹ̀ wẹ̀ Ọ̀gbẹ́ni Bobby tí ẹ̀yin kò ní kú ikú kan bí kò ṣe yá mí àtẹ̀yìn náà wọ́n tẹ lọ́ọ̀fù sí tí ẹ ti bá ó ti sá lọ ó sì léwọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀gá àzótolú àwọn ní Ọmọyẹmí Gíwá ti sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ wọ́n ló máa parun pátápátá láṣẹ Èdùmàrè àmì ọ̀rọ̀ Àṣàkẹ́ ní bó ṣe jẹ́ o nítorí pé orúkọ ìyá rẹ̀ ní Àṣàkẹ́ from Providence, Rhode Island bàbá wa kan náà sọ ó dà pé bàbá wa Ọlájùwọ̀n ló sọ pé orúkọ ìyá rẹ̀ ní tó mú ọmọ wọn jẹ́ orúkọ ìyá rẹ̀ bó ní bó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà ni at Agnes Ṣẹlẹ̀ wọ́n ní gbogbo àwọn ọba wa ló ní màálù nítorí náà ni wọn kò ṣe lè sọ̀rọ̀ lórí fọ́nrán tá a lò lánàá mú tiẹ̀ rí ibì kan náà bóyá Èkìtì ló ti ṣẹlẹ̀ àbó Oǹdó tí màálù tó jáná máwọn ọlọ́kadà lẹ́nu ó sì pa mẹ́ta lẹ́nu wọn àwọn onímàálù sì kó màálù wọn sì sá lọ. Àtọ́lápẹ́jọ́ Okos wọ́n ní gbogbo àdúrà tí a ṣe fún Gíwá Èdùmàrè ti fi àṣẹ sí àṣẹ Èdùmàrè kò tún fi ẹnu ṣe rere mọ́ àlùkúlùkù ló máa sá ojú ẹ̀jẹ̀ ní àṣẹ Èdùmàrè pé Ìjẹ̀ṣà Ọ̀gbẹ́ni Bobby nothing do you love wọ́n tẹ love ṣe in fact mo rí i pé ìfẹ́ ẹ nífẹ̀ẹ́ mi gidi gan ni èmi náà sì nífẹ̀ẹ́ yín thank you so much I appreciate you a lè má lè lo gbogbo àwọn kọ́mẹ̀ntì àwọn ìyá wa torí bá a bá ní àlòtán ìpínpèpè ránṣẹ́ ni ẹ̀sìn mọ̀pá kì í ṣe pé ń bí ṣùgbọ́n ẹni tó wá tọ́jà ó ti forí ara rẹ̀ kó lọ gbogbo ìtẹ́ ìwé àrọ́rọ̀ mọ́ kóṣẹ́kóṣẹ́ ní tìlàkọ́ṣẹ́ ó ti ṣẹ́ bẹ́ẹ̀ náà ni ó ti rí bẹ́ẹ̀ ẹgbà ọ̀run ti gbà ẹgbà ayé ti gbà bẹ́ẹ̀ náà ni afẹ́fẹ́ ti gbé àṣẹ ti gùn kó yí padà Jésù Olúwa àmín. Àti Ìdòwú Ọ̀ṣúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please don't advise Natasha to beg all the Senate is unfair if she apologized for being rude for the old house later she now bring the harassment it won't work like that. Ó dà Natasha mọ́ bẹ̀ wọ́n mọ́ àwa gan ti yarí. Ìyáwó Tinapaka wọ́n ní Àṣàkẹ́'s father should never have gone public like this about his son no matter what the situation is. I will never do this to my son because it will affect his career. Bobby thanks a million wọ́n tẹ oríṣiríṣi love sí àwọn ti change flat fún wa nísìnyí olóòórùn dídùn lélẹ́yìí tán gbé sí báyìí yóò dáa fún ìyá wa ọ̀rọ̀ Àṣàkẹ́ Ọlọ́ládèmí Àṣàkẹ́ ó ní tó bá dé ṣùgbọ́n kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á mú wa fún yín Àṣàkẹ́ náà ó ti dáhùn. Ìyá Baliki ìṣòfòlá àwọn ní ó Bobby ìwọ kò ní kú ikú kan bí kò ṣe yí àṣẹ Èdùmàrè gbogbo ẹni tó bá rúkú rẹ̀ á fi ara ẹ̀ dín ní o tí ajá bá pé 20 ọdún ẹ̀rùn ògún ni Ọmọyẹmí mọ̀ Ọmọyẹmí rẹ̀ ti yẹ̀ẹ́lẹ̀ Gíwá ikú orí bíbẹ́ ló máa kú ayé gbọ́ ẹgbà ọ̀run gbà ọmọ àlè Yorùbá ẹ ṣe yọ̀ọ̀dà fún yín kì í ṣépè àwa ìṣépè ń bí o ṣùgbọ́n ó ní tó bá dé ẹni tó ṣépè là ń dá padà fún ó wá ṣépè orí bíbẹ́ ni àwọn ìyá mi sì dúró tì mí àwọn bàbá mi náà dúró tì mí tó rọ́lọ́ ń dúró tì gbogbo wa àwọn olólùfẹ́ mi náà dúró tì mí wọ́n sì ń bá ṣe tí wọ́n bá ń dá padà fún lórí ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ̀ forí bíbẹ́ lọ́mọlàkejì èmi ò tí ẹ̀rọ orí rẹ̀ lọ́rùn rẹ̀ mọ́ wọn ò rí mọ́ bẹ́ẹ̀ náà ni àti chẹ́chẹ́ wọ́n ní Najaja trouble dey sleep yanga go wake am palava you dey find orin Fẹlá wàhálà go get Akpabio how changing of seat in the Senate House go bring progress to Nigeria what is it called Nigeria again una just dey commit all these atrocities in the name of Nigeria abeg break up Nigeria so that each region go regain their integrity. At Bami Adéàwò wọ́n ní bá kéde Yorùbá nation no going back àṣẹ ti gùn kò yí padà o USA Congress ti rí àwọn bẹ́rẹ́bẹ́rẹ́ tán the world is watching them go on song with a good job brother yóò dà fún yín. Bàbá wa Olóyèdé Àgbì wọ́n ní ìbá ìfẹsọ̀wọ́pọ̀ kí àṣetánì tako sí kó lè dìjà kí Amẹ́ríkà sanction Nàìjíríà tí ìnira yìí bá dojú ẹ̀ àwọn ọ̀lẹ́dànù alápámọ́síṣẹ́ Fúlàní Haúsá wọ̀nyí ló máa bẹ̀rẹ̀ sí kígbe wípé àwọn ṣetán láti lọ èyí yóò fún Yorùbá nation láàyè láti tètè rí ọ̀nà lọ kí sanction yìí tètè dé ní kíákíá o àwọn tí ń forí gbárí kiri ẹ̀rí táàrẹ Tinubu ti pe àwọn Catholic sí ìpàdé pàjáwìrì ààbò tí ó jà sí bẹ́ẹ̀ náà ni at Meg Ọlá wọn ni I don't know why those leaders are so insensitive to human feelings in that country Yorùbá nation going back wọ́n tẹ love sí àwọn fàgò sí pé mọ̀pẹ̀ dé o àwọn aago fún ọ Yorùbá nation
Babaride Ayọ̀fẹ́ wọ́n ní àáfàá ní mí o mo sì kéwú dáadáa níbo ló wà wọ́n láàfáà yẹn ògbédè lárúbáwá tó àwọn pàápàá kí ló kà aláyé àlfà yẹn ti ya wèrè àáfàá tó ní kán mọ́ bẹ́rí tó ń ka ìkàkùkà jáde ó yọjú ká mọ̀ kí ló mọ̀ ọmọ Yorùbá làwa a sì gbà fún olóyè bàbá mi olóyè Sunday Igboho ilẹ̀ Yorùbá la fẹ́ báyìí ọ̀dà fún yẹn àfa ńlá wọ́n ní rọ́lá àfa yẹn ń pa o wọ́n ní kó sọ ibi tó ti kà jáde o. Mọ́ọ̀mí Riscott Àdìgún wọ́n ní ẹ̀rín àpabì ń pa mí erin kárìlé kó wá jọba erin yẹ́yẹ́ o erin yẹ́yẹ́ ìwò ìyọ̀lá rẹ ẹ̀jẹ̀ a máa ṣe bàlà wọ́n ní orin erin ni wọ́n ń kọ́ fún o tọ́lọ́run tó ń pè ní vote of confidence òtítọ́ ti sọnù ó máa tó jájú gbogbo yín lójú bẹ́ẹ̀ ni o dàrọ̀ salam love ya àwọn mi gan tó sọ yankee fún wa wọ́n ní love ya wọ́n tẹ love rẹpẹtẹ. Atolúyẹmísí Abẹ́gúndé wọ́n ní ọ̀tá Yorùbá ní Ọbásanjọ́. In 1979, Ọbásanjọ́ wrote on Nigerian newspaper, "Why I decided to give the government to Shagari. He never supported any Yorùbá leader." Wọ́n tẹ lọ́ọ̀bù sí a ẹ ṣe tẹ́gbẹ́ wa débẹ̀ tẹ́ síwé ìrántí kan. Nurudeen Murtala Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyà ibà tínkúmi àti tínkúyò wọ́n ní Islam tiwa kò ní ká máa ènìyàn o ká máa pa ènìyàn fẹ́ kọ́ o. Wọ́n tẹ̀síwájú wọ́n ní a ní àgbọ́yé ẹ̀sìn ìjúra wa lọ owó dàárọ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí a ẹ̀sẹ̀ yìí náà ti rí ìdí tá a ṣe ń kó gbogbo yín pọ̀ ẹ̀yin ọmọ ọkọ lẹ́yìn tí wọ́n máa lè pọ̀ nù Islam ẹ má jẹ́ àparọ́ tán ra wa. Kò sì sínú ẹ̀sìn tán sí ìṣúná tó bá ti di ogun bẹ́ríbẹ́rí ẹ pa ẹ̀bù lẹ́sẹ̀ ẹ fún bọn ẹ gé lápá wọ́n pọ̀ nù Islam pàápàá jùlọ ìjà ẹ̀sìn. Ìyá wa Dúpẹ́ Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ rí gíwá yẹn orí ẹ̀ ló máa fi gbé ẹrù ṣègbè lágbára bí a mọ́ o lè ní àlùbáríkà láyé mọ́ ọ̀rọ̀ burúkú ló sọ jáde orí rẹ̀ ló máa dàlẹ̀ ẹ ṣe ìyá mi àṣẹ ti gùn. Captain Mike Adesanya Captain Wario wọ́n ní Ọ̀gbẹ́ni BB regards to you, thanks for the good work you are doing, don't mind that selfish man, he has no justification, bad leader, he should keep his mouth shut. Yorùbá nation must come to stay. Wọ́n tẹ lọ́ọ̀bù sí a o wọ́n kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́ gúgúrú ológun lélẹ́yìí o àwọn ológun ní wọ́n délé Captain bàbá wa. Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní àṣẹ wọ́n á gé orí ẹni náà àmì tó béèrè lórí gbà wọ́n kàn bá ń fèlè sí ni àwọn ìyá mi bá ń fèlè lé lórí fún ó ti rájọ wọn àti sọjàrá. Sani Atiku wọ́n ní òpònú ní Sanusi ọba Emir Kano ni ṣé bí mùsùlùmí ni òun náà ta ni ohun ẹni tí kò lè ran ìlú Kano rẹ̀ lọ́wọ́ talkless láti ran ìjọba àpapọ̀ lọ́wọ́ ohun tí Ganduje fi yọ nípò nìyẹn wọ́n ṣépè fún àfẹ́ kípè pọ̀jù lórí program lónìí kí wọ́n yọ dànù English tó ń sọ láàrin olódo àwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀ ló ń jọ lójú sì kàwé bẹ́ẹ̀ náà ni Àdùnní Ayọ̀lá mọ́ mi ni bẹ́ẹ̀ ni o kí Trump gọ́n sọ̀hún Yorùbá nation no going back lórí ọ̀rọ̀ sanction wọ́n ní ó gọ́n sọ̀hún. Àtìmọ́rẹ́ Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Oyèyẹmí Gíwá ti sórí burúkú ó ga o wọ́n ti ẹ̀ mọ̀ bàbá yìí o àwọn Fúlàní ló máa bẹ lórí lọ́dún yìí lágbára Ọlọ́run àmì àṣẹ́gun ń tó béèrè fún lórí ó kàn rí jù bẹ́ẹ̀ lọ ni wọ́n bá fi nílé. Àti àbọ̀ dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run a máa fún yín sí oyó mọ̀ bá wa sí àmì ara àwọn orin ìdárayá tí a máa ń kọ nìyí o a sì tó ń tọkẹrẹ jómijó àwọn ló jọ ń jà jómijó ìjàre mú wàhálà jómi a sì fi mí ní mú jẹ n ò ní gbé mú mi lẹ̀ yọ̀ọ́dà fún ẹ ṣeun. Ìyá mi Elizabeth oyè ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìpẹ̀lẹ́ o ṣé Àṣàkẹ́ nìkan ni bàbá ẹ̀ bí ni ó nídìí o apábí ò rántí pé o bímọ o bí ọba ẹ kò rí ọ̀tọ̀run wọ Yorùbá nation no going back yóò dáa fún ìyá mi lójẹsà. Àti bàbá wa Báyọ̀ mi El-Rufai wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti aya kó ìsìn tó ní o ìsìn ọlọ́mọ lẹ́nu Ọlọ́run Elédùmarè a máa bá yín ṣe àmì o ṣe é rí Nàìjíríà gbogbo yín wá ń pè báyìí it is a crime scene we are just doing as if our laws are working whereas it's not working. Ìyá wa Hannah Hunsu wọ́n kọrin fún wa o àti kọ́ńlá street àtúntún kan wọ́n ní ṣe pàǹpàlà ìyàwó tọwọ́ sí bọ́ọ̀bẹ ṣe pàǹpàlà ó yá ṣe pàǹpàlà wọ́n lára àwọn orin wa nù Ọ̀gbẹ́ni Bobby and Aya you are the best God is the best Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n gbé gúgúrú Eastern Texas sí lẹ́gbẹ̀ẹ́ ìsì wọ́n dùn. Ìyá wa Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní back to sender ìwọ Gíwá orí bíbẹ́ ní ìpín rẹ láti gba ìdájọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ní orúkọ Jésù àmín ọ̀dà fún ìyá mi àwọn bí a mọ́ pọ̀ ń bí
at comfort family wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti Ayẹ́kú iṣẹ́ ojúmọ́ kan àṣà kan èrò kan wàhálà kan ní ọ̀rọ̀ Nàìjíríà ẹ̀yin tí ń ṣe ìwọ̀n tí ẹ lè ṣe o fíìmù ní ọ̀rọ̀ Nàìjíríà yìí lójoojúmọ́ well done brother Yorùbá nation là ń fẹ́ lágbára Ọlọ́run láìpẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù Yorùbá nation sí a bí wọ́n sì dáa fún yín. at pastor mo wọ́n ní ọmọ ẹlẹ́mìí Sátánì ló máa sọ wípé kí wọ́n mú ọ̀bẹ kí wọ́n fi dúyàn lọ́rùn Bobby bó ṣe sọ sáyé Ọmọyẹmí Ọmọyẹlẹ ni o Gíwá bẹ́ẹ̀ ni yóò rí o àṣẹ. àtàbí ọdún Adéyẹmí bá mi ní ẹ̀ka rẹ̀ Ọ̀gbẹ́ni Bobby o ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run á máa bá wa sí wa àmì o wọ́n ní Chief Tọ́lá Adéníyì former Daily Times MD from Àgọ́ Ìwòye Ìjẹ̀bú close to Ìjẹ̀bú rí àbájọ tó fi lè sọ òótọ́ ọ̀rọ̀ báwọn former Daily Times MD ni wọ́n ò dáa. at Tóyìn Nọ́rì wọ́n ní ibà Nàtàṣà mò ń jẹ́ o yes ma mò ń jẹ́ o bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ o yes ma mò ń jẹ́ o ẹni tó pè mí ní ibà àpabio lánàá mo ní wọn ọ̀fẹ́. ìyàwó àbálíkí ìṣòfòlá àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ àtótónu sí ẹ̀rí ọ̀rọ̀ bank fraud ní Nàìjíríà oríṣiríṣi rẹ̀ pọ̀ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àwọn ará ìlú òyìnbó ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún jù ó lè pọ̀ nínú àwọn òṣìṣẹ́ báǹkì àwọn ọmọ Emefiele wọ́n tẹ lọ́ọ̀fù sí nígbà tó rí bá ti bàjẹ́ gbogbo ara orí ẹja ní kọ́kọ́ mọ́ bàjẹ́ nígbà tó dídí Emefiele gan ṣe yẹn ẹ wo ẹ ń bá kàn kówó rẹ̀ lọ sí báǹkì Nàìjíríà hàn ni mo pity ìyá mo ti lọ́lá pọ̀mọ́láfẹ́ wọn ní tó bá rí bẹ́ẹ̀ inú gbogbo ọmọ Nàìjíríà tòótọ́ yóò dùn tí US tán bá dá sí ọ̀rọ̀ àwọn ìjọba ìkáwó ẹ̀mí tí ó sọnù ti pọ̀ ju Ọ̀gbẹ́ni Bobby gbogbo àwọn ẹlẹ́sìn tínú ń bí pé òun gbé ìròyìn tòótọ́ Ọlọ́run á da èrò ibi wọn padà lé wọn lórí àwa ń gbádùn ìròyìn òdodo tí òun gbé wọn tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ o ẹ̀yin olódodo lọ́lọ́run sí wa yóò dáa fún yín wọn ò ní wá yín tì ẹ̀yin gan olódodo lẹ́yìn náà torí olódodo ní mo olódodo. at Yẹmí Ige wọ́n ní gbogbo ọ̀rọ̀ ọlọ́mọlé tòní ó lágbára o ṣùgbọ́n ìkan tí mo rí níbẹ̀ ni pé tí a bá fa dùrùdùrù yóò fa igbó fúnra wọn ni wọ́n ò máa fúnra wọn lóògùn jẹ àwa ti sọ bẹ́ẹ̀ ayọ̀kẹ́rẹ́ gba ẹ̀yìn wọn báyìí tá a fi délẹ̀ ìlérí wa ní Yorùbá nation no going back. bàbá wa captain Mike Adesanya wọ́n ní great Bobby Ọlọ́run nìkan ni great bá mi mo kíra fún yín wọ́n ní more grace to your elbow for you are three much because you are really taking us there always ọkùnrin mẹ́ta ní three much yẹn o wọ́n ní àgbàdo rẹ̀ gan ni o Yorùbá nation ó di dandan ni o láṣẹ Ọlọ́run. ìyá Mọ̀dínà Solomon wọ́n ní politics I told you àyà àwọn people yìí they are something else bẹ́ẹ̀ ni o mo rántí ọ̀rọ̀ yín. Àtìlọ́lá Ọmọlolú wọ́n ní Ọbásanjọ́ as president at least got all Nigerians foreign debt forgiven you cannot take that from him bẹ́ẹ̀ ni. bàbá wa Ọládàpọ̀ Ọlájú wọn ní àsọtán ọ̀rọ̀ pọ̀ jù fún VDM ó ti máa ń jábọ́ jù Ọlọ́run má jẹ́ kí ẹnu kó bá àmín. àtìdẹ́ra wọn ní ọmọ kò nílò bàbá tí kò bìkítà obìnrin ti ń mú ọmọ rẹ̀ obìnrin wọ ilé ìjọsìn fún ìgbéyàwó ní ayé òde òní ṣé pé obìnrin ti ń fa ọmọbìnrin ilé ọkọ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ó jẹ́ bàbá burúkú tí wọn kò ní àánú ọmọ tí wọ́n bí kò sí ẹni tí ó gbọ́dọ̀ jẹ́ ní ibi tí kò sí sí. àwa obìnrin fararọ́ nǹkan tó pọ̀ lọ́wọ́ àwọn ọkùnrin oní ìwà ìbàjẹ́ brọ́dà mi ẹ kú iṣẹ́ ìlú o wọ́n sì mọ́ bómi tí máa ń gbèsè ẹ̀yìn obìnrin lẹ́yìn o. bẹ́ẹ̀ náà ni ìyàwó Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní no security no good roads no education no hospital no food no light no water no fuel no senators no minister no governors no house of rep no national assembly but we have God. poem ńlá lẹ́kọ̀ọ́ Ọlọ́run ọba at Ọmọlẹ́wà Adésọlá wọn ní ìbàlẹ̀ jẹ́lì ìbájú adébẹ̀kú iṣẹ́ Yorùbá nation Ọlọ́run amú adébẹ̀wà mí o àjọ ń ṣe ni o ẹni tó bá bínú àyà àti our only ibà straight to the point fẹ́ kú ikú ẹ̀sìn ni o wọ́n tẹ lọ́ọ̀fù sí wa fúnra wọn náà para wọn àwọn òrùkúrò yẹn ẹ̀ ń bá òrùkúrò wà lọ́kàn rẹ̀ ọ̀nà méje ni ó fi gbà kò ní í gba ẹyọ kan tó rò yẹn yóò gbèlékún. bẹ́ẹ̀ náà ni at Josephine Aláwìyé ìyàwó ní Ọ̀gbẹ́ni Bobby èṣù ló ń ti ọmọ Gíwá Sátánì ní ti ọlá àsìkò àwẹ̀ lẹ́ǹtì yìí ẹlẹ́dàá ti dá èrò Gíwá padà fún ní kíákíá àṣẹ Ìdùmarè adìẹ bá lókun àrò òrókun àrò òrádìẹ Gíwá wọn ní ara òrò ọmọ wò Yorùbá nation a máa dé ilé òtítọ́ ilẹ̀ òtítọ́ àmì o wọ́n fún wa ń lọ wọ́n tẹ gbogbo sí i at Àwùjọlá Olúṣọlá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ẹ bá wa picture àrí picture rẹ̀ ní Ọmọyẹ ẹlẹ́gì wá àti ìrì a sì ń ṣèwádìí lé lórí torí àwa gan afẹ́ fojú ẹ̀ hàn mọ̀ bó súnmọ́ eléyìí táwọn abiyamọ àti ẹ̀yin babiamọ ti sọ iná ó ti tó ẹ fílẹ̀ kó wọ́n ru bùkátà rẹ̀ lọ ó ti gba tí ọmọ sì ń tiẹ̀ nù ọmọ àlè mùsùlùmí bẹ́ẹ̀ ni àwọn mùsùlùmí olóòótọ́ wà àwọn ọmọ àlè wà a ní kó wọn pọ̀ lórí ìkànnì yìí a bọ̀wọ̀ fún àwọn mùsùlùmí olóòótọ́
àti bàbá mi Akeem Fọlọ́run sọ Esther Ọláìtàn wọ́n ní ẹ̀kú iṣẹ́ ìròyìn tòní Ọ̀gbẹ́ni Bobby àti àyà oríire àti àánú olúwa yóò máa tọ̀yìn lẹ́yìn àtẹ̀yìn náà mo rántí orin yìí o HIP fọ̀dà ìpòpò EOPO fọ̀dà ìpòpò anti-AMUS fọ̀dà hippopotamus àṣà àti wà níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni arákùnrin yẹn àti àwọn ẹbí rẹ̀ làwọn agbésùnmọ̀mí máa bẹ́ lórí ìṣọ̀nà ẹ tún rántí yìí wọ́n tẹ́lọ̀ fún sí èmi àtàyà gbogbo ilé ẹja pin mọ́ra wà lọ́wọ́. ìyá wa Josephine Fadirepo wọ́n ní good evening thank you for orin ọlọ́múrọ̀rọ̀ máa wọlé o tèrè nànà jẹ́lánkàtó wọ́n ní àáfàá yẹn sọ kókó fún ìyáàfin adájọ́ yẹn bẹ́ẹ̀ ni ọlọ́run á fún sí for your prayer amen confirm for Giwa. ìyá wa Ṣadé Johnson wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìjọ wo ni a máa wẹ gbogbo àwọn oyè yìí o bóyá àǹkárá la máa mú àǹkárá ni o àǹkárá ẹ̀ jẹ́sẹ̀ mú wọ́n bú sẹ́rìn wọ́n tẹ lọ́wọ́ sí a. àti Afọláṣadé Ògúndèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ orí ìránṣẹ́ yẹn gan-an ni wọ́n máa bẹ́ kì í ṣe olódì rẹ o ikú yẹ wọ́n Giwa ọ̀dà fún yín wọ́n ti sọ lórúkọ bí òun ló béèrè fún kú wọ́n sì ti bá ń fi ikú sí ara lórúkọ rẹ̀ yóò sì kú látọwọ́ idà náà ni òun ló pe idà àmì Yorùbá nation no going back yóò dà fún ìyá mi ẹ ṣeun. ìyá wa Ọlápẹ́jọ́ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà múlùdùn ìwé mímọ́ sọ wípé ẹni tí ó bá gbẹ́ ìkòtò fúnra rẹ̀ ni yóò kó sínú rẹ̀ wo ọmọyẹlẹ̀ Giwa ti gbẹ́ kòtò fúnra rẹ̀ yóò sì kó sí ní orúkọ Kristi Jésù Olúwa wa àṣẹ́gun from Chicago ẹwọ́ bíi tí àṣẹ ti wá látorígun mẹ́rẹ̀ẹ̀rin làṣẹ ti ń wá yóò dá fún yín ọyẹ yín kò ní yẹlẹ wọn tẹ lọ́ọ̀fù sí mo fẹ́ràn yín gan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin ìyá àti bàbá tọ́lọ́run fi tì mí bẹ́ẹ̀ náà ni at Tom the Carrot wọ́n ní Natasha do not beg anybody wọ́n pọ̀ anybody yẹn capital letter yóò dá fún yín wọ́n tún fi warning sign sí lẹ́yìn. at Savlas Hub wọ́n ní Nigeria must be sanctioned Ọ̀gbẹ́ni Bobby mi ẹ jẹ́ àmọ́ òwìbẹ́sẹ̀ tí US yóò tán gbé ó di dandan Trump òun fi sanctions eré ní tiẹ̀ tó bá ti ní òun sanction yẹn yóò sá náà ni. at Kúkú Adéyínká wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kó rí fún ọmọkùnrin yẹn gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ̀ sí yín àmín bó ń bá rubiro ẹ̀yìn náà kó mọ̀ rí fún wọn bẹ́ẹ̀. ìyá wa Victoria Bàdéjọ wọ́n ní thank God this Friday Mr. Bobby ìbàlẹ̀ jẹ́lẹ̀ ẹ̀sìn wo ẹnu òrófó nípa òrófó Emir Kano ti fẹnu kọ ọ̀rọ̀ rẹ̀ ti di yóò kí wá sọmọ Yorùbá Nàìjíríà ti happen sí nìyẹn Yorùbá nation ẹ bá mi kí àyà o no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí a wọ́n fi thumb wọ́n fi sí láàrin gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin tẹ́ bá ń dábí padà fún níbi ò ní kàn yín tọmọtọmọ o láṣì Ọlọ́run Èdùmàrè ẹ̀ ń bá robi rẹ̀ yín náà kò tí ẹni dọ́dọ̀ yín ibi tó ti ń gbèrò rẹ̀ ní ìlọ́po méje níbi ó ti bá òun náà. ìyá wa Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó bí Yorùbá nation gbogbo máa dúpẹ́ Olódùmarè yóò gba orílẹ̀-èdè fún wa lọ́nà àrà ìjọba Amẹ́ríkà tí ń rí àṣírí ìjọba Nàìjíríà wọ́n bú sẹ́rìn wọ́n fi Nàìjíríà sẹ́lẹ̀yà ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from network New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀vù USA sí a ní network. Prince Túndé Adébólú wọ́n ní ẹyẹlé kọlu mọ́tò ní London ẹyẹlé jábọ́ sílẹ̀ ìyá òyìnbó kan sì pé ambulance ìṣẹ́jú 10 ambulance àwọn ẹranko sì dé láti ṣe ìwòsàn fún lójú kan náà kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn àwọn ẹranko lásán mo ti sọ pọ́jọ́ tí ṣe rí ìtọ́jú tí ẹranko ń rí nílùú èbò tí ìjọba Nàìjíríà bá lè fún àwọn ọmọ Nàìjíríà nídajì rẹ̀ n ò fún ọmọ Nàìjíríà wé ẹranko ṣùgbọ́n àwọn olórí yín tán fi yín wé ju ẹranko lọ wọ́n bá lè ní àánú yín bí àwọn òyìnbó ṣe ní àánú àwọn ẹranko wọn kó tiẹ̀ jẹ́ ìdajì àánú táwọn òyìnbó ń fáwọn ẹranko wọn ọjọ́ yẹn Nàìjíríà ti dáa. ìyá àárín adé wọn ní hello Mr. Bobby Natasha specifically mentioned the SP's name and not the entire country. He should allow the case to be properly investigated. Women wake up ẹ bá mi kí àyà ń gbọ́. At Victoria Ọlọ́ba wọ́n ní ìjọba ń ṣe àkóbá fún Ìgbò àti Yorùbá àti gbogbo àwọn ẹ̀yà tó kù wọ́n sì gbèsè ẹ̀yìn àwọn Fúlàní láti máa ṣe ìkà sí gbogbo ilẹ̀ Nàìjíríà. ìyá mi Dorcas wọ́n ní àṣẹ́gun lórúkọ Jésù kò sí ikú òjijì orí ara rẹ̀ ni ó fi gbé kò tiẹ̀ sórí lọ́rùn rẹ̀ mọ́ torí lójú tèmi wọ́n ti bẹ́ ó kàn yọrọ́ ní gbé kiri òfìfo àgbẹ̀ òfìfo lórí ti ń gbé kiri torí ń tó wá lórí báyìí. at Mary Odùnúyì wọ́n ní orí tiẹ̀ ni wọ́n máa bẹ́ fi ṣe tutù ilẹ̀ Yorùbá ṣẹ́gun bàbá mi Bobby tèmi nìkan nǹkan kan ò ní ṣe yín àṣẹ àtẹ̀yìn náà àlàáfíà ní fún yín àti àyà ikú ètò àwọn gbádùn yín Ọlọ́run ní bá wa tó wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí Yorùbá nation ní ọ̀nà àbáyọ kò sọ́nà míì. ìyá mi Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby aláwàdà yánpọnyánrin ti gba gbogbo Nàìjíríà ọkọ̀ Nàìjíríà ti wà lórí agbami Yorùbá nation ní ọ̀nà àbáyọ.
ó lọ káàbọ̀ padà ẹ rí i pé ó dùn mọ̀ràn ìmọ̀ràn mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí ó yẹ wájú jòkó lé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ fẹ̀yìntì lórí àga tìmùtìmù kẹ wá sí kí n tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjẹ́ yín aláwẹ̀ kọ́ o ẹ̀yin tí ẹ̀ bá gbàwẹ̀ ni o àtàláwẹ̀ ni kristẹni àtàláwẹ̀ ni mùsùlùmí gbogbo yín ni mo kí akóònùgbẹ́ o àyá náà bó ti jẹ́ wípé okun ti dé sí òun náà rọ kalẹ̀ mọ́ ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àwẹ̀ làwẹ̀ ń gbò mọ́ ní ìsìn ó ti mástà rẹ̀ dáadáa gbogbo ẹni tàbá wá gbàwẹ̀ wá nǹkan mímu nǹkan olómi ọsàn bó sì ṣe nǹkan pàpánu náà ni tó bá wẹ́wẹ́ dé wẹ́wẹ́ àwọn ọmọdé bó ṣe bisikí bó ṣe kébìn bó ṣe salt cake bó ṣọ̀kín bisikíìtì bó ṣe ìkànnà gòwánù bó ṣe bàbá dúdú gbogbo tó bá dé bó ṣe gúgúrú olóyin ó dùn mọ́ mi lẹ́nu ara fún mọ̀dínà aláǹgbá sọwọ́nù ó fi ìyókù gbà bọ́ọ̀lù ìtì ṣe góò ọ̀dẹ́gbà mi ó dẹ́jẹ́ wọn mọ̀ gbé wọnú abala àkójọpọ̀ ròyìn lónìí ẹ mọ̀ bá a pín bọ́ bá dilẹ̀ ó kálí kó kákó tó bá dénú yín mo sì mọ̀ pé yóò dénú yín kémi wàá mọ̀ gbé yín ìyàwó gbogbo bọ́sítọ̀ tá a ti mẹ́nu bà ẹ jókòó dáadáa o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ àwẹ̀sù arábìnrin ọmọ kan pa nílọrin kì í ṣe lè tán sẹ̀ pa yìí o wọ́n pa ilé yìí náà ó ti pẹ́ o tán sọ pé ọ̀rẹ́ rẹ̀ àríǹjì rẹ̀ pé ó tẹ̀lé ọkùnrin kan lọ sí patí tán láwọn fún ní ṣe 25,000 àbí 15,000 pé kó kàn tẹ̀lé àwọn lọ patí ni kì í ṣe pé wọ́n ń fẹ́ra wọn ibẹ̀ náà ti lọ yanjú rẹ̀ ìyá rẹ̀ ti wá jáde síta Fatima Awesu tí ó jẹ́ ìyá Mojísọ́lá Awesu akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ health technology Ọ̀fà tí wọ́n bá òkú rẹ̀ lórí àkìtàn ní Ìlọrin ti pariwo sí gbogbo ayé àti ìjọba kí wọ́n gba òun kí wọ́n má jẹ́ kí ìyàwó jẹ òun gbé Nàìjíríà wọ́n ṣèlérí báwọn ó bá àgbàyànù ṣùgbọ́n ń bo Fatima Awesu sọ pé ọmọ òun Mojísọ́lá ni òun wojú láti tán ìyà àti ìṣẹ́ ìdílé àwọn ṣùgbọ́n wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò wọ́n fi iná ọmọ jó òun ìyá yìí sọ fún àwọn oníròyìn ní olú-ìlú ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí ó ń jọ bí ẹni pé kò sí ìtànsán lẹ́yìn àtìrọ fún justice ọmọ rẹ̀ ó fi kún bí ìrìn àjò náà ṣe rí nígbà tó di pé aago ọmọ rẹ̀ kò lọ mọ́ ó ní òun gbé ní ìlú Sanwo Ọ̀tà nípínlẹ̀ Ògùn ọmọ rẹ̀ ń lọ skul ńlọrin ìgbà tó ń dáhùn ìbéèrè látẹnu agbẹjọ́rò alátakò DPP Mohammed Akande Fatima sọ pé aago 4 ìdájí ni òun tẹ ọkọ̀ létí wá sí ìlú Ọ̀fà ní ọjọ́ àìkú ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2024 ni òun bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà Mojísọ́lá tí kò lọ ẹ̀rù bá òun sì ké sí àáfàá kan àáfàá Ismail tó jẹ́ ọmọ Ọ̀fà ṣùgbọ́n tí àjọ ń gbé ní Sango Ọ̀tà àáfàá yìí náà pe nọ́mbà rẹ̀ ìgbà tí kò lọ ló wá ké sí àwọn èèyàn rẹ̀ lọ́fà láti bá wọn lọ wò ó èsì tí wọ́n fún wọn ni pé káwọn gbéra máa bọ̀ ní ìlú Ọ̀fà ilẹ̀ ti ṣú nígbà náà ṣùgbọ́n ní àfẹ̀mọ́jú ọjọ́ kejì ní nǹkan bí aago 4 wọ́n ní àwọn gbéra lọ sí ìlú Ọ̀fà ìgbà tí a dé Ọ̀fà àwọn ọlọ́pàá tún gbé àwọn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá Kwara tó wà ní Ìlọrin ibẹ̀ ni wọ́n ti fi fọ́tò òkú Mojísọ́lá hàn òun ìdájọ́ adájọ́ lẹ́yìn èyí ni adájọ́ Ibrahim Yusuf gbé ìdájọ́ ráńpẹ́ kalẹ̀ ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ Ajé ọjọ́ 16 oṣù kẹta ọ̀la náà sún ẹjọ́ di ṣùgbọ́n ìyá tí wọ́n ń ké gbàjarè ilẹ̀ báyìí pé kánjọ káwọn fojú òun rárẹ̀ àti pé wọ́n bá ti ẹ̀wà dájọ́ fún ọwọ́ ẹni tọ́wọ́ báyìí tán bá dájọ́ tán bóò ni òun ó sì kógo já lórí bóun ó sì ṣe ilé ayé òun nídìí èyí gbogbo àwa òbí wọn ní pè wá ní ìpè pàjáwìrì lórí àwọn ọmọ wa ẹ jẹ́ á máa fi tó àwọn ọmọ wa létí bó ṣe ń lọ ó kọjá abẹ́ o ìpànìyàn ti wá di tọ́rọ́ ó ti di kọ́bọ̀ kò wọ́n rárá ní Nàìjíríà o wo fi fọ́nrán kan tẹ́ bá rí bí tán ṣe ń pààyàn tán ń gé orí tán ń gé èèyàn tán ṣe é pa tán ń fi àdá sán láyà oh my god ẹ jẹ́ àmọ́ kìlọ̀ fún ọmọ wa o etí ọba ńlẹ̀ etí ọba lóko àwọn ará bí wọ́n jìnnà agbègbè náà wà o wọ́n ikọ́ sójú pápá àyàn rí o wọ́n ikọ́ sójú o àwọn ajẹrin èèyàn ti pọ̀ Nàìjíríà o ẹ jẹ́ àmọ́ ṣọ́ra ẹ mọ́ retí pé ìjọba kan ó wá justice fún yín o ẹ mọ́ retí pé ìjọba kan ń sọ yín o oníkálukú kò sọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run sì sọ wá. ó dá ẹlẹ́ẹ̀kejì táwọn mú gbọ́ ọ̀dọ̀ ti ààrẹ Tinubu là ń lọ lórí ọ̀rọ̀ ti Trump tó lòun fẹ́ sanction Nàìjíríà àwọn èèyàn wá ń bi Trump pé ọ̀gbẹ́ni Trump ṣé ààrẹ Tinubu ló ṣe ọ ni pé ṣe bígbà àti Buhari ní gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀ pé ṣe bígbà àti Buhari náà ni wọ́n pa èèyàn jù ṣé ẹ tún ti káyé èèyàn tán pa lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ni ṣé ẹ rí pé wọ́n tún ti pa àwọn kìrìsìtẹ́nì ni ṣùgbọ́n àti ìrí kí Trump fèsì wọ́n ní bóyá sanction yẹn náà ni ó fi fèsì torí òun ìfẹ́ gbọ́ sanction sí tí gbogbo àwọn èèyàn ní ti ń sanction lọ àti rí fọ́nrán kan àtẹ fọ́nrán yẹn sí kọ́rọ̀ ìkọ́kọ́ yé wa ká tó mú fọ́nrán ti ààrẹ Tinubu àtàwọn fada Catholic
àwọn priest tán lọ bá wọn ṣèpàdé ká tó mú wá ká tó sọ tí pàdé wọn dá lé lórí àmú fọ́nrán ti Trump wà níbi tí Buhari tó ti rìnrìn àjò lọ sí Amẹ́ríkà wọ́n host ẹ̀ ní White House Trump sì sọmọ́rọ̀ ní orí ọ̀fẹ́ láti lo ohun wọn ṣùgbọ́n a lo fọ́nrán yẹn a wà á ṣe ẹ̀dá ẹ̀ translation ohun tí Trump sọ a ṣe ní Yorùbá ẹ jẹ́rìí wa a ní fi gbá kan bọ̀ kan nínú a ní yọkó ń bẹ a ní fi kún gbogbo tẹ́ ẹ bá gbọ́ nínú Yorùbá version tá a bá ṣe ní tí Trump sọ léèbó nìyẹn kojú ìṣẹ́jú kan sí mélòó kan lọ ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí náà ká gbọ́ bá a bá paradé ká wá mẹ́nu lé ìpàdé ẹ wọ́n sì gbàgbé à ń bọ̀ lórí ti Pastor Fẹ́mi náà Pastor Fẹ́mi Emmanuel fọ́nrán tán fi jáde lọ́jọ́ sí ní ó ti pẹ́ tán ti mú jáde tó wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tàwọn onísàríà bí Nàìjíríà ṣe jẹ́ Islamic nation tá à ń tanra wa wọ́n gbé wa débẹ̀ gan ni ẹ bá ń tẹ ti Trump sí náà wọn àti Buhari. ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ inú mi dùn láti kí Buhari president ti Nàìjíríà káàbọ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn iṣẹ́ tá a ti jọ ń ṣe papọ̀ tá à ń fọwọ́ kanwọ́ kí iṣẹ́ lè dán mọ́rán lórí ìgbógun ti ìjà agbésùmọ̀mí yẹn terrorism bẹ́ẹ̀ náà ni àgbàgbé bá a ṣe ń bára wa dókòwò àti bí a ṣe fẹ́ ta nǹkan ogun fún wọn bá a ṣe fẹ́ tẹlikọ́pítà nǹkan ogun fún wọn a sì dúpẹ́ pé ìbádọ́ rẹ̀ yìí ó múnádóko bẹ́ẹ̀ náà ni lórí gbogbo ń tájọ sọ lónìí gbogbo discussion wa lórí terrorism ni ó dálé gbogbo aláṣẹ pé kì í ṣe Nàìjíríà nìkan ni terrorism ti ń dojú kọ wọn gbogbo àgbáyé náà là ń dojú kọ àwa kọmọlùbọ lórí ọ̀rọ̀ yìí ká lè kógojá lórí ti Nàìjíríà pàápàá jùlọ lórí bí wọ́n ṣe ń pa àwọn kìrìsìtẹ́nì Nàìjíríà a máa mú yẹn ní bàdà gan àní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ àní gbà kó ṣẹlẹ̀ á ṣiṣẹ́ gidi lórí ẹ̀ Buhari tó jẹ́ president ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí Amẹ́ríkà. ó náà lẹ ti rí yẹn o tó ti yé abá yẹn ilé tá a fẹ́ múlẹ̀ olé báyìí yóò lè yé a nígbà tí àwọn oníkátólíìkì wá dé ọ̀dọ̀ ààrẹ Tinubu àmú fọ́nrán yẹn náà wà fún yàtọ̀ fẹ́ ṣe atótónu lẹ̀ ní tá ààrẹ Tinubu kọ́kọ́ sọ ni wípé wọ́n ní ìyàwó àwọn pásítọ̀ rìdíìmù ni ẹ sì mọ̀ pé ìyàwó ààrẹ náà lọ ibì kan láìpẹ́ ìṣe Bauchi ní àbíbọ̀ no nígbàtí ní last year nígbàtí ẹ̀kún omi tó fẹ́ gbé wọn lọ tán lọ káàkiri tí wọ́n ní wọ́n fẹ́ tí kan náà àwọn àfáà yẹn ń pè pé wípé kan àtáàkì ìyàwó ààrẹ pé kí ni pásítọ̀ ń wá lọ́dọ̀ àwọn pé kí ni wọ́n pe àwọn tí ò bá ti ṣe kìrìsìtẹ̀ mùsùlùmí yẹn náà tó ní kò lẹ̀sìn ó sà pé kèfèrí ni ìyàwó ààrẹ wọ́n sọ nǹkan kan sí o àwọn Amẹ́ríkà wá fẹ́ gbèjà ẹ̀sìn ìyàwó ààrẹ ní ìsìn ààrẹ ọkọ wọn wá sẹ́ẹ̀mọ̀ páwọn ìṣe bigot ààrẹ Tinubu sàṣọ wọn láwọn ìṣe religious bigot wọn láwọn ò kì í ṣe amọ̀kún mẹ́kọ ẹlẹ́sìn àwọn ríran kedere wọn ní àwọn amọ̀kún mẹ́kọ tán wá ń ṣe wáàsí bẹ́ríbẹ́rí káàkiri ẹ wo ti Ọ̀ṣun ẹ wo ti Ìwó wọ́n wà káàkiri bẹ́yẹn kí ló dé tẹ́ẹ̀ fòfin mú wọn tán ṣe ẹ̀pá ni kùránì náà pa ni tán sà ń ṣe wọ́n yí kùránì lòdìlòdì àwọn èèyàn tó sì jẹ́ alálàáfíà wọ́n ní kò sírú ẹ̀ nínú kùránì àwa amẹ́ntí ń sòótọ́ fún àbáyé nígbà táwa ò kà kan rí àmọ́ lárúbáwá kà àwọn kan ló wà ń bẹ̀ ẹ̀sùn kan mọ́ oríṣiríṣi náà kọ́ bẹ̀ nígbà táwa ò sì ka kùránì rí lọ́rọ̀ kan wọ́n ní ààrẹ Tinubu sá ti jẹ́ àwọn oníkátólíìkì ní ìhòòhò wípé wọ́n á wò pé ìpàdé tẹ́ ẹ gbé kalẹ̀ ní pàjáwìrì ṣé ẹ fẹ́ fi káńtà torí ọ̀rọ̀ tí ẹ rọra ń wò yìí àwọn kìrìsìtẹ́nì ló ṣagbátẹrù àwọn kan la gbọ́ wípé wọ́n fi ẹjọ́ sun kọ́ngírẹ́sì US tán sì fi ẹ̀rí sí amúfọ́nrán kan wá fún yín láṣà ìkànnú àwọn ex-president kan tó sọ wípé òun wà lára àwọn tó travel lọ sí USA ẹ̀ ń bá rántí fọ́nrán yẹn pé òun sì meet ìkànnú àwọn asòfin wọn pé òun sì sọ fún pé wọ́n ń pa àwọn ní Nàìjíríà tí wọ́n wàá pa wọ́n ni ṣé ẹ fẹ́ kí ex-president kan president nígbà tó lọ fẹjọ́ sùn yẹn ẹ fẹ́ kó lọ sí Amẹ́ríkà kó lọ sọ wípé wọ́n ń pa mùsùlùmí irọ́ ẹ̀yìn àwọn àfáà yín ló máa dìde lọ sọ yẹn a sì pọ̀pẹ́ yìí náà lọ Saudi àwọn Saudi náà sáàmọ̀ pọ̀ ń pa yín tí ẹni tó jẹ́ ex-president ti Christian bá wá lọ sí Amẹ́ríkà níbi tó fi ìpáwọn ti lè rí ràn lọ́wọ́ tó bá ní wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì ẹ wá ní ẹ ṣé kìrìsìtẹ́nì nìkan náà ń pa so wọ́n lórí ìdárúkọ mùsùlùmí bẹ́ẹ̀ ni láti ṣe olórí ẹ̀sìn mùsùlùmí àwọn mùsùlùmí náà ń lọ sí Saudi wọ́n lọ Iran wọ́n sì mọ̀ àti ẹ̀ ń gbọ́ tó yẹ àwọn Israel fún Nàìjíríà ní intelligence last year tó ní àwọn Iran ló wà lẹ́yìn àwọn Palestine kankan Iran ti ẹ̀ dárúkọ
pé wọ́n mọ̀ sí wọn lọ́wọ́ sí gbogbo abésùmọ̀ ní Nàìjíríà oníkálùkù represent ara rẹ̀ ni wọ́n ní àti gbà yẹn èyí náà ẹ wo fọ́nrán ti Trump àti gbà yẹn ló ti ń ranjú wọ́n sì pààyàn lábẹ́ ìṣèjọba Buhari ìtàjẹ̀sílẹ̀ gan-an só lè jẹ́ kí Nàìjíríà gbádùn mọ́ ìtàjẹ̀sílẹ̀ tán tálẹ̀ Ọlọ́run ló yọ ọ̀dájú ni orí ló kó brọ́dà yẹn yọ lọ́ọ̀kan àwọn èèyàn wá ní ìpàdé tẹ́ ń pè iṣẹ́ ẹ fẹ́ fi change narrative ni yẹ́ rò pé Trump ò lẹ́rìí ni iṣẹ́ àṣekù rẹ̀ ló fẹ́ mú sẹ́ẹ̀ kì í ṣe ìsìn ló ṣe bẹ̀rẹ̀ làwọn èèyàn wá ní ṣe bí ààrẹ Tinubu ló wà bẹ́ẹ̀ sìn kò yẹ kí Trump tún revisit mo ní ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ ló ń ké tantan ó rè ké bá Trump l'Amẹ́ríkà làwọn ọmọ Nàìjíríà náà wá ń gbàládùra pé ìwọ lọ́ndọ̀ tẹ́kí mo ní kí ló dé tẹ́ ń gbàdúrà sanction wọ́n ní Bobby wọ́n mọ̀ wò ń tí ẹ wọ́n ní sáà mọ̀ wò ń tí ẹ lọ́rọ̀ kan á wà á tẹ̀sílẹ̀ agbára báyìí ẹ rí bí ìpàdé wọn ṣe lọ ààrẹ Tinubu àti àwọn kìnìún bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àgbà ogun tán bára wọn sọ́mbẹ̀. Your Excellency may recall our meeting with you at the Catholic Secretariat of Nigeria ahead of the 2023 elections. That encounter provided an opportunity for us to hear your perspectives and share our vision for our beloved country. Today, we are here to congratulate you and encourage you in your efforts to reposition our nation and to share some areas of concern in pursuit of the common good of our people. We acknowledge your efforts in building up our nation and recognize the significant challenges these endeavors have presented. The removal of fuel subsidy in particular has caused considerable hardship, a reality of which you are undoubtedly aware. We also take note of your initiative in the tax reforms, which in the long run, we hope, will generate more resources for advancing the common good. We earnestly pray that at both national and subnational levels, adequate checks and balances will be instituted to curtail waste and promote prudent stewardship of our nation's resources. Sir, you are more aware than we are of the grave threat that insecurity poses to our nation. It has regrettably become a persistent scourge in our land. While we acknowledge the efforts of our security agencies, we cannot ignore the increasing resort to self-help measures by citizens who have seen their lives, property, and livelihoods devastated. Nigerians feel almost entirely helpless as a ragtag army of murderers continues to threaten the very fabric of their existence. We earnestly seek your assurance to rekindle hope and inspire confidence in the hearts of our people. Efforts should be made to ensure that religious practice in Nigeria fosters unity rather than division. Your Excellency, given the limited resources available, we believe that the federal and state government should allow religious groups to take full responsibility for organizing pilgrimages. In their current structure, the national and state pilgrims boards serve neither their adherents nor the broader interests of the nation. You are undoubtedly aware of the instances of corruption that have led to the removal of some board executives. To ensure greater efficiency and accountability, we propose that public funds be redirected towards pressing national needs. We appeal to Your Excellency to direct the Ministers of Education and Health to ensure equitable access to land for places of worship for both Christians and Muslims across the country without delay. I met you when I was contesting, and by the grace of God, with your support and prayer, I'm today the President of the Federal Republic of Nigeria, a great country in the continent of Africa. I could see what you are saying, but without us building an investment as citizens and leaders of the society, there's no way we can build a nation. Citizenship by investment, and this is what you are preaching. And poverty has no religious basis. It has no religious connotation, no identity. It affects all. And we must fight it together. This insecurity, everyone is affected, Christian, Muslim, alike. And I have no religious behind.
But, I won't be a bigot. My wife is a pastor of Redeemed Christian Church Faith. But we have to think of our country as if this country must develop, must go beyond myopic beliefs, must stand beyond religious bigotry. ó náà lẹ́sìn gbọ́ lẹ́nu àwọn méjèèjì yẹn kankan làwọn kìrìsìtẹ́nì tó lọ́kàn gbàgbé láti sọ wọ́n bá jíṣẹ́ fààrẹ nípa àwọn tó jẹ́ àwọn amukùnmẹ́kọ nínú ẹ̀sìn méjèèjì la lè pè é ṣùgbọ́n tí Islam pọ̀ tó jẹ́ wípé wá sí bẹ́ríbẹ́rí ni wọ́n máa ń gbìyànjú láti ṣe fáwọn èèyàn wọn láti dá nǹkan rú. ó tiẹ̀ jẹ́ wípé ààrẹ ní kì í ṣe kìrìsìtẹ́nì nìkan ló ń kú wọ́n ní mùsùlùmí náà ń kú ṣùgbọ́n USA láwọn gbà ó USA ti ní àwọn ó sàṣàn Nàìjíríà nítorí wípé Nàìjíríà ló jẹ́ ìlú tí wọ́n ti pa kìrìsìtẹ́nì jù ní gbogbo àgbáyé. mo wá wò pé àwọn ìlú tó jẹ́ ìlú Árábù gan tó jẹ́ wípé ẹ̀sìn Islam nìkan náà ń ṣe ń bẹ̀ wọ́n pa kìrìsìtẹ́nì ń bẹ̀ tó yìí wọ́n ní bóyá kìrìsìtẹ́nì ò pọ̀ ń bẹ̀ ṣùgbọ́n Nàìjíríà náà ti dojú ìjà kọ kìrìsìtẹ́nì jù wọ́n sì ní dátà rẹ̀ ẹ̀rí rẹ̀ wà lẹ̀. ààrẹ bá wá ń sọ pé mùsùlùmí ń kú kìrìsìtẹ́nì kú àwọn ò sọ wọn sọ pé mùsùlùmí náà òkú àwa náà ti sọ wọ́n pa mùsùlùmí náà ìkànsá ní àlùmọ́jèrì tán pa wọ́n pa mùsùlùmí náà ṣùgbọ́n wọ́n ní kìrìsìtẹ́nì náà ń pa á jù òótọ́ sì ni. eléyìí ní káàrẹ ti bú múra o ìyẹn ti ní Congress ti fààyè lẹ̀ fún Trump wọ́n ti gbèsè lẹ́yìn Trump sì ti ṣetán láti bọ̀wọ́ lùwẹ̀ gbogbo eré tí ìjọba rẹ̀ Tinubu wá ń sáré àti eléyìí tán mọ̀ sí àti eléyìí tí Buhari mọ̀ sí gbogbo eré yẹn náà ń sá kiri báyìí. ara nǹkan tí àwọn pásítọ̀ tó lọ ọbẹ̀ tí wọ́n sọ tó dùn mọ́ mi jù yẹn àwọn fada ní wípé kán jẹ́ kí ààrẹ Tinubu kán jẹ́ kí ìjọba gbọ́wọ́ kúrò ní ọ̀rọ̀ ìṣètò bí àwọn ṣe ń travel lọ ṣe pilgrim ìyẹn bọ́n ṣe ń lọ Mẹ́kà bọ́n ṣe ń lọ ilẹ̀ Jerusalemu wípé sáà náà sáàrí gbogbo owó tán kólẹ̀ lọ́jọ́ sí bọ́n ṣe ná nàkúnà tán tún corrupt ẹ̀ wípé ìbádá kán jẹ́ kí àwọn mójú tó bá wọn ṣe máa travel kí ìjọba yọwọ́ ń bẹ̀ kán lè rí owó ṣèjọba mu ní ìyún dùn mọ́ wa ó bá wa lára mu ṣùgbọ́n àwọn àti ìmọ̀nà tí Trump tí ó gbà yọ sí Nàìjíríà báyìí òyìn ní bọ́n lẹ́rù. ó dáa káàbọ̀ padà ẹ ti rí gbogbo bí ìpàdé wọn ṣe lọ ààrẹ Tinubu láwọn èyí ṣe amukùnmẹ́kọ ẹlẹ́sìn pé ìyàwó àwọn kìrìsìtẹ́nì ni pásítọ̀ náà sì níbẹ̀ náà làwọn Catholic priest náà tó ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ wá ètò ìpànìyàn pọ̀ oúnjẹ náà àìpẹ́ yìí náà sì pé ìpè wípé ẹ wá yàtọ̀ sí ètò ààbò tó mẹ́ẹ̀ àwọn èèyàn òrò ń jẹ́jẹ́ ẹkọ́nọ́mì gan ti lulẹ̀ sáàrẹ Tinubu náà lóhùn wípé nǹkan ti ń sẹnu re bóyá tó wá bá pàdé ìwádìí bóyá ọ̀rọ̀ ti sanction ti Trump ní gbogbo ẹ̀ sáà lùpọ̀ mọ́ra wọn á wà tẹ̀sí àtúnfihàn yín létí ti pásítọ̀ Fẹ́mi Emmanuel wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ọlọ́gbọ́n ló lè yí ọ̀wọ̀n ló lè mọ́ ẹ bá tẹ̀sí ilé agbára lórí ọ̀rọ̀ sàríà àti bí Nàìjíríà bẹ́ẹ̀ àwọn orílẹ̀-èdè yòókù wọ́n ṣe rí Nàìjíríà èyí lẹ́ pé Nàìjíríà ní secular country ìlú tí ò fi ẹ̀sìn rúùlù àbí wọ́n ní dey play ló kọ́ yín wọ́n ní ojú táwọn aráàta fi ń wò yín pàápàá jùlọ irú Trump yẹn ojú Muslim country náà fi ń wo Nàìjíríà torí tó mú Nàìjíríà rè join OIC Muslim country ló wà ń bẹ wọ́n lójú yẹn náà fi ń wò yín torí ẹ̀ ni ó ṣe ká wọn lára pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára. Sharia is on our neck, and that is in the public space. 12 core northern states Sharia run. Now, can I ask you as I begin to close, which country in the world do you see two laws side by side running the country? Tell me any country in the world. The northern counterpart is in penal code. The southern is ruled by criminal code. Two laws. And the only reason they have not pronounced Nigeria a Sharia nation, just one reason. They have not fully captured Southwest. And you have heard in the last few days, the Sharia fire in Southwest. Backed up from the Sultanate. An agenda is going on to Islamize this country. And it's not a hidden fact. To the outside world, Nigeria is a Muslim nation. Nigerian constitution is a Muslim constitution. Telling ourselves the truth, except we want to sleep. Please, I want it written down that God sent one of you to tell the truth. Whether we are going to be able to do it or not is left for us. But the truth is, except we put the sole of our feet in the governance of this nation, prayer is good, we continue to pray. Fasting is good, we continue to fast. Teaching moral is good.
Let me just read this out to you. 1 minute 36 seconds. Sharia is mentioned in Nigerian Constitution 73 times. Islam 28 times. Grand Qadi 54 times. Muslim 10 times. In the Nigerian Constitution of 1999, as amended, as they used to say, I told you that constitution should be trashed. It's a lie. There is no single mention of Christ, no single mention of Christian, no single mention of Christianity, no single mention of church. Then I ask you, is Nigeria a secular state? Is Nigeria a secular state? Constitutionally, Nigeria is an Islamic state. I have told us we need, our educational system is systemized. I remember the problem in Kwara. Some of us remember the problem in Kwara when Christian schools were taken over. And they asked the governor of Kwara State, you get to a school of 48 teachers, 40 are Muslims, only 8 are Christians. And those 8 are to teach BK. You got a church of 60 teachers, 55 are Muslims, only 5 are Christians. Then they asked the governor, is this fair? He said, I know it is not fair, but that was what I meant. That was what I meant. That's what is going on, sir. Please, let's wake up. This also we ought to do without leaving the others undone. ọ̀rọ̀ lẹ́tí bọ́ lẹ́nu pásọ Emmanuel yẹn o ọmọ Nàìjíríà wá ń bi oríṣiríṣi question ló wá ń jálura wọn báyìí jam question wọ́n ní ọjọ́ wo ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí mú àwọn jihadis tó ń ṣe wáàsí ìpànìyàn ìwáàsí bẹ́ríbẹ́rí Nàìjíríà wọ́n ní kán bẹ̀rẹ̀ láti bẹ̀ látọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn oníjàgídíjàgan wọ́n ní ọjọ́ wo náà fẹ́ yọ orúkọ Nàìjíríà kúrò nínú ẹgbẹ́ OIC tí Babangida fi Nàìjíríà sí wọ́n ní ọjọ́ wo gangan náà fẹ́ gbájúmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kò tó dá wàhálà lẹ́ Nàìjíríà sáré bá ṣe mọ́ òwòrán náà rí wọ́n tún wá bí last question wọ́n ní ọjọ́ wo ni wọ́n fẹ́ proscribe àwọn Fúlàní X-Men mo ní ó dá owó question tẹ́ bèrè yìí náà àwa ní wọ́n bá yín tẹ̀sán fẹ́fẹ́ ìwà ayé lè rí àwa kó ń bẹ̀ nísàn kan náà àwa lọ sí n tó jọ òun la fi ń wéhun lórí bí lọ́dọ̀ CDS Chief Defence Staff fún gbogbo ọmọléeṣẹ́ ológun Nàìjíríà àwọn náà gbóhùn sáfẹ́fẹ́ wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ agbésùnmọ̀mí nǹkankan pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè tán kúrò nínú ECOWAS lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó sì jí pé wọ́n jọ sí àbọ́dà pẹ̀lú Nàìjíríà Mali wà ń bẹ̀ Niger wà ń bẹ̀ Burkina Faso wà ń bẹ̀ tó sì jẹ́ wípé àwọn ológun ló ti padà gba ìjọba ló wá ń tẹ̀ sáwọn èèyàn létí wípé ẹ gbọ́ o ẹ má retí pé kógun omi o pé àfi tí àwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí tán bá padà sínú ìṣèjọba alágbádá pé àti ẹ̀gbọ́n wọn ti kúrò nínú àjọ ECOWAS ṣùgbọ́n àwọn sì ń bára àwọn ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò ṣùgbọ́n tán bá padà di alágbádá mo níṣẹ́ wá fẹ́ lọ fagídí mú wọn padà sálágbádá ni oníkálùkù ló ní tẹ́rítírì tí yínlẹ̀ ni ó ṣe ètò ààbò lé lórí wọ́n ní kò ṣeé ṣe bẹ́ẹ̀ wọ́n ní kò ṣeé dá nìkan sí wọ́n láwọn ó jọ wọn fọ́sowọ́pọ̀ ni mo ní mọ́tán ṣe jẹ́ ológun yẹn gan ni ó fi ẹ̀ẹ́pù ẹ̀yìn ju òní ní ìdípẹ́ ẹsẹ̀ kọ̀ọ̀kan lọ ń bá pírẹsidẹ́ǹtì alágbádá kan tó wá transfer yín sọ́gà ológun wọn ọ̀gá ológun wọn náà lẹ́ẹ̀jọ́ mọ́ takùrọ̀sọ yóò jẹ́ kó dùn wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní Nàìjíríà ò forí kó jápìn tí àwọn èèyàn ò bá padà sí ìṣèjọba alágbádá mo wá ní ìṣèjọba alágbádá Nàìjíríà náà kí làtúbọ̀tán rẹ̀ ẹ bá ń tẹ́sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ológun tán deny wọn visa lọ́jọ́ sí. I will not speak for West Africa. I can speak for Nigeria because I know efforts have been made. Nigeria is in West Africa. Good. You know, the latest report gave us in 2024 we had the least number of attacks. Within the country, things are really improving. Yes, we still have isolated issues, one off. But like I can tell you, the troops are really doing putting in their best. And like I said, when we have issues of poverty in West Africa, a lot of issues with governance, challenges with Niger, Chad, Chad, Niger, Mali, Burkina Faso. They're taking a lot of heat. And that is because, one, the areas are large. There's a lot of poverty within those areas. Climate change is one major issue on the ground. And lack of political will is causing these issues. And those are the things trying to pour into Nigeria. And so whatever efforts we are making, as long as these things are there, it's going to be a challenge. And that's why the federal government is moving up to make sure that we have a very wonderful border management system, because we have to protect our border. If you notice, most of these guys coming with this flow into Nigeria from outside. And that's why it's critical. And that's why for us, the 3 countries that have gone, we are still militarily discussing with them. Just recently, we have their DDR teams, disarmament team visiting Nigeria. They were here for about a week. But they didn't attend your recent meeting. No, that was the recent meeting was for the chiefs of defense staff. They actually didn't attend, but on our own part, because they feel politically they felt they should stay away. But they had no place. They had no place. Really. Yes. But as it is, from us as a military, we still do a lot of training together. We still have their men in our training schools here in Nigeria to tell you how we still work together. So we don't have such issues. But the truth about it is that, especially for these 3 countries, it's important that they get their leadership right, and then they're able to do a lot. That will also, and that's why for us in Nigeria, we have more to lose if they don't get it right. And that's why whatever it takes, politically, military, we need to partner with them to ensure that they're. When you say get right, what do you mean? Democracy.
they must have a democratic system that will be able to assist them into taking decisions that will help the country. If they don't do that, it's going to create more issues for them, more problems, and these are the things that exacerbating these issues on ground. So those are the things I think they need to really look at. Yeah, I mean, more than that, I think, because, I mean, if you move around the country, you see that a lot of things have improved. Farmers are going back to their farms, things are happening here and there. There's a lot of peace really coming around. So we look at it from their report. Sometimes, well, I don't want to argue on how they come about their indices, but what I can say is that Nigerians also know that things are really improving. We all need to join hands together to continue to do. And you know, remember, I've always said it, it's not always everybody that is really happy that things are getting, because if you notice how we get, most times when we're succeeding, that's when we have this pushback. And the question is why? Yeah, but what the index suggests, what this suggests, is that the index is actually fair. Because the index is saying that terrorism-related incidents have decreased in Nigeria by 38%. But it says that conversely, even though the incidents have decreased, it showed an increase in terror-related deaths. Let me tell you, what they do is that because they know they can't withstand the forces, the federal forces, they look for soft spots. Now, once you are deployed in this area, what they do is that they look for soft areas where there's nobody, maybe nobody has any issues there, and that's when they attack. And what do they use? Mass destruction, IEDs. So these are the issues that are coming up. So it's not as if there's an upsurge per se all over the country. No, there are just a few incidences, and what they look out for is, and you know, like we said always, we cannot be everywhere. And so the efforts are being made to make sure that we stem this effort, and everybody is working towards that. And I can tell you, things are really improving. Ó dá ẹ̀ka àbọ̀padà ẹja lọ sọ́dọ̀ Natasha lẹ́gbẹ̀ẹ́ máa sòfin wọ́n ní títí di ìgbà tí Natasha tó máa fi mú ẹ̀rí síta wọ́n ní ẹ̀yìn Akpabio làwọn wà àwọn olóṣọ bẹ́ẹ̀ àwọn obìnrin kan tá a rí tán gbé plákáàdì tán ṣèwọ́de lọ sí ọ́fíìsì UN l'Abuja ni wọ́n sọ̀rọ̀ yìí o bẹ́ẹ̀ náà ni Dèjì Adéyanjú náà ó dá ẹjẹ́ kọ́kọ́ tẹ ilé ìsìná ẹjẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà ká tó tẹ ti Dèjì Adéyanjú sí ká tó wá sọ̀rọ̀ lé lórí ó yẹ pápá àpàlẹ́ agbára àròjọ mùsùlùkù. Who can't speak? So if you make this one is at the topmost level. As women, we are here to support her. All we're appealing for, Senator Natasha should just bring an evidence that these happen, even if it's words, it be a video, it be a conversation recorded, because for that 2 years, I had recordings back to back. I think this is the first time I'm talking about it publicly, but everybody around me knew what I survived, you know. So we're here because she's already come to the UN. And if this is not handled well, there are lots of women whose voices will never be heard, and they are going through storms. Also, in whatever area of harassment that they're dealing with, I'm appealing. One sister to another sister. You know, because it borders on all of us, male, female, we're both harassed. So if she gives us evidence, there will be persecution. She was suspended in the house, and in that top form, obviously investigations are going on. So why come to UN first? Why didn't you let the proceedings to go on? Ẹ káàbọ̀ padà ẹjẹ́ wá dọ́dọ̀ Dèjì Adéyanjú náà ó sọ̀rọ̀ lánàá ṣùgbọ́n àmúgbò ọ̀rọ̀ rẹ̀ wá lára ilé ìtawà lónú ọ̀rọ̀ rẹ̀ lónìí òun náà níbi tó ti sọ wípé òun ṣetán láti ran Natasha lọ́wọ́ pé àwọn onígbàwó ń gbọ̀wọ́ káwọn mọ̀ bá tẹ́ káwọn mọ̀ bá yá wípé in as much as àwọn fẹ́ ran Natasha lọ́wọ́ pé kókó ẹ̀rí jáde náà pé ọ̀rọ̀ tó ń sọ yìí ọ̀rọ̀ kékeré ni pé ọ̀rọ̀ ńlá wà ń bẹ tó yẹ kí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin mójútó pé ọ̀rọ̀ kìíní ìṣe ọ̀rọ̀ kékeré o náà fẹnu sí o kì lẹ́yìn o ní ọ̀rọ̀ harassment sexual harassment ó ní kì í sọ̀rọ̀ kékeré o ní ṣùgbọ́n kó fún àwọn lẹ́rìí àwọn èèyàn wá ń bí pé ṣé wọ́n ló fẹ́ ṣàṣojú agbẹjọ́rò Natasha ni tó bá ti kọ́ ẹ̀rí fún agbẹjọ́rò rẹ̀ nǹkan ìwọ ní ẹ̀rí tí wọ́n ń bí wọ́n ní ó wá àwọn làwọn ń jà fún àtẹ ti Dèjì náà sí báyìí Dèjì Adéyanjú agbẹjọ́rò VDM very dark man níbi tó ti sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀ sí ilé agbára ẹ gbọ́ ẹ̀yàn ọmọ Nàìjíríà sí àpò ti tó fún Natasha láti kó ẹ̀rí jáde. Another issue, that's how she said there are witnesses, although some of the witnesses have denied. They said that nothing of such happened. I think one of the witnesses is it Bamidele? Ogbeni. He said the thing never happened. So but if she has other witnesses and other things, let her bring it forward so that we can help her fight, the good fight. But sincerely speaking, I think we should focus on other issues. There is a boy in Adamawa that has been sentenced. It's more important than Akpabio and Natasha issue. It's more important. I can tell you for a fact that boy needs clemency. I was just on AIT this morning to talk about the boy. I went to AIT for an advocacy. I think the media needs to give the boy the coverage, similar coverage that this Akpabio and Natasha matter is gathering. I sincerely believe that in doing so, because after this now, you'll be shocked. They'll bring up another issue. It's like that. It's like 1 week, one distraction. So I feel that we should focus on things that directly affect the people, and anti-Tinubu policies, anti-government policies, and there are a lot of them, and they are happening simultaneously in various places. The effect of this tax reform bill on low-income, middle-class earners and the nation as a whole
it's going to be highly felt by everybody. Yes, I permanently shut the door they permanently shut the door on her. So let her come to the public. If there is evidence, bring it out. If not, it's going to be started as his word against her word against his word. So there's no way that somebody will do this thing alone, especially since she has said that she didn't go alone. There were people there. Do you understand? So it is time for her to come forward with evidence, and let's see how we can collectively help her. So this is my. ọ̀nà lẹ ti gbọ́ lẹ́nu agbẹjọ́rò Dèjì Adéyanjú ọ̀rọ̀ rẹ̀ le díẹ̀ ṣùgbọ́n tó ń sọ náà ni wípé arákùnrin kan wà láìpẹ́ yìí tí wọ́n dájọ́ kú fún pé kí wọ́n rè áǹgì ẹ̀ kán rè kórè pokùnso ilé ẹjọ́ Supreme ló sì dá fún torí wípé ó dìfẹ́ǹdì ara rẹ̀ lọ́wọ́ Fúlàní tó fẹ́ pa á ti gbéròyìn wá fún yín ó ní díẹ̀ yóò ní àwọn ẹjọ́ kan wà nílẹ̀ tó yẹ kó ọmọ Nàìjíríà gan tẹnumọ́ kan fojú sí wípé òun ò sọ pé ẹjọ́ Natasha náà kéré inú ayé o ó ní ṣùgbọ́n kó náà tètè ṣe pápápá ó mẹ́rin jáde kó yẹ fi falẹ̀ mọ́ pé ẹjọ́ tó ju tiẹ̀ lọ ó wà nílẹ̀ tó yẹ káwọn ọmọ Nàìjíríà kan ran rí sí òótọ́ sì ní ẹwọ́rú ti arákùnrin tí ó dìfẹ́ǹdì ara rẹ̀ tí Fúlàní fẹ́ pa nínú oko tó sì pa Fúlàní síbẹ̀ tó sì wá dájọ́ ọkú fún ẹ gbọ́ kí lẹ rí sí sọ̀rọ̀ Dèjì sómúyẹ̀sì dání àbí ká mọ̀ fi ọ̀rọ̀ Natasha wé ẹ̀ tán dájọ́ ọkú fún. ó dá ẹjá pọ̀ bẹ́ẹ̀ jáwá sáyé dé ọ̀dọ̀ deputy whip torí ọ̀rọ̀ tí Dèjì sọ láàárọ̀ ọ̀rọ̀ tó sọ wípé wọ́n ti ń fọ̀rọ̀ ìfalẹ̀ jù kó kẹ́rì jáde kọ́rọ̀ ìtàn ńlẹ̀ pé ṣé àwọn èèyàn mọ̀ pé wọ́n ti ilé ìgbìmọ̀ asòfin kékeré pé wọ́n ti buwọ́lù tax reform ní àwọn tí ẹ̀dá bó ṣe já wa sí à ń bọ̀ ń bẹ́ wọ́n ṣe buwọ́lù ṣùgbọ́n ká tó débẹ̀ já kọ́kọ́ dé ọ̀dọ̀ senate lọ́dọ̀ deputy chief whip ilé ìgbìmọ̀ asòfin ẹ̀yin àpábí olówó o mọ́ expect pé máa gbèsè Natasha lẹ́yìn o ṣùgbọ́n àwọn èèyàn wá fẹ́ mọ̀ bóyá nígbà tí Natasha tó ti rí present petition rẹ̀ sán máa jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ agbọ̀n tó sọ bá a bá dé a lọ sí House of Rep lórí ọ̀rọ̀ tax reform kan buwọ́lù. That was not the dissenting voice. All the 109 senators said that, Mr. President, you are doing well. It can't be 109, 108 actually. Of course, because he was not there. Yeah. And if you watch, he was not even the one presiding during that vote of confidence. So that goes to show that he's at home with us, and we're also at home with him. This vote of confidence is necessitated by the allegations of Senator Natasha Akpoti, isn't it? No, far from that. The allegation of Senator Natasha is a complete falsehood, which we've put behind us. You're already passing judgment on a case that is still subject of investigation. Even I'm entitled to my opinion. Okay, your opinion. Yes, and moreover, I'm also a star witness in that case, and I can tell you, but I don't want to delve into that, because as part of our resolution yesterday is to put that behind us, so that we can actually serve Nigerians in line with our mandate, because our mandate is to make laws and guide the executive, all geared towards giving Nigerians the best, not to discuss issues we know that is a complete falsehood and goes to no issue. I'll leave it to your opinion, but I'll also be cautious to the effect that it's still under investigation by the same Senate, because I know she resubmitted that particular petition, yes, and it was accepted and forwarded to the committee that is in charge of ethics and all of that. So help Nigerians understand how it works. She's been suspended for 6 months. Yes. And then the committee is supposed to report back in 4 weeks. Is she not supposed to appear at the premises of the National Assembly? So are you going to effect that? How does it work? If she's invited by the committee, she has a right to appear. She's suspended from the ordinary businesses of the parliament. But if she's invited to come and give her own side of the story or to come and prove her case in line with her petition, she has a right to appear, before the committee. So she's not been stopped, from appearing before the committee. So when principal officers like you will use assertions like it is falsehood, it is this, don't you think it is going to influence, it's already fait accompli, whatever the investigation is going to be at the end of the day? Why are you taking a side already in a situation that is still under investigation by the Senate? Well, I'm entitled to my opinion. And without delving into the merit of the case, that is for a committee to do. But I can tell you authoritatively that in criminal prosecution, there's what we call prima facie evidence. If there is no prima facie evidence, that is evidence on the surface, then there is no case. Because I must tell you, she knows that quite all right, that what she's saying is to divert attention. But we're not disturbed. We're not disturbed, but we know the truth. ṣé ẹ̀ ń gbọ́ ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n fẹ́ invite ẹ̀ pé kó wá defend ara rẹ̀ rèé o ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti make up mind wọn pé irọ́ ní pa àti wípé ẹlẹ́yìn kì í ṣe torí ẹ̀ lẹ́sìn pass vote of confidence ẹ̀mí ló lẹ́fẹ́ pass kó vote of confidence fún ọ̀gá yín ẹsẹ̀ pass kan December ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ ní ìsìn ẹ̀ tún gbé mi dìde wọ́n wá bí ọ pé ṣe torí kéèsì ẹ̀ ní gbogbo aláṣìmọ̀ pé torí kéèsì ẹ̀ ní ṣé tí irú eléyìí bá wà ní kọ́mítì tí ó gbé petition Natasha wò lẹ́gbìmọ̀ asòfin tó ti ń sọ wípé falsehood ní irọ́ ní báyìí ṣé wọ́n ní influence yẹ ṣé ẹ rí i pé tí gbogbo ayé ń pariwo lé wọn lé lórí rèé wípé ó yẹ kí bàtà àpábí ògán bá step aside gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ yẹn gbogbo wọn pátápátá wọ́n ti ní lọ́kàn wípé àwọn ò ní jẹ́ kí Natasha
kó sì dáadáa. Ẹ sì mọ̀ wípé Dèjì Adéyanjú sọ lánàá wípé ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an torí ipò tán fi Natasha sí lọ́pọ̀lọpọ̀ wọn fi ń fọwọ́ sí wípé kán lé Natasha dànù nítorí wípé ó jẹ́ committee on content creator. Wọ́n ní Mùlá sì wà ń bẹ̀, wọ́n sì ń bí Akpabio léèrè pé ó ṣe jóun Akpabio ṣe wá rí báyìí. Bẹ́ẹ̀ náà sì ni eléyìí tó jẹ́ senator fún Abuja fún territory, òun náà ti ní òun ó gbé petition míì kalẹ̀, òun ó gbé àyẹ̀wò investigation kalẹ̀ yẹn Ìrètí. Àwọn èèyàn wá ń sọ fún pé investigation wo ni àǹtí Ìrètí tún fẹ́ gbé kalẹ̀, Ìrètí King Ibe investigation wo ló fẹ́ gbé kalẹ̀ jẹ́ pé ó wà lára àwọn alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jáde, àwọn senator tó kọ́kọ́ jáde tó tẹnu àbùkù lu Natasha. Pé gbogbo eléyìí tẹ́ ẹ̀ṣẹ̀ wà ń padà bọ̀ tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ sí investigation ẹ fẹ́ gbé ìgbìmọ̀ kankanlẹ̀, òfo lórí òfo ni, irọ́ ló bá dé. Ó dá káàbọ̀ padà, ẹ jẹ́ lọ sílé ìgbìmọ̀ asòfin House of Rep ní tààràtàrà lórí ọ̀rọ̀ tattoo form tí ààrẹ Tinubu gbé lọ síbẹ̀. Wọ́n gbé dé ọ̀dọ̀ wọn, wọ́n gbé dé ọ̀dọ̀ àwọn senate náà, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé tọ̀dọ̀ tí wọ́n yá àti wípé sẹ́yìn rò ogun ti mí lórí ọ̀rọ̀ àwọn Haúsá tán láwọn ò ní gbà, àwọn ò ní gbàṣẹ pé wọ́n fẹ́ fi tattoo form yìí wọ́n fẹ́ fi joro jáàrá joro àwọn ni. Ogun bẹ́ẹ̀ ni wọ́n sọ lórí ẹ̀wọ̀n bínú pé wọ́n fẹ́ fi joro jáàrá joro àwọn ni, pé kí ló dé kan jogun omi ṣùgbọ́n lẹ́ẹ̀mí máa sọ ní tí wọ́n ti buwọ́ lu wọ́n sì láwọn representative ilẹ̀ Haúsá náà ń bẹ. Ṣé wọ́n wà jẹ́ káwọn senate náà buwọ́ lu kílẹ̀ expect sánwó buwọ́ lu ẹ̀ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ jáwò bí sẹ́sàn wọn sì lọ. Ẹni tó ti ẹ̀ sọ̀rọ̀ jọ ààrẹ Tinubu, mo ní sààrẹ Tinubu fúnra rẹ̀ ló wá pìrìsẹ́ǹtì ẹ̀ tẹ̀sí ilé agbára ẹ̀ fojú ara yín rí. Adopted the 7.5%. Recommendations for the reinstatement of contributions towards National NIDA and a call to ensure continuous funding from the development levy. This, of course, was retained without sunset clauses. For VAT purposes, a new basis for the distribution of the 55% to 35% respectively for state and local government allocation has been introduced thus. 50% to be distributed equally, 20% to be distributed based on population, 30% to be distributed based on consumption. Emphasis has also been placed on the actual place of consumption, irrespective of where the returns. The House also rejected. Ẹja kúrò bẹ́ẹ̀, ẹja wá dé ọ̀dọ̀ Ọlọ́ládémi Àṣàkẹ́ oníbi tá a ti gbọ́ wọn ní Ọlọ́ládémi Àṣàkẹ́ Mr Money ti fèsì lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí. Fọ́nrán kan tó luyọ tí bàbá rẹ̀ tí a rí pé wọ́n rọ lápárò lẹ́sẹ̀ tán gbé wọn síta tán tọrọ owó, àwọn ọmọ Nàìjíríà kan gbè sí bàbá lẹ́yìn, àwọn kan gbè sí Ọlọ́ládé lẹ́yìn, ṣùgbọ́n látàná ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń lu jáde o, pàápàá jùlọ àwọn tó ń béèrè pé níbo ni ìyá Ọlọ́ládé wà. Allegedly àtúngbọ́ pé ìyá rẹ̀ wọ́n ló ti kọ bàbá rẹ̀ lẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n ló ṣẹ̀ ṣe mọ̀mí mọ̀ tún mi gbé tuntun míì lọ́dún tó kọjá ni wọ́n ní wọn àjọ sí ilé ara wọn mọ́. Wọ́n wá ní iṣẹ́ tí bàbá yìí ṣe yìí wọ́n ní kò yẹ kan ṣe bẹ́ẹ̀, àwọn kan ní tí bàbá ṣe yìí ó pọ̀ jù. Ọlọ́ládé náà bá gbóhùn sáfẹ́fẹ́ pé ṣe fẹ́ mú tọ́ orin lòun ó fi sọ òwe lòun ó fi pa asámọ̀ lòun ó fi pa ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí ìṣẹ́ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ gbọ́ ti Ọlọ́ládé Mr Money ní tó sọ bá paradì á wà á sọ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Ò lè táyé lọ́rùn táyé lọ́rùn, ò lè táyé lọ́rùn táyé lọ́rùn, gbogbo tó bá ń ṣe ṣàmáṣe fọ́lọ́hun, kò dẹ̀ rántí ọjọ́ àmàwọ́lẹ̀ sùn. Ò lè táyé lọ́rùn táyé lọ́rùn, ò lè táyé lọ́rùn táyé lọ́rùn, gbogbo tó bá ń ṣe ṣàmáṣe fọ́lọ́hun, kò dẹ̀ rántí ọjọ́ àmàwọ́lẹ̀ sùn. Àbórí bó ṣe ń lọ ọmọ ìyá mi àbórí, bàbá mi gan fẹ́ kájò mi bọ́mú stand mo fi tẹ́lẹ̀ pa náà mi. Ọmọ bá mo máa ń tẹ́wọ́ gan mo dẹ̀ lónú kan, tó bá distract mi máa mú kan, life mi kò fẹ́ wàhálà, I'm close to God, Ọlọ́run ló ń gbé mi lọ. Ó dá ọ̀nà rẹ̀ sí gbọ́rọ̀ lẹ́nu Ọlọ́ládé Mr Money yẹn, wọ́n ní tó ń sọ náà ní pé òun ò lè gbà kí bàbá òun kàjó lu òun, pé òun máa ń tẹ́wọ́ fún bàbá yìí, pé ó sì wá di wàhálà, pé wọ́n fẹ́ máa mú un mọ́lẹ̀, pé wọ́n lè bá ògbó òun jẹ́ o. Pàápàá jùlọ àwọn èèyàn kan tó wá já wa sí pé sáàgbọ́ orúkọ tí Ọlọ́ládé màmá wa Tina Parker náà sọ wípé ẹ rí pé Àṣàkẹ́ ló ń jẹ ní orúkọ ìyá rẹ̀ ló ń jẹ, pé àwọn ọmọ tí wọ́n rí ọlá bàbá jẹ ni, pé bàbá wọn jẹ ìyá bàbá bí aláìní bàbá ni wọ́n, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí wọ́n ti mọ́ ìrèsì fígọ̀ bàbá kó lọ́kàn wọn, pé gbogbo eléyìí tó ń ṣe fún bàbá rẹ̀ gan pé àánú ni. Láwọn kan náà bá jáde wọ́n ní rọ́ ni, wọ́n ní àwọn àti bàbá rẹ̀ jọ ń gbàdúgbò kan náà nísàlẹ̀ Èkó ni, wọ́n ní ajíwèrè bàbá rẹ̀ wípé àwọn mọ̀ wọ́n délẹ̀ pé ọlá bàbá rẹ̀ ló jẹ́, torí ọlá bàbá ní mọ́mọ́ yan wọn ni ọlá bàbá rẹ̀ ló jẹ́ pé ara bàbá rẹ̀ ló ti rí inspiration, pé kò wá sí ìrùjà tó lè bá bàbá rẹ̀ jà, pé ṣe ló yẹ kó fojú fo gbogbo àṣìṣe bàbá rẹ̀, kó tọ́jú bàbá rẹ̀.
wọ́n ní kódà ó dùn sọ sẹ́yìn mọ́ la ìlàkọjá tán làkọjọ́ òun àti ìyá rẹ̀ wọ́n ní ìyá rẹ̀ ní pọ́ìnsì máì díẹ̀ ló jẹ́ kí kó máa ṣe falafala sí bàbá rẹ̀ wọ́n ní ìyá rẹ̀ ní ò dáa wọ́n lá ṣé bàbá tí ṣe ọkọ tí ìyá rẹ̀ ṣẹ̀wà fẹ́ sóun ló fẹ́ mú ní bàbá ní ìsìn kíní kan mo ní tá a bá torí epo jẹṣu á torí iṣu jẹpo náà ni ìwọ̀nba náà lọ́lọ́ládé lè ṣe ọlọ́run sì ti gbé gàbá ẹ̀ kó tọ́jú bàbá rẹ̀ ṣùgbọ́n àwọn kan ló tọ́jú bàbá rẹ̀ náà wọ́n ló gbalé fún bàbá rẹ̀ pé yóò ṣe expire 2025 ni ó sì ra mọ́tò Lexus kan sí bàbá rẹ̀ ń dìmú ní èèyàn ra mọ́tò fún yàn ní ìsìn bùkátà ni àti wípé irú bàbá tẹ̀ ń wò yẹn tó bá ṣùgbà bàbá yẹn ká náà máa jẹ́ ń bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni wọ́n níbi tá a ti ń tọ́jú aláìsàn lèyàn ti ń tọ́jú ara ẹni náà ọ̀pọ̀lọpọ̀ wọn tán ti ẹ̀nà mú bàbá ìjáde wọn lọ́pọ̀lọpọ̀ wọn àpò wọn náà ń jà fún àtúnwá gbọ́ wọn lọ́lọ́ládé bí ọmọ kan ọmọ 11 years obìnrin ní báyìí wọn ló jọ ọ̀kan náà tún gbé alẹ́jẹ́lì ọ̀rọ̀ sáà ń fò káàkiri àmìlẹ̀ ìtààmù bẹ́ẹ̀ ọ̀kan náà ní obìnrin kan ó sẹ̀ pọ̀dún kan ní pé ọ̀dọ̀ bàbá rẹ̀ ní gbogbo àwọn obìnrin ìsáàrí mọ́ wa ọmọ gúnlẹ̀ sí wọ́n ní kókó 50 million wà kó jẹ́ káwọn ṣe DNA mo ní DNA wọ́n tó bẹ́ẹ̀ mo ní kó tètè ṣe o àwọn kan wá ní sẹ́mi orí pé ọ̀rọ̀ ìfẹ́ mọ́ jọ ọ̀rọ̀ Mohbad ni mo ní ẹ fi Mohbad ilẹ̀ ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ sí mi a sì ń gbàdúrà pé ká tètè rí ìyanjú sọ̀rọ̀ rẹ̀ kí bàbá ìrè èèbò mọ́lẹ̀ kán fẹ́rúfẹ́rú kán fi yèpẹ̀ fún yèpẹ̀ kọ́mọ ọlọ́mọ bá ìrìn àjò ẹ̀rìn síwájú ìyẹn là ń gbàdúrà lé lórí ẹ fi ti Mohbad ilẹ̀ ẹjẹ́ àmọ́rọ̀ tí ọlọ́ládé ààyè ló ń wà ó lè wá justice fúnra rẹ̀ ní ìsìn bí ó bá ní ìdí kó ṣe DNA kó tètè lọ sí kó mọ iye ọmọ rẹ̀ ó gba àwọn celebrity yẹn ló tiẹ̀ ní ìdí DNA lọ́wọ́ ẹ̀ pàápàá jùlọ àwọn ọkùnrin kọ́mọ́jọ́ máa lè fún wọn. lọ́rọ̀ kan ẹ sá ti gbọ́n tó náà sọ lóun tọ́jú bàbá òun náà fẹ́ máa kàjóòlù òun ni òun ni bó ṣe máa ń rí náà nú o ẹ̀yin ọkùnrin ẹ̀yin obìnrin ọkùnrin ní ọgbọ́n pọ̀ nínú ọ̀rọ̀ ló pọ̀ sí jù fún o ọjọ́ alẹ́ lẹ rí yẹn o ẹ wo ibi tó ká bàbá yẹn mọ́ obìnrin sì mọ ẹ̀san gbà tẹ́ bá ń gbọ́ ẹ̀san gangan obìnrin ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n kàn kọ́ lẹ́san ni obìnrin náà fẹ́ kọ́ ẹ̀yin ìyá wa ẹni kí ni mo sọ ẹ̀yin gba èmi torí ẹ̀lẹ́mi ṣe ń tọ́jú obìnrin ẹni pé màmá tọ́jú yín nìsín àwọn àwọn agán wọn ránjú mọ́ mi obìnrin lè kóyàn obìnrin kéré first of all àwọn lọ́lọ́kọ̀ àwọn gangan ni wọ́n bí wa sáyé nínú bí tá a gbà wáyé nù inú tọ́nẹ̀ tá a gbà wáyé nìyẹn ẹlẹ́ẹ̀kejì bíbélì kùránì àti oníṣẹ̀ṣe gan wọn kóyàn obìnrin kéré obìnrin mo gbèdì fún yín o obìnrin máa tọ́jú èèyàn ìyá mi Rísíkàt gan sọ fún mi wọ́n ní bóbìnrin ṣe máa jókòó wọ́n máa fọ̀rọ̀ wọn sọgbọ́n ni wọ́n ní bóbìnrin ṣe máa jókòó tí ó gàdílé ọmọ rẹ̀ bí n bá lo láńgbèjì tán lò fún mi inú àwẹ̀ làwà ń lè lò fún yóò ti yé yín bó sì bóbìnrin ṣe máa jókòó sórí àpótí tí ó dàbá jẹ́ ń lo dàbá tí ó gàbá lé ọmọ dàbá ló dáa nígbà tẹ́yìn ìbíyẹn bá ń sábà tí ó sàbàjáre tí ó sàbà lé ọmọ rẹ̀ gbogbo bí tó bá wà lórílẹ̀-èdè àgbáyé yóò jókòó báyìí tán ẹ ti ó yé yín bẹ́ẹ̀ wọ́n súnmọ́ obìnrin yìí mo sì máa fẹ́ kẹ́kọ̀ọ́ látara obìnrin ẹ ń bá níyà láyé tètè rí mọ́ tọ́jú ìyá rẹ̀ ẹ̀yin obìnrin náà jọ ẹ mọ́ gbẹ̀san lójú páálí ẹ jẹ́ ká mọ́ yọ́lẹ̀ fáwọn ọkùnrin náà ẹ mọ́ jẹ́ kí irú bàbá yìí náà ṣùgbọ́n ìyàwó Tina pátá náà sọ wọ́n ní àwọn kò dáa bí bàbá yìí náà ṣe jáde pé yóò bá kárí ọmọ ẹ jẹ́ òótọ́ sí ni ó ti dínkù nínú ìràwọ̀ ọmọ ẹ báyìí olóṣè ń jáde wá mọ̀ ṣàlàyé ara rẹ̀ ń tá yóò bá gbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n náà kò bá ti mú bàbá yẹn kúrò nísàlẹ̀ Èkó kàkà tó tún lọ fi ń rẹ́ǹtì ilé ń tó bá máa ṣe fún èèyàn bóyá kó o ṣe àjẹmọ́nú fún ẹ ń bá rẹ́ǹtì ilé fún èèyàn kó mọ ẹni tí ò ṣiṣẹ́ tó rọ lápá rọ lẹ́sẹ̀ kó o lé bá dìú ta ni kó wọ́n san àti wípé bọ́n bá wá sanwó ilé tó dìú yẹn ọjọ́ tó bá kẹ́rù bàbá yẹn síta àwọn èèyàn ó mú fídíò wọ́n mú fóònù jáde wọ́n ṣe fídíò rẹ̀ tán ti mọ̀ pé bàbá èèyàn gidi ni wọ́n ṣe fídíò rẹ̀ bí ẹ̀rí kò tọ́jú bàbá rẹ̀ àwọn èèyàn ní wà mọ́ fi narration sí bóyá ìjà tí bàbá yẹn náà ń jà nìyẹn ó ra mọ́tò fún bàbá good ṣùgbọ́n èèyàn bàbá ò lè wá dá mọ́tò wà èèyàn kan ni ó mọ̀ wà ní ìsìn bí àpò bàbá fẹ́ gbé mọ́tò jáde wọ́n lè mọ àwọn àbúrò rẹ̀ ọlọ́ládé tàbí tí bóyá bàbá náà ti máa rí ẹlòmíì àbúrò àbí àwọn àbúrò àdúgbò ẹgbẹ́ àdúgbò gan wọ́n lè mọ fi kíìsì mọ́tò kan mọ́ fi jayé lọ tiwọn táyé wọn rí kó sí àwọn èèyàn wá ní kó kúkú kọ́lé fún bàbá rẹ̀ ó kú lówó tán ọlọ́run ti bọ́ ọlọ́run ó ti yó ó náà sì lè ṣe ń tó mú gbalé tó sì ra mọ́tò fún bàbá rẹ̀ ọmọ gidi ni ó ní ẹ̀mí àti ṣe ṣùgbọ́n ìjàlódé tó ní dòwe kánjọ kan yanjú ẹ̀ kán mọ̀ fọ aṣọ ọ̀dọ̀ tí wọ́n ń ta ẹ jẹ́ ká mọ̀ fi kọ́gbọ́n o ó dẹ̀ ẹjá pò mẹ́ẹ̀já wá dé
ọ̀dọ̀ alàgbà kan tó ń pariwo pé ààrẹ Tinubu ò lè wọlé 2027 mo láwọn wọlé léyìí wọ́n ní ọmọ ẹgbẹ́ SDP kan mọ̀ ní wọ́n ní ara àwọn ọ̀gá wọn ń bẹ̀ ni mo ní ló wá pariwo ló dá lójú tó yìí mo ní èmi ti rò pé wòlíì ni wọ́n ní kì í ṣe wòlíì mo ní kílódé ó fi sọ bẹ́ẹ̀ wọ́n ní ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo àwọn opposition sálọ ní ìsìn pàápàá jùlọ gbogbo àwọn tọ́jọ́ ìṣèjọba lábẹ́ ìṣèjọba Buhari tí ààrẹ Tinubu ń kẹsàn lára wọn ní ìsìn mo ní tẹ́lẹ̀ nǹkan bó ṣèmi náà ni mú kúrò ẹ̀san yẹn Buhari tẹ́ inú lè mú yàn lórí ipò kó wá kọ̀yìn sí yàn ara ìjà Buhari láàrin Tinubu ń jẹ kò sí bá ṣe fẹ́ sọ ìtàn Buhari táàní dárúkọ ààrẹ Tinubu sí Buhari bayé jẹ́ ìṣèjọba rẹ̀ ò dá kì í ṣe ààrẹ Tinubu ní gbogbo àwọn èèyàn ń bú ebi wọn ló fà débẹ̀ ebi wọn ló gbé sípò ṣé bí wọn ló ṣe nígbà tí Buhari sì débẹ̀ tán ǹjọ́ tí fún ààrẹ Tinubu ní gbogbo ó fún ní mímọ̀ gbogbo gbèsè rẹ̀ mọ̀kànlá jà wọ́n jà ń gbà náà o ẹ̀san ní ké báyìí lórí gbogbo wọn náà tí wọ́n ń pàdé àpòpọ̀ ní ìsìn rí pé nínú ìṣèjọba ààrẹ Tinubu lè gbórúkọ bí ààrẹ fún bẹ́ẹ̀ lè gbọ́ ti Fáyẹmí ń bẹ̀ lè gbọ́ ti Arẹ́gbẹ́ ń bẹ̀ gbọ́ ti El-Rufai ń bẹ̀ gbogbo wọn yẹn lọ wò wọn dáadáa ṣùgbọ́n wá ń gbọ́ wọn gbogbo wọn náà ti ń yọ ẹgbẹ́ APC jù lẹ́ni ìsìn yìí pé àwọn ó ṣe tí ó já ààrẹ Tinubu lójú fún wọn ní lẹ́yìn ìgbà tẹ́ ti tòjú bó lóòsà lọ́wọ́ ẹ ṣe fún àwọn àwòrán yín wọ́n á dàbí pé ẹgbẹ́ SDP ní gbogbo wọn ti fẹ́ pàdé báyìí wọ́n wá ní kí ló ń dá wọn dúró wọ́n ní àwọn aláyàbí àgbà tó sáyà gbangba àwọn náà kọ́kọ́ jáde nínú ẹgbẹ́ APC Arẹ́gbẹ́ ló kọ́kọ́ kó ń bẹ̀ lọ́sùn El-Rufai tẹ̀lé wọ́n ní ẹ máa wo àwọn tí ó máa tẹ̀lé ní ìsìn táwọn náà ò bá jẹra wọn lẹ́sẹ̀ o wọ́n ní ẹ máa wo àwọn tí ó máa tẹ̀lé pé wọ́n máa gbórí jáde kọ̀ọ̀kan àti wípé underground wọ́n náà ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ rí pé amúfọ́nrán Peter Obi náà wá fún yín àwọn bóyá PDP ní Peter Obi fẹ́ padà sí torí bá a ṣe ń gbọ́ ní ìsìn wọn láti kú náà wọ́n ní PDP ò fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì bóyá Peter Obi ó wà padà bẹ́ẹ̀ torí wọn fẹ́ bá lè bọ̀ sí mọ́ gbogbo ẹ̀ sáà ń dàrú mo ní ọ̀rọ̀ bàbá wa Professor Banji Akíntóyè ní iṣẹ́ àti Sunday Igboho practical àwọn là ń rí yẹn ẹ máa tẹ̀sí ilé abẹ́rẹ́ jágbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin yẹn tó ń ṣe gàlégàlé tó lóun mọ tó ń sọ ó yá pápá àròjọ mùsùlùmí. But you permit me before I go into your question to address one issue with Ayo here, because a few days ago she made an untrue, what I consider defamatory statement about me. Defamatory. That's a very strong word. Defamatory, and I was surprised that Rufai was here. Rufai is next to AI. Yes, Rufai is Mr. Fact Checker, yes, and I thought she would have assisted. Support for the president at some point. Well, you're asking towards the last election that your supporters should vote president. You are lying. Okay, please go ahead and defend. Because you are lying. Number one, you are a journalist. Keep your personal opinion to yourself. No, it wasn't personal opinion. No, a journalist. I cannot give my personal opinion. No, you do that, but that's your choice. A journalist uses material, either in writing or visual, before you report something. There is no single fact. You know it is true that around the election to the end, you know it's true that I never asked anybody to stand down for anybody. But you deliberately lied. Even now, I gave you an opportunity to be professional, to say, I got it wrong, I'm sorry. You are not doing that. So after giving you the respect, compared to your management, coming here to give you an opportunity to be a journalist and not a liar, you are supposed to say, okay, I got it wrong, I apologize, I withdraw it. If you don't do it, the fact that I'm running for president doesn't mean I don't have a personal right. I have a right to sue you, your employers, if you defame me. It doesn't mean that I don't respect the work you are doing here. You have the right to criticize me. You can criticize me. I'm in the public, but don't lie against me. That's a fact. Okay, what is the right of reply you are exercising? Just state the facts, as you like them presented. No, the fact is known to everybody, which is that in 2023, I ran for president against Tinubu and several others. The election was concluded. My party stood by me. We campaigned to the end. We asked our supporters to vote for us. When they mismanaged the election, I came to this studio here and I told you that they cheated in the election and they mismanaged the election, and I did all of that. You know that to be fact. You have your own candidate. You don't bring the talking point Mr. to the studio. No, fine. She also has a right. Dr. Abati, please, with due respect, sir. She also has a right to be able to read out where she got her facts from. Please go ahead. Did you at any point drum support for the Tinubu administration? And then when you came here the last time or post your election, we did quiz you about that because you're very vocal about your Ms. Peter Obi from the Labour Party, and then you talked about the support for him, and we did quiz you on that the last time. I know where your malice is coming from, you and your Peter Obi. I have no problem with Peter Obi and his I have no bias against any Let me explain something. You can't bring Peter Obi here.
Be a journalist. Be professional. I have no candidate. In fact, the person who is more disappointed in you is my wife because she admires you because she's a professional woman. And what you are doing here is not. We will not have this program. No, because we're debating from the premise. Yes, she's a journalist. Let her read the material where she got her information. Or apologize and we make progress. You have just a few minutes. It doesn't matter. At the end of the day. Let Dr. Abati ask this question. Okay, when it comes to me, I'll tell you. Yeah, and I can come back here if, to deal with that. So anyway, one of the occupational hazards that we have in this profession is that everybody is an expert in journalism. We get taught how to do the job every day. Today is Friday. You don't have to be a journalist to know today is Friday. If somebody is lying, he's lying. But let me address the issue of El-Rufai and whatever. I was interviewed by the media when I welcomed Malam Mansur El-Rufai into the SDP. And someone said, why was I praising El-Rufai and all of that? And I said, look, I'm not praising him. I recognize El-Rufai as someone who's a technocrat and an achiever when you give him a executive job to do. He has his own weaknesses. He was mentioning to me some problems. People don't like him in some places. I said, everybody has their own weaknesses. He has his own weaknesses. And it's his job to deal with that. It's not my job. I'm not his therapist. I'm not his mentor. But you cannot deny the fact that he was a very effective FCT minister. He developed Kaduna with infrastructure. And he was very good and transparent when he was at the BP. His weaknesses, all of that weaknesses that you talked about. No, I didn't mention. Let me explain to you. I said to that person, that El-Rufai, like any other person, has his own weaknesses. And he is the one who works on those. It's not me. I have my own weaknesses. Maybe you are perfect, but I suspect that you will have your own weaknesses too. But it's not for me to be the therapist for El-Rufai on that one. The reason why I welcome to my party is that I see him as a patriotic Nigerian, hardworking, very effective in an era where we don't have effective people in government. That's all. So what's the compensation package? This talk about grand coalition to remove Tinubu from power. Tinubu is going to be removed from power, that one's sure. And there will be an SDP president. As a coalition and all of that is not inside our party. Maybe people are having discussion outside, and after having their discussion, they feel that they can come to the SDP and try to work within the SDP. But in the SDP, we are following our program as before. We knew when all of them were ganging up and going up and down to Chatham House that they would not last. We knew that when they started sharing the spoil of office, they will all scatter. We knew that the programs that all of them had will not work for the people and they will lose popularity. So we started preparing our party. We have no crisis. We started managing our party. When they were offering position, we didn't go and join them. We remain where we are. We keep talking to the people. Many more will join us. As the year goes by, it is like that. If you are consistent and you build your house and you are not diverted, distracted, and you focus on what you are doing, those who say they are experts will come back to you when their own has failed to now come to work with you. And what we are trying to do here is to make sure that whatever is chasing people from wherever they are coming from does not come into our party. Your grievance, your problem, your historical calamitatus that brought you to the party ends at the door when you join SDP. You now follow SDP as an ordinary member, go from your ward. If you have other ambition, other plans, they are welcome. We are free. We are very, very organized party. We have institutions that work. We have learned from the lesson of APC and PDP that if institutions don't work, if you follow personality up and down, you will fail. Are you aware that all these persons you are inviting to come and join your party, some of them are so strong on the ground that you will be the first person they will push aside? Let us see it, because let us understand something. I don't worry about that. Everybody who is coming in knows that I'm going to run in 2027. Even every person in my party knows I'm going to run. If you come, some of these heavyweights coming. They will push you aside. They are heavyweights to the media. You know, it's media people who go and serve as their press secretary and all of that. So they are your bosses. You really have a ground. No. Because they are your bosses, so you look up to them. But for us, who's boss? Because they're not choosing press conferences. Not coming big men. No, it's not coming big men. No, I'm not insulting you. Everybody has bosses. No, politicians have journalists who work for them. But I don't mean specifically you are particular for anybody. But to call anybody big man when he's joining my party, I'm in my party, you come to join me. You said SDP a personal property. No, there is what called seniority. Here now, I'm your guest. When you join my party, you are coming to learn from us the SDP way. You may have no politics elsewhere, but you are coming as an ordinary member, and we are open, we are fair. We are not like UPN, where Awolowo will be permanent president candidate, or that cannot join. No, you can join. But, yes. Okay, so one thing I would address what you'd come here to accuse me earlier on, and then my second question, which ties in with where you ended here. Yes. So the first thing is that, do you recall that you had a Twitter space with Segalink, Segun Awusonya, when you talked about your people supporting the administration of President Bola Ahmed Tinubu? What date? It was in 2023. 2023, what date? Before the election, after the election, when? It was in the process of the electioneering. You went on his platform and you asked people to support. Do you remember that you're on a Twitter space with Segun? I was saying to many people. Segalink. And you did say on that Twitter space that people should support President Bola Ahmed Tinubu. Not me. Play the Twitter space, because Twitter doesn't delete. Right, so play it. I can come back. Look, this is the job I'm doing now. Right. I'm running for president. You don't recollect it.
It's not that I don't recollect it. It did not happen. It did. And as But you just don't remember. you knew I was coming. You announced my initial, made it available. No, I didn't know you were going to I make can that come decision, back. In fact, I can wait here. I will come back. I can wait here till tomorrow. Don't go anywhere. Okay. I will come back on no Monday. problem. So this is my question. Yes. But if it is not true, if you find out it's not true, yes, I'll apologize to you. But But Segalink, you had a Twitter space with Segalink, and you encouraged your supporters to support President Bola Ahmed Tinubu. But let me go to the question around. That's not true, though. Hold on. Go ahead. Yeah, let me go to the question around your support or welcoming enthusiastically Malam Nasir El-Rufai to your party. You ran for election as the presidential candidate in 2023. One would imagine that you know perhaps what Malam Nasir El-Rufai will be coming to your party for. Do you feel threatened by that? Especially also Dr. Hamza Al-Mustafa had also expressed interest in running for presidency, and they're all coming to your party. You know what they're coming in for. Do you feel threatened, or is that the game plan? Is that part of the coalition you're willing to make in order to defeat APC in 2027? Any coward who will feel threatened by someone coming to his party cannot be president. If I was president, if they didn't come to my party, and I become the candidate of my party, I will still have to beat them in their own party to be president. ẹ wo ẹ má jẹ́ apẹ́jù lórí eléyìí ẹ jẹ́ fi ibi tí El-Rufai náà ti sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí àti ẹ̀ mọye èèyàn tó dìbò fún ní 2023 tó ń lẹ́nu ìgbéraga ẹ̀ ṣó gan mo sì lérò wípé ayọ̀ ó lè prove fún níbi tó ti sọ̀rọ̀ tó ti gba àwọn èèyàn rẹ̀ yànjú torí ìgbà kan èmi náà gbọ́ program kan n ò kàn rántí dáadáa ni allegedly lèmi ò fi sí tèmi níbi tó ti ń dàbí ẹni pé ó ń gbè sí ààrẹ Tinubu lẹ́yìn tí ààrẹ Tinubu wọlé tán ṣùgbọ́n èmi náà ò wà àjọ ṣiṣẹ́ lórí rẹ̀ já gbọ́ jákò lọ́dọ̀ rẹ̀ bóun ni El-Rufai ó sì wá sínú ẹgbẹ́ rẹ̀ Arẹ́gbẹ́ ó sì wá sínú ẹgbẹ́ rẹ̀ àti ẹlòmíì tán dárúkọ yẹn tó jẹ́ àwọn èèyàn ńlá nínú politics àwọn ọ̀jẹ̀lú wọn ń bọ̀ nínú ẹgbẹ́ rẹ̀ tó ní ẹ̀yìn létò ìwọ iná lọ́wọ́ wà ń bẹ̀ tó sì presidential candidate rí yóò jọ sójú wa di ọ̀rọ̀ rẹ̀ mú owó tí lóhùn náà ó sì presidential candidate fún wọn o El-Rufai bá dé bárẹ́gbẹ́ bá dé o ẹ̀jẹ̀ àmọ́ wò bọ̀ yẹ̀yẹ́ ìdí wọn mo ti sọ pé fún wọn pa àwọn ẹ̀dẹ́ ni ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu Dr. Abasi nípa ọ̀rọ̀ kan tí El-Rufai sọ wípé àwọn mínísítà kan tí ààrẹ Tinubu tí wọ́n lọ ṣe lọ gba ministerial portfolio lábẹ́ ààrẹ Tinubu tí òun ṣèjọba lọ́wọ́ báyìí wípé wọ́n sanwó gba portfolio ní pé òun ò sì rẹ́dí àti sanwó tó ẹjẹ́ asáré jọgbọ́ ká tó wá lọ sọ́dọ̀ Wike àti Fubara tá a fi parí ètò lónìí. As follows. One, El-Rufai, Nasir El-Rufai, Malam Nasir El-Rufai, is saying that he knows those who paid to be ministers. I would like him to name those persons who paid to be ministers, because it's music to our ears as Nigerians, we long-suffering Nigerians, that people pay to become ministers of the Federal Republic. This is the point we have often made, that look, when people are appointed to positions, the leadership recruitment process should be based on meritocracy, should be based on ability, it should not be based on cash. Now, if they pay to be ministers, who gave money to whom? Who collected the money? Because this is a direct accusation, an assault on the integrity of President Tinubu personally, and also an assault on the integrity of all the serving members of the Federal Cabinet of the Federal Republic of Nigeria. So I expect the ministers to speak up. I expect also President Tinubu to tell us whether indeed it is a norm for people to pay to become federal ministers. That is one point. The second point is that Nasir El-Rufai is not crying woof, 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 woof. This is the same man who 3 years ago, on the pages of Leadership newspaper, you can Google it, he says that he will remain in APC till he dies. He said so. That story is there. Yes. Now, what was his argument at that time? He said he was one of the 37 original members that formed the APC. The APC, you know, of course, is a special purpose vehicle. At the time it was created in 2013-2014, bringing together, you know, the aggrieved members of the PDP who call themselves a new PDP, led by Senator Bukola Saraki, the CPC, the ACN, led by President Tinubu, some faction of the AMPP. They all came together, and their mission at that time was to remove President Jonathan from power. Is this nemesis, you know, that we're seeing in terms of the disemboweling of the All Progressives Congress? That's the second point. The third point is that Malam El-Rufai is saying that he didn't beg for the position. I think he's right on that score, because President Tinubu promised him publicly at an event in Kaduna. He said at that time that he wanted to go for further studies abroad, right? And the president said, you are going nowhere, I'm going to make you a minister. The only man who was so honored publicly. And then at the end of the day, you know, they came and said the security reports did not favor him. His own friend and former partner and brother and colleague is a national security advisor. So how did under
Malam Nuhu Ribadu's watch, they arrived at the conclusion that Nasir El-Rufai is a risk, a security risk to Nigeria. I think fair is fair. On that score, he has every reason to be aggrieved, to be angry. Sẹ́ǹbà mi dè sẹ́yìn náà tí mo gbọ́ àṣírí tá à ń gbọ́ yìí àwọn kan ní Bobby mọ́ sọ̀rọ̀ nípa òṣèlú Nàìjíríà mọ́ ṣe kí n bá sọ owó ilé tá à mú wa fún yín bó o lẹ́sẹ̀ mọ owó ìṣù bó o lẹ́sẹ̀ mọ onírọ́ bó o láṣẹ mọ jarọ wọn ẹ̀yin ẹ gbọ́ gbogbo ohun tí El-Rufai ń sọ ní ìsìn ó ní àwọn kan ń sanwó láti gba ipò mínísítà lábẹ́ ìṣèjọba Tinubu bó o láṣẹ mọ̀ tá a bá gbé ìròyìn lé nìkan no bàbá ń wó mìnira náà ibì kan lásà ti fẹ́ kú o àgbọ̀ròyìn wọn á fi wọn pa wẹ̀ẹ́dẹ̀ mo ti sọ fún yín ààrẹ náà ni wọ́n mú sí gbangba wọ́n sì yẹ̀yẹ́ rẹ̀ wá ṣe mínísítà fún awo wá ṣe mínísítà fún asẹ́yìn wá sẹ́yìn bọ̀ náà tún wẹ́sùn sí lẹ́sẹ̀ ẹ jẹ́ àpò ń bẹ́ gàre àwọn ọmọ ọmọ wa fún yín kí gbogbo àṣírí wọn lè mọ̀ tú ẹ jẹ́ sáré dé ọ̀dọ̀ Fubara àti Wike náà ti lọ sí Port Harcourt báyìí ó sọ̀rọ̀ ń bẹ́ àmú fọ́nrán rẹ̀ wá fún yín bẹ́ẹ̀ náà látẹ̀ fọ́nrán àwọn tó mọ̀ jù á lọ tán lè bá wa ṣe narration lórí ọ̀rọ̀ ti Wike ìdí tí ilé ìgbìmọ̀ asòfin tó ṣe jẹ́ dàí tí Fubara fẹ́ rè visit wọn pàápàá jùlọ tí Supreme Court ti ní kórè represent èbó ìmọ̀ kan lẹ́yìn kó tún gbé ètò ìṣúná 2025 kó gbé padà lọ bá wọn náà wá ti lépa fún láwọn òṣìṣẹ́ sàn mọ̀ kàn wẹ́sùn sí lẹ́sẹ̀ ni èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ jẹ́ àgbọ́ lẹ́nu ẹni tó sọ bẹ́ẹ̀ sùn máa kọ́kọ́ gbọ́ lẹ́nu Wike náà bọ́n ṣe kí káàbọ̀ sí Pọ́tà ní Rivers State. I told you, the members of assembly will not lose their seat. Have they lost their seat? I told you that shenanigan. They said they were doing local government election. It will not stand. Is it there today? I don't need to be a governor. I don't need to. I know what's illegal is illegal. In any fight, we'll fight it constitutionally and by following due process. Rule of law is key. What did we do wrong? We said, look, all these council chairmen suffered. All these assembly boys suffered. National Assembly members suffered for you to become governor. Therefore, don't abandon them. That's the only offense I committed. And then they say, every time I'm asking for money. Which money am I asking for? Okay, thank you. Has the money come? Those whom they are sharing the money, half. From what one can see, the Rivers State Assembly, 27 of whose members are loyal to the FCT minister, they are bent on impeaching the governor. And they are doing things. For example, they refused to accept him to deliver the budget, and they adjourned indefinitely so that he will not be able to present the budget. And then the next thing that is likely to happen is if he spends any money, they will say he has spent money illegally and has therefore committed an impeachable offense. No, that was a trap. They are setting a trap. More than that, because you see, they have the numbers to impeach him, 27 out of, I think, 35 or so. They have the overwhelming numbers. The remaining obstacle in the impeachment process is the chief judge. Because when you pass an impeachment resolution, you send it to the chief judge to constitute the panel that will investigate the petition. And if the panel returns a not guilty verdict, then you must drop the impeachment charge and you cannot raise it again within the life of the current assembly. It happened in Nasarawa State in 2014. The state assembly impeached the governor, Umaru Tanko Albakura, but the chief judge set up a panel which returned a verdict of not guilty, and they therefore had to drop. That is what the Rivers State Assembly now is afraid of, which is why they are also going after the chief judge. They said yesterday that they are initiating investigation into allegations of age falsification on the part of the chief judge. What I can see is that they suspect that the chief judge may not do their bidding and set up a panel that will definitely return a guilty verdict. So they also want to do away with the chief judge of Rivers State. Wow. It's a nasty political maneuver. Jẹ́ kí n jẹ́ ní Mayodun náà fáwọn ọmọ Rivers ṣe Fubara náà ti ní upper hand tẹ́lẹ̀ wọ́n ní gbogbogbò lọ́wọ́ yọ jorí òun náà sì ṣe kí ni ó tagídí bolẹ̀ ṣùgbọ́n nígbà tó rí wípé wọ́n ti dùn lọ́wọ́ méjèèjì sẹ́yìn báyìí òun náà ṣe kí ni the only chance tó ní ni bàbá ti sọ yẹn láti mọ impeach ẹ̀ òun náà ni ẹni tó jẹ́ chief judge ẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀ wọ́n sì jọ ṣe pẹ̀kínpẹ̀kín ni ṣùgbọ́n wọ́n ti ń wá ẹ̀sùn sí yún náà lẹ́sẹ̀ torí ẹ̀ náà ṣe ní àwọn lọ fún indefinite recession wàá rí báyìí wọ́n lọ tàkòtò ọgbọ́n wọ́n lọ forí lu orí torí ẹ̀ náà Wike lọ sí Port Harcourt ní Rivers State gbogbo wọ́n ṣe yọ Fubara náà wá impediment ẹyọ kan ìyẹn igi tó tán gbé dínà
tí ó tó wà lójú ọ̀nà wọn tán lè mọ́ fi ìṣòro ẹyọ kan tán lè mọ́ fi rí Fubara yọ náà ni Chief Judge tóró ni yóò pètèpèrò lórí ẹ̀ kò sí bọ́n ṣe lè yọ tó ń lé ìgbìmọ̀ asòfin yóò dọ̀dọ̀ Chief Judge tó náà gbé ìgbìmọ̀ kalẹ̀ ọ̀nà àbáyọ ẹyọ kan tó jẹ́ ọ̀nà ìṣòro tí wọ́n lé ìgbìmọ̀ asòfin àwọn èèyàn ti Wike tó jẹ́ ọ̀nà àbáyọ fún Fubara tó ní òun náà ni pé kò sí bọ́n ṣe lè fẹ́ yọ tó bá ti dọ́dọ̀ Chief Judge rẹ̀ Chief Judge yóò ṣe kí ni yóò lóun ò ní ìgbà kan yọ ṣùgbọ́n àwọn kọ́kọ́ fẹ́ yọ Chief Judge náà kan tó yọ Fubara àmọ́ wo tọrọ ọjà sí àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ mo ti sọ fún yín ẹ jẹ́ sáré mẹ́nu lé ọ̀rọ̀ ti El-Rufai ó ṣe kókó. ó náà lẹ ti rí yẹn o Buhari gan pàápàá fúnra ara rẹ̀ torí El-Rufai sọ lòun ò lè ṣe nǹkan kan kí Buhari mọ́mọ́ ó nítorí òun ni mẹ́ńtọ̀ òun. bá ní Buhari náà ti fẹ́ gbẹ́ APC ilẹ̀ pé bá tiẹ̀ fi bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan kí ni ó dà mú ní yóò dá mẹ́wàá torí ẹni tó gbé wọlé torí ẹni tó ṣe ń bu náà rèé. wọ́n wá nígbà tí El-Rufai tó jẹ́ ọmọ ìsàlẹ̀ Buhari tó ti fẹ́ gbẹ́lẹ̀ pé a jẹ́ pé bàbá ìsàlẹ̀ rẹ̀ náà tó jẹ́ Buhari ti fẹ́ gbẹ́lẹ̀ nù ṣùgbọ́n Buhari ti sọ̀rọ̀ ó lóun ò fẹ́ gbẹ́lẹ̀ òun ní sẹ́yìn òun bí ọ́ àbí kò sọ̀rọ̀ lórí iye àwọn èèyàn tán pa lábẹ́ ìṣèjọba rẹ̀ tí USA ṣe fẹ́ sanction Nàìjíríà ó lẹ́nu ọ̀rọ̀ ó ba nǹkan jẹ́ kì í ṣe kékeré ságbọ́n tí Ọbásanjọ́ náà sọ lórí ọ̀rọ̀ rẹ̀ a ní dá ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ nù o bó ti ẹ̀ jẹ́ wípé ara ignore messenger ṣùgbọ́n mẹ́sẹ̀jì tán múlẹ̀ wọ́n mú gbẹ̀ẹ́lẹ̀ gan gidi ni wọ́n mú gbẹ̀ẹ́lẹ̀ ni lórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ wọ́n sọ lórí ọ̀rọ̀ títí àti ìṣèjọba ẹ̀mí lọ́kàn ṣùgbọ́n àmọ́ gbogbo ibi tí ó jà sí àwa ò fi wọn pa wọn ẹ̀dẹ́ àní rí jùlọ lọ́nà ìròyìn tòní ṣé mo gbé débẹ̀ ń bá gbé débẹ̀ bá ń kọ́ sínú kọ́mẹ́sẹ̀sán gbogbo àlàyé tẹ́yìn náà bá ní tèmi ò mẹ́nulé gbogbo tèmi ò rí tẹ́yìn rí ẹ̀yìn tẹ́yìn náà wà fún un o ẹ mọ̀ sí àtúwé asán tèmi ti sọ o torí ojú méjì lèmi fi sọ gbogbo tí mo sọ yìí o kẹ́yìn náà wá bá ń kó ojú yín sí kẹ́ ẹ bá ń fi rí ju bẹ́ẹ̀ mi ṣe rí lọ kẹ́ ẹ wá bá ń kọ́ Ọ̀gbẹ́ni Bobby ìwọ òwò báyìí ni ntí afẹ́mọ̀ rí inú kọ́mẹ́sẹ̀sán ní ìsìn rẹ̀ o tí gbogbo ó fi mọ́ gbéra wa débẹ̀ ntí ó mọ̀ jẹ́ káwa náà ronú tí gbogbo ayé ó fi mọ̀ wípé kì í ṣe èèyàn kan ní ń já wàdé bí gbogbo wa lájọ ń contribute sí ẹ sì ti ń ṣe tẹ́lẹ̀ Ọlọ́run àtúnfún yín lókun àtagbára láti máa fi ṣe kíkí wọn ò ní ẹ mọ̀ kí mi o ṣùgbọ́n ayé kíkí wọn ẹ mọ̀ yóò mọ̀ wọn bá ẹ mọ̀ bá ń kọ ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ kẹsì mọ́ rántí fi àlẹ́ jẹ́lì sí tó bá ti dé ìkóríta pé ẹ fẹ́ fẹ̀sùn kàn yàn ẹ mọ̀ rántí fi àlẹ́ jẹ́lì sí ẹ mọ̀ jẹ́ ojú 5 lines náà lọ ẹ kò pọ̀ nínú school náà la wà comprehension là ń ṣe kẹwàá sọ di summary yóò dà fún gbogbo àbúrò pàdé lọ́la láṣẹ ọ̀lọ́ bá ṣe é ṣe tá a bá lè so live show lọ́la bá ṣe sí ńlá Sunday a tún sí ọ̀rọ̀ pọ̀ tó yẹ ká mú sọ pàápàá jùlọ lórí àwọn ti Fúlàní darandaran ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ gan o àti àwọn oníbẹ́rìbẹ́rì oníjihadisi àṣírí wọn ti ń tú Ọlọ́run tó sì ń tú àṣírí wọn kò ní bò wọ́n ẹ̀yin ọmọ ọkọ mùsùlùmí káwẹ̀ mọ́ lọ kò ní rẹ̀yìn ẹ̀yin àti kìrìsìtẹ́nì náà àtòníṣẹ̀ṣe kò ní rẹ̀ kankan nù wa á fi pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè I love you ẹ bá pín kó kálé kó kákó ire lójú owó ní ire kàbìtì ó dọ̀la láṣẹ Ọlọ́run Èdùmàrè.